know him. I know his dad. Shebi on my Papa Road. Shebi kiloruko adugbo tatimari popse tele La Road ko jìnnà sílé àwọn Bimbo Thomas náà lórí títì yẹn ńbẹ̀. Ibi ọgbà ẹlẹ́fọ̀, yes. Ibi ọgbà ẹlẹ́fọ̀. Ibẹ̀ yẹn, area yẹn, if you agree with me, lẹ́yìn court yẹn. I think that's where he used to live before. On my Papa Road, tell me. Botanical garden, whoever that is familiar with our Papa Road, she de kolama kweni botanical garden. I think it's called botanical garden. Maybe by left for anybody to go me so. Baba ije baba tepe láti gbata wa ní kékeré. Tati mo won gba baba Nollywood yi. You know, I lived in their area, so I know a lot about them. Atitebi, thank you so much. Just arena. But I think they call that place Botanical Garden as well. Ibi Atitebi enye, uda kwebe no man kweni Botanical Garden. I would like to believe so. Then if you by lefo, ibi no la man kwe log by lefo. Atitebi. No, Auntie Stella, not that one. Sherry Billy or Bimbo Thomas, one titi loke bi meji metaba. You know, it's my area. I lived in Yagon, Udana Bulila Junction. You know, there's Abulila Junction, there's Abulila bus stop. So both Abulila Junction and bus stop can lead to my own house. Brickfield, Ogungo. Yes, it is Botanical Garden. So I'm even the Alaja Ejide Bugo. But Momo Femi nibo mi. Momo Femi lati governance àwọn Fatai, Ferry, Governor Ilorin. That's where I heard about them and the things, I don't know, whatever services don't for money, but yeah, they're one of the honorable, because I have someone that is close to me that is also a politician in their midst. So, but he's not someone I'm close to. However, Yahweh, Wajayoti, meet it true, and to me. I'm not really into Nollywood, whatever. I'm not close to so many of them, yet I know some of them. And the ones that I know, they are, you know, they are likely to be Kamakpadi. Boya Komaso or Lori IG. Boya won't like me. Hello, says how are you? What it on Sibe? The few to Mokpade Gongori, I'm not someone that is so. I'm not that friendly. I won't say I'm not that friendly. I'm not so easy to uncle. Making I don't come out of my shell on time if I'm not close to you. That's who I am now. I won't say I'm not friendly, but then, hello, I'm gone. Me in a close relationship with any one of them, and I don't think I have ever sat down with They are wonderful people. They are doing well in their fields, but then, familiarity, I don't like it. Thank you so much for everyone dancing. So the told me Lonite Odu ni won ki sha mo foloko gbogbo wa ta won won nita. And ibo mi tan ro pe ati mo won gan. Amo won debe a lè má sọ̀rọ̀ because a ní cause láti sọ̀rọ̀ debe. So ó jẹ́ kí n rò pé ọ̀rọ̀ yìí ò gbọdọ̀ fọ́. Every angle tèmi rọra gbégbà nígbà tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Ẹ máa rí pé mo gbégbà different angle pé a ò gbọdọ̀ la ojú wálẹ̀ kí gbogbo ọ̀rọ̀ yìí dàrú kó fọ́, and same thing náà ni mò ń sọ fún ọmọ yìí pé at last year when she said one parọ́ mọ́ wọn ni confirmed wọ́n cook àwọn kankan mọ́ ni, because ẹni tó fẹ́ yàwó fúnra rẹ̀ ó lè dé ní kó sọ pé òun ò mọ̀ ó mọ̀ pé olóyìnbó níyàwó òun pé bọ́rọ̀ bá dẹ̀ ṣe rí inú ẹ̀ ó máa sọ. That doesn't mean pé ó wà right, but at least if you have a wrong impression or a right impression about something, airing it out the way you feel, your perception of things, only number one, tí mo kọ́kọ́ fẹ́ gbọ́, mo wá lè wá convince pé ìyàwó mi o, ìhun torí yẹn bẹ́ẹ̀ kọ́ o, ìhun torí yẹn bẹ́ẹ̀ ni o, ìyẹn ti yàtọ̀. Tó ti yé yín. Ó jọmọ tí ò kí ń fọ̀rọ̀ sínú.
kò mi rò pé gbà tẹ́mi wá síbí báyìí a package anything torí mo rí pé mo fi topic mi wọ̀ láka síbẹ̀ and I don't think mi ò dárúkọ ẹ̀ kọ̀ọ̀kan pa ẹ̀rí but someone sent me a show mi wọ̀ láka mo dẹ̀ gbọ́ mo mọ̀ọ́mọ̀ mo gbọ́ délẹ̀ wọ́n ló ṣe update kan pé and the way she spoke tẹ́ bá lọ wò lóòótọ́ ẹ máa feel pé ó ní nǹkan kan. You see, mo like táwọn èèyàn bá ń sọ̀rọ̀ ẹ dúró lójú kan. When someone says, gbogbo nǹkan tó fẹ́ sọ, à ń sọ fún ẹ báyìí pé o jẹ́ lọ jókòó ara ẹ jẹ́jẹ́, o jẹ́ má túra ẹ láṣìírí. That was Mewolaka's words. O jẹ́ má túra ẹ láṣìírí, o jẹ́ má túra ẹ síta bí ọmọ ọjọ́ mẹ́jọ. O jẹ́ má jẹ́ káwọn èèyàn mọ ohun tẹ́ ẹ ṣe tí lè fi jó. Okay, perhaps there are some things bóyá tó ń hide táwa ò mọ̀. You know, bóyá àwọn náà máa bá wa tó mọ́lẹ̀ sí. Wọ́n lọ́mọ tèmi mọ̀ yẹn, lọ́mọ tèmi bá sọ̀rọ̀ yẹn, yíbo kò mọ̀ pé ó ń fọ̀rọ̀ kan sábẹ́ àwọn sùn. Tẹ́ bá Dùkẹ́ sọ̀rọ̀ ẹ sọ fún débi pé ṣé o mọ̀ pé bẹ́ẹ̀ ló ṣe rí mà. Mo sọ fún I have someone in between tó wà elderly tí wọ́n jẹ́ aunty Femi tán dẹ̀ máa ń sunkún láàárọ̀ lọ́sàn-án lálẹ́ nípa ọ̀rọ̀ Aládùkẹ́. But you see, Mewolaka mentioned some point, and that is where I will go first before I address the whole issue again. As much as I do not want this to be messy, anybody tẹ́ bá wo show me ẹ rí pé gbogbo nǹkan tí mò ń ṣe ń bẹ̀ yẹn ni pleading with Oga Bello, pleading with Femi, pleading whatever it is that might have transpired between them should be left in the past, and we should focus on the future and progress of the child. You see, when Mewolaka said only Femi was justified láti lé Aládùkẹ́ jáde, only tó bá jóun ni only Femi, she used the word pé ó mọ̀ pé wà tó wù yẹn ó tó kàn lé ẹ jáde lóòótọ́. Okay, that is okay if that is how you feel, Mewolaka. But now I'm going to bring your attentions to some things again. Ori Bibai, I have watched you, supported someone before, and I have watched you bash that same person in a marriage. There's virtually nothing that goes on this Facebook that I don't see, except that I don't want to pick interest in the thing. Show you, the perfect peace. There are things you said to only bring about peace, and that is also stimulating the conscience of people, right? Against Aládùkẹ́, or stimulate emotions on against her. You don't have to nail the thing. And ìgbà tí gbogbo ọ̀rọ̀ yẹn lọ, kò sẹ́nikẹ́ni tó mọ̀. Ìgbà tẹ́nu lé wọ́n dùn, kò sẹ́ni tó mọ̀. Ìgbà tí problem wà tó bá jẹ́ problem ni tí wọ́n lè fọwọ́ bò ní kó dé sínú ilé ni. But ẹ rántí pé third party ti ọwọ́ bọ̀. Àwọn ọ̀rọ̀ tí ń jáde already. Ó lè má dọ̀dọ̀ yẹn, má jẹ́ kí anybody play pity card lọ́dọ̀ yẹn. Àdùkẹ́ is ọmọ tí ó lè play pity card. Téèyàn bá lè tó máa jẹ́ bashing indoors for 1 year. Mélòó lóbìnrin mi ní tó ti dọ̀lọ́kọ méjì, ọlọ́kọ mẹ́ta, ọlọ́kọ mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n lórí social media yìí. Mélòó. Ihun tí wọ́n lè gbà nínú ilé ọkọ ẹ, ẹlòmíì ò lè gbà. Bó bá jáwọn wà yẹn fún ọ̀nà ọ̀hún ni, àwọn kọ̀ọ̀kan wà ò ní complain nípa ìwà jókòó pa síbẹ̀ ni. Ẹ jẹ́ bára mi sọ̀rọ̀. Èèyàn lọ lé ọkọ méjì yìí ò kì í ṣe èébú mọ́ báyìí o. Ó lọ mẹ́ta ò kì í ṣe èébú. Ibi tó bá rọ̀yàn lọ́rùn tó bá mú sí mi wá bá ẹ ló máa jókòó sí. Mo máa takú sílé ọkọ mi, ìyà ló ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Torí ẹ̀ bá yí. Tó bá jẹ́ gbà tá lọ́mọ yìí fẹ́ parẹ́, ó ti parẹ́ ẹ̀ ni. Ẹ tún rí nǹkan kan tẹ́ máa wá yí mọ́ lẹ́sẹ̀. You cannot come out and start telling her pé wọ́n wà justified láti lè jáde. Ṣé bóbìnrin ìwọ náà Mewolaka? Bó bá sọ̀rọ̀ fún ẹ lóhùn. Ọ̀rọ̀ tí ṣe rí bẹ́ẹ̀ mi ṣe dá sọ̀rọ̀, kí ló dé tí mi ò máa bá Femi? All I was, ẹ
emphasizing on is that he needs to live a source of livelihood. She hasn't killed anybody. Hello? Companion man? Wọ́n do nínú ilé ọkọ ẹ̀. Hello? Kò jalè. Kò yadi. Kò dó bàbá ọkọ, kò dẹ́gbọ̀n ọkọ. So kí ló fẹ́ fà? Kí ni ohun tó ń bọ̀ lókè tílẹ̀ ò bà? Kò sẹ́ni tó mọ̀ ṣe tán níwájú Ọlọ́run, ìwọ fúnra rẹ̀ tó ń sọ̀rọ̀, tó ní pé kinní kan mi wọ̀. Ó mọ̀ kémi ò dárúkọ ẹ rí. But you see, you're throwing Aduke under the bus with that chat you did. You threw your eye under the bus, obìnrin dẹ̀ ni wọ́n náà fún ara ẹ̀. I hope you're watching me now. That I will not tolerate. It's not going to happen. When you talk that way, then we will be forced to say the things that we know as well. And you say you don't want to make it messy. If you don't want it messy, don't suffer your way. How much do you know? Then you know nothing. Whoever telling you, giving you information is giving you false narrative. I Abike personally, I sent more than 8 people. More than 8 people. And money mo be ori pamo. Because me, if I as a blogger last year. Oh, sorry, what is that no blogger? No. Daddy, Afa, Alaji, Lagbaja. Ọ̀rọ̀ yìí dọ́dọ̀ ẹ mẹ́à now. Ta ló sọ fún ẹ pé wọn bẹ̀bẹ̀ bó ló ti gbọ́ information. Bàbá Adebayo Salami kọ́ ló ń jẹ́ kẹ́ ẹ pẹ́. Ọlọ́run á fún yín lẹ́mìí gígùn bàbá. Ẹ mọ̀ fúnra ara yín pé wọ́n bẹ̀bẹ̀ pa. Daddy. Ẹ mọ̀ pé wọ́n bẹ̀bẹ̀ pa. Ó máa ní bàbàlagbà. Wọ́n ní kò sí ikú tó ń bá kí tó fẹ́ pé bá dé bàgbàlagbà kíní kan tí wọ́n ní bá kó lórí ẹ̀mí àbí báwọn ṣe máa ń tọ́. Bàbá, ẹ mọ̀ pé wọ́n bẹ̀ yín dádì abẹ́pà ni. Àmọ́ gbogbo ibi tá a dé náà, ẹ̀yin náà lọ ní ká tún ṣe lọ máa wẹ́yọ̀ náà yín. Bàbá wa tá a rí ṣe bá bẹ Ọlọ́run ní kó bá wa bẹ̀ yín. Ọlọ́run fún ara ayọ̀ yín nínú. Ẹ mọ̀ pé abẹ̀bẹ̀ débi téèyàn ń bẹ̀bẹ̀ dé dádì. Ẹ̀yin ní kọ́kọ́ lọ́bẹ̀ bá ṣe ń bẹ̀ yín là ń bẹ Fẹ́mi. Ẹ jẹ́ ń yọ kíní ríngì kíní ìkúrò ó ti stop on me. I will disconnect it. Òní jẹ́ ń gbọ́n tí ń bá disconnect. Abẹ̀bẹ̀ èmi fún ara mi. Tí Àdùkẹ́ bá fẹ́ dún, máa ní shush. You have to keep apologizing. Bàbá wa bẹ̀yàn bó bá lóhùn gbọ́ ṣe bẹ́yàn àgbà kámú. You don't fault your fellow women. Láì mọ orú nǹkan tí wọ́n tán dojúkọ nínú ilé. Kò dẹ̀ sẹ́ni tó mọ̀ ṣe tán. Ẹ má jẹ́ ká anybody post as áńgẹ́lì ń bí báyìí. Ọkọ ẹni aláàrin fi ẹni ni. Ẹ gbàgbé gbogbo nǹkan tí ò bá ṣẹlẹ̀. Bí n bá wà pẹ̀lú ẹ̀ fódìdí ọdún méje bí n bá pa ẹ́ tí o ṣàìsàn owó òwọ́n lọ́wọ́ ẹ̀ okó òkú mọ́ ẹ lábẹ́ ìgbà tó fẹ́ ṣàgbèrè orí okó lò mi ò pa okó àtìyàwó ẹ̀ mi ò fògùn pa. What the hell are we talking about here? Are you for real? Shit happens. I've told you this era tí àwọn ọkùnrin fúnra ara wọn ń ṣe pérégidi ogun. Ẹ bá délé babaláwo kọ̀ọ̀kan ilé àfà. Ẹ bá wo réṣíò yẹn bẹ́ẹ̀ bá ń bóbìnrin méjì bẹ́ẹ̀ bọ́kùnrin mẹ́wàá lórí ìjókòó àtàwọn young boys àwọn kéékèèké kí náà wá kí ló sọnù lọ́wọ́ wọn. Ṣé bí báyé kálukú ṣe máa dá ló ń lé kiri as long as tó bá pààyàn ó bá tèèyàn jẹ́ báyé mi ṣe máa dá báyé àwọn ọmọ mi ṣe máa dá ni mo lé kiri wọ́n kálágbájá mọ́lẹ̀ babaláwo so fucking what. Àfáà tó ń ṣe gbogbo tíra fún yín kí náà jó ewé mélòó náà papọ̀ kán tó lọ mọ́ tíra kán tó dè sínú awọ. Bó bá lọ lé aláàfà náà bọ́n ṣe ìṣègùn náà kọ̀ nínú Kùránì tó fi ń ṣáájú. Bẹ́ẹ̀ ni Yorùbá ẹ̀ nìyẹn. Gbogbo tó bá wá ń pè ní Arabic ní èdè Lárúbáwá yín èmi ò mọ̀. Àmọ́ ìṣègùn ni. Bó pa àwọn àfáà mi wọ́n pa màálù. Bó pa àwọn àfáà mi wọ́n ló máa pẹran. Bó lọ lé babaláwo wọ́n pa sí mu ẹran. Bó lọ lé wòlíì míì àwọn kérúbù wọ́n á ṣẹlẹ̀ wọ́n á sọ fún ẹ máa lẹ́ran àgbò. Ẹ máa ní àgò tí wọ́n ń lù, ẹ máa lágo wọ́ọ̀lù, ẹ máa ní ìjókòó, ẹ máa ra ṣíà, ẹ máa ra gbá, ẹ máa ra wo. Ẹyọ kan lọ́lọ́run. Gbogbo ẹ̀sìn tá a bá máa ṣe. Ọ̀kan lọ́lọ́run àtọ́níṣẹ̀ṣe àtọ́níkìrísọ tẹ́ bá wá káyàn mọ́lé babaláwo. Ó lọ pààyàn bẹ́ẹ̀ ni.
ṣé mo pon don bo ẹ má gbélé lórí mi wolaka gbogbo bí tó sọ̀rọ̀ dé pátá ni mo gbọ́ ẹ má tó ẹ bá gbélé lórí ẹ wá bínú mi ajáde tán fúnra wa bàjẹ́ we will be back into fracas ẹ dẹ̀ mọ̀ pé mi ò kì í ṣe. But what you said is throwing that woman under the bus. Whoever giving you information, tell them to release what they have. I'm sure pé Femi náà mọ̀ pé that very voice note tí tó ń gbé kò lè favour Femi náà tó bá jáde sínú movie industry. Kò ń ṣọ̀rọ̀ tó gbọ́dọ̀ favour Femi. Á dá wàhálà lẹ́nu movie industry. Yes, ìyàwó ẹ̀ ló sọ. Bó bá sọ tán kí ló máa sọ wá níyàwó ẹ̀ ò lè rí tó nǹkan tó ṣe. Àwa ò dẹ̀ gbọ́dọ̀ bàjẹ́ débẹ̀ nǹkan ò gbọ́dọ̀ bàjẹ́ débẹ̀. So this is not about mo fẹ́ lọ pa anybody. Ṣó fẹ́ gbọ́? Mo ní mo cite example ni. Kò ń ṣe pé ó fẹ́ pààyàn. Ìyàwó ẹni ló ń ráṣìírí ẹni ló ń rí ní tán. Òun náà jọ ń gbélé. Bíjà bá wá délẹ̀ téèyàn kan lọ tì í. Tó bá wá sọ àwọn nǹkan kan tí kò dẹ̀ yẹ kó sọ tèmi gan bá a wí. Ṣé báàrin òun àtọkọ ẹ̀ níta ló sọ pé kí wọ́n rìkọ́ọ̀dù ẹ̀? Ṣó lọ kọjú sí bàbá ni pé òun fẹ́ pa ni àbó kọjú sọ́mọ? Nígbà bá wà nílé wọn fódìdí ọdún 8 tí ò sọmọ tó ṣánkún níbẹ̀. Ọkọ owó sáfẹ́rẹ́ lọ́wọ́ ẹ̀ kò tọrọ jẹ́. Kọ̀ràn yẹn ń boom sí ni. Kọ̀ràn yẹn ń thrive sí ni. Come on, what are we talking about? Gbogbo ohun tá a fẹ́ ni pé gbogbo ilé tọmọ wa ọkùnrin àtobìnrin bá máa yà kásìkò wọn san. Àdúrà tó ń gbàjọ gbéyàwó nìyẹn pé Ọlọ́run jẹ́ kásìkò ẹ̀ san mọ́ mi. Tó bá wá ní ká wá wò láàrin ọdún 2 ṣásìkò ẹ̀ san àbí kò san ó san. Fẹ́mi ò kì í ṣe bébì. Àgbà ọ̀jẹ̀ ni bàbá ẹ̀ bọ̀ lọ́wọ́ àgbàlagbà ni ẹni tó mọ̀ rìn nínú ayé ni òun fún ara ẹ̀ tẹ́ bá fẹ́ gbọ́ lé ni. Ẹ gbàgbé ọ̀rọ̀ àfà. Yes, ẹ gbàgbé ọ̀rọ̀ lágbájá kan mùsùlùmí. Bóbìnrin bá fẹ́ ṣèkà fún ọmọ bí tó máa rìn sí fún ara ẹ̀ ó mọ àwọn tó máa lọ fẹjọ́ ẹ̀sùn. Eléyìí sọ ó kọ ẹ jẹ́ ká gbà pé ṣù tọwọ́ bọ̀rọ̀ wọn ni. Anybody ẹ má bá wọn ẹ má throw anybody under the bus. Ẹ má throw anybody àwa náà lè sọ pé báyìí bọ̀ síbẹ̀ mo mú ẹnu ọmọ yẹn mo ń lọ pé ó gbọ́dọ̀ bú ọkọ ẹ̀. Tó bá post nǹkan out of anger àwa la máa sọ pé wọ́n lọ post nǹkan báyìí lọ yọ gbogbo ẹ̀ wálẹ̀ pátá. That is to tell you pé mental sign don't play out. Yeah, maybe you don't know. When a woman wakes up in the middle of the night and she just started writing something, also fair play because it go mental. You may not see her, you people may not know. The people that talks to her when she talks, you will not pay continue your money. Her mental state is bashed so bad. What did she do? Show panyoni. Show jowoni. No, ẹ sọ fún mi. Show do ẹ̀gbọ́n ọkọ ẹ̀, show do ọ̀rẹ́ ọkọ ẹ̀ ni. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn. The worst ni ẹ táwọn ọkùnrin máa láwọn ò lè bí ẹ bẹ́ẹ̀ àwọn ọkùnrin kan tún wà wọ́n tún bí ẹ gbàgbé wèrè. Hello? Àwọn ọkùnrin kan tún bí ẹ. Nínú ilé ẹni láti ẹ̀yin náà nìkà ẹ̀yin ogbó ẹ̀yin social media. Àwọn ọkùnrin tán dóyàwó wọn wà tó bá sọ̀dì tó ṣe lọ dóko wọn á tún bí ẹ. Ó lè lóhun ò ní fọwọ́ kan mọ́nu ilé wa ṣírí yẹn ò ní tú síta tẹ́ bá fẹ́ gbọ́. Kò sí ohun tójú ò ti rí rí. Ọkùnrin tíyàwó ò fọwọ́ kàn àbí tí nǹkan kan ń ṣẹlẹ̀ èmi inú wọn ń wá ọmọ ni wọ́n ṣàgbèrè wọ́n dẹ̀ justify èmi ti rírí ẹni tó ṣàgbèrè tó gbọ́mọ wá láti ta tó ọkọ lẹ́sì ni tán ṣèyàwó àwọn sì bẹ́ wọ́n ṣe gbogbo ẹ̀ fúnlẹ̀ ṣé yàn kọ́kọ́ mọ̀ èèyàn kọ́kọ́ mọ̀ máa gbọ́mọ yẹn lọ́wọ́ ẹ̀bẹ̀ ṣẹ́nu ẹ báyìí má ṣe rú ẹ̀ mọ́ láyé ẹ̀ o ti rí mi bẹ́ẹ̀ kó tó fẹ́ mi pé mi ò lè pamọ́ ìyẹn tún kọ́ so kí lójú òrírí ẹ sọ fún mi ohun tójú tèmi rírí lèmi ń sọ yìí tí mo fẹ́ ti gbọ́ ó ṣẹlẹ̀ nílùú London yìí kò sí ohun tí ojú òrírí ọkùnrin mọ bí kùdìẹ̀kùdìẹ̀ tòun obìnrin náà mọ títí ẹ̀ inú ilé ẹni la ti ń jẹ̀kù tí onídòdó tára aráàta ò ní gbọ́ kálukú sèfù ara ẹni ọkùnrin bá lọ́mọ tẹ́lẹ̀ bó bá ní iṣu bó bá lọ fẹ́ ọmọ kan kó má jẹ́wọ́ fún kí nǹkan kan bá ṣẹlẹ̀ kan ràn kó yàgàn tó bá lọ́ta ọkùnrin náà á bo ní kálukú ló ní kùdìẹ̀kùdìẹ̀ títí ẹ̀ ẹ gbàgbé wèrè fact. You don't just go telling her pé o fẹ́ lọ at what stage ìjà tó ti wà lẹ̀ láti 2024 365 days lọ́mọ yìí fi sun ẹkún more than 365 days up till this moment ló fi ń bẹ̀bẹ̀ ìjọ tó ń dá ẹrù ẹ̀ síta ó ń pe màmá ọkọ ẹ̀ ó ń sun ẹkún yọ̀bọ̀ wọ́n mi iṣẹ́ yìí náà bí lè pé mo lè ṣe kinní
Ọlọ́run ò ní jẹ́ kó di ẹrù ọ̀ràn lé yín lórí láyé yín tó bá dìlé yín lórí kẹ́yìn gangan kan ayé di ẹrù ọ̀ràn lé yín lórí kẹ́ má rí ọwọ́ yọ mẹ́ kẹ́ má rẹ́sẹ̀ yọ kàn di gangan kẹ́ má gbóhùn ara yín kéde mọ̀ pé nǹkan yẹn bẹ́ẹ̀ ìjọ yẹn lẹ máa mọ̀ pé yẹ sáyé wà wọ́n di ẹrù ọ̀ràn léyàn lórí kí ni bullshit kí là ń gbé tẹ́ ń gbé. Marriage ò work mọ́ nìyẹn kẹ́ni bọ́dí má tọwọ́ bọ̀ this very one má tọwọ́ bọ̀ tó bá tọwọ́ bọ̀ èmi àtẹ́ máa fèsì ara wa má tọwọ́ bọ̀ ẹ má try àdùkẹ́ under the boss bí ẹ kó ṣe nǹkan burúkú kan kó lọ bẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ bíi ti mélòó ẹ lẹ pé Jésù wà bí kẹ lọ jí Muhammadu lókè kẹ ní pé kó kúkú wá dọ̀bálẹ̀ fáwọn àbí ta ló kù tá a ti pè mo fẹ́ mọ ẹni tó kù tí àìtí pè gọ́vnọ̀ ex-gọ́vnọ̀ ó ti dá sọ̀rọ̀ yìí àìmọye àwọn èèyàn ti dá sí ọ̀rọ̀ yìí àti lọ bí àti lọ sọ̀hún I told you pé mi ò fi face mi hàn mo ti pe àwọn ọba kan kò sì sí kankan you see and just like we said pé when a man is done they are done men do worse things to women wọ́n dẹ̀ ń bẹ̀ wá tẹ́bẹ̀ yẹn bá pọ̀ jù a máa ń gbọ́nà men do worse things to women wọ́n pe ìyá tó bí wa wọ́n pe bàbá wa wọ́n pa àwọn ẹbí àwọn ìyá dẹ̀ pa láṣẹ fún wa when you are from a noble background there are things tí wàá filẹ̀ fọlọ́n because I heard you referring to him as a noble background kò sẹ́ni tí ò wá from noble background but ọmọ tó wá láti noble background náà tí wọ́n bá báṣì mental state yẹ gbàgbé wèrè á di street background á di ìrọ̀fọ̀rọ̀fọ̀ background by reaction yes kò sí bó ṣe lè ní noble background tí mental health tó bá ti play card nínú orí ẹ̀ inú ayé ẹ̀ kò sí nǹkan tó lè ṣe sí mọ́ èèyàn á ṣì wà wò àìmọye àwọn tán láwọn journalist lẹ́ni tó jẹ́ pé àwọn ọmọ noble background iṣẹ́ ẹ̀dínwó ṣe ń ṣe yàmàyàmà lórí social media ọmọ former governor tó lóun journalist ni kí lójú wọ òrírí what are we talking about here tẹ bá mess pẹ̀lú mental state èèyàn ẹ rí other side here no matter how noble your background is no matter how much pedigree you carry so don't throw her under the bus with irú show yẹn you said ọpọ ẹ justify kò sẹ́ni tó mọ̀ ṣe tán o if you check yourself very well gbogbo bí tó ti ń bọ̀ ìrìn àjò ẹ tó bá sọ pé ìwọ̀n wà justify láti ṣe báṣabàṣà wọ́n lè accept yẹ but well you are not settling for less when it comes to our dignity here she has done what she ought to have done as a woman ó ti pèrò ó ti para ó ti pè gbogbo èèyàn when Femi was going out recently one of my aunties still stopped him tó ń ṣe kíní múví wọ́n ń ṣe polówó kan ní Sùúrùlérè jọ mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ gbé wọn sí coming pé kò possible so you see we cannot decide for him I hope pé jọkànjọkàn akọ̀jẹ́ àrò pé well ṣáájú social media mess wàhálà títí ẹ̀yin nìyẹn tẹ́ ń fa left and right kò síjà tí ó lè parí but telling the world pé ìwọ ló mọ nǹkan tó ṣe ìwọ ló mọ àwọn nǹkan kan tó ṣe pé ìwọ náà mọ̀ pé nǹkan tó ká mọ́ ẹ lọ́wọ́ ẹjọ́ torí Ọlọ́run ṣán ká òkú èèyàn mọ́ lọ́wọ́ ni ṣó pààyàn ni mò ń béèrè ni o ṣàárẹ̀ ni tó pa tó tì mọ́ kọ́bọ́dù àbọ̀n lórí èèyàn lábẹ́ bẹ́ẹ̀ díẹ̀ I just want to know now you are saying ó fẹ́ lu ọmọ ẹ̀ láti gather pity party I mean come on only a senseless person will not have pity on her pẹ̀lú nǹkan tó gbé dání àti tọ́jú ọmọ special need ó ń ṣe nǹkan tó easy ọmọ special need tó fún ní gbogbo owó ayé tán fowó tọ́ ìyẹn ò yọ condition rẹ̀ kúrò pé òbí ẹ̀ ò ní lálàṣí láti tọ́jú ẹ̀ kò ń ṣe lálàṣí ìnáwó kò sẹ́ni tí ó mọ̀ pé àwọn ọmọ yẹn spectrum wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni èmi à máa nà ní all day èmi à máa sáré kiri bọ́dẹ̀ ṣe ń sáré kiri kán bàbá forí gbá bẹ́ẹ̀ ló bí ẹ̀ náà láti sáré lè kán máa mú so kán máa tọ̀ tù nínú kán máa fún lóúnjẹ kán máa fún láwọn nǹkan tó láìkì. Do you understand? It requires more than money. It requires both parents' presence. And whereby tí wọ́n lè jọ wà present fún ẹyọ kan tó wà present fún must not be traumatized because she's done some things wrong. Because ọ̀yẹ́kún tóun náà sún yẹn pé ohun tóun ṣe yẹn gangan lòun fẹ́ mọ̀. Ohun tó sọ pé ó ṣe yẹn ó fẹ́ mọ̀. Ohun tó ló ṣe yẹn ó fẹ́ mọ̀. So that ohun tẹ́ ẹ fẹ́ gbọ́ gangan tó ń sọ fún yín lọ́dà side ẹ lè kúkú gbọ́ lẹ́nu ọlọ́rọ̀ pẹ̀lú evidence. Tí mo dẹ̀ bí Ọlọ́run pé kẹ́ má ti débẹ̀. Because mi ò ní gbà fún ó ti sọ fún pé ohun ẹ ò gbọdọ̀ bọ́ta sórí social media àti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ohun gbogbo ẹni tá a rán lọ sọ́dá side àti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu títí wọn náà do you understand
It's not fair. You don't do that, you don't bash her. Obìnrin ni ẹ́, ó mọ̀ pé mi ò dẹ̀ ń dárúkọ ẹ̀. Mi ò ń dárúkọ ẹ̀. And you know I like you. Mi ò ń dá sọ̀rọ̀ jà yín. But don't go there in this very one. If you cannot afford to be liberal, right? Just the same way tell me ò lè bash Femi. Don't go bashing Aduke. If you bashing Aduke, Abike, will come and face you, Mewalaka. Now I'm out of fracas. I think it's very unfair on the lady. more, so more. The same way, tell me no, me if I can bash Femi. Ebeni mo be Femi last time, Timo. You don't do that. You knew that this lady was going to be quitted. She was going to get eviction. Ni royibo, emagba prior notice. Tí ó bá kù 48 hours kan dé ọ̀dọ̀ ẹ, wo ti gba letter. Can Femi afford to say there's any reason to letter? I'm mọ̀ pé wọ́n máa ṣe backyard job ní Nigeria. He's a lawyer. He's in the field. He knows how to do it. Anybody. Bàbá láwọn títí ẹ mọ̀ bí tẹ́tí máa lọ serve. Tó bá fẹ́ pè ẹ́ sí kóòtù tó fẹ́ fi ṣe Jack and Jill kìíní, ẹ máa rí lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n á lọ lé lẹ́tà yẹn mọ́bì kan wá ya fọ́tò ẹ̀ fún kóòtù páwọn ti serve onítọ̀hún. Yes. Now, whilst the lady was in the marriage, wọ́n ta ibi báyìí. Ọmọ yẹn ní pé kò sí any form of loan tóun tọwọ́ bọ̀. Wọ́n jọ ń join gbogbo nǹkan tí wọ́n jọ ń ṣe papọ̀ ni. Whatever she earns from that shop is also spent nínú ilé in the marriage. Kòkó sápò. Ẹnu ìgbà tó ní pé last year gbogbo ìjà bẹ̀rẹ̀, òun náà try àbóhùn àrí lawyer. She was left with no money, nothing. Èèyàn tí ò lè concentrate when somebody is madly in love. Wọ́n lè ṣiṣẹ́. She's a full housewife. Ó ń ṣe business yẹn on the side. Ó fún àwọn èèyàn síbẹ̀. Ẹ̀kọ̀ọ̀kan ló lóun máa ń lọ sí shop nítorí ọmọ òun. Not all the time. Full housewife ni. I mean, you know what the law says abroad, whether it's loan or whatever. Prenup, ẹjọ́ ẹ bá mi kọ́ ṣe prenup àbí kí náà pé tẹ́ bá tó bá jẹ́ pé wá fẹ́ for finally. This is a court wedding, legal wedding. Kò sí ní anything tó bá wà ńbẹ̀ yẹn legally ó ń láti lọ 50-50 ni. But this girl doesn't even want that from her husband. Mi ò gbọ́ rẹ́rìn. Ó lóun fẹ́ kí ọkọ òun máa travel kó rówó fi ṣe àwọn movie. She was there for him. She supported him in all the movie. Femi ò bọ́ta sọ fún yín pé ó ṣe kà fóun. So whatever tẹ́ bá ń try láti throw out there láti make ọmọ you feel bad. Tí gbọ́ ọ̀rọ̀. She's not afraid to talk. But whatever that will put her husband in bad light, kódà. Òun ni mo ṣe àṣẹ clip ẹ̀ prenuptial, thank you. Yes, kí ni prenup yẹn? Ẹ mọ̀ bó ṣe máa lọ bí báyìí. So báwo lẹ ṣe máa ní pé èèyàn tó wà ní court wedding pẹ̀lú èèyàn ò sọ pé ò ṣe mọ́ and ẹ serve letter ní March 2025. Court ò tí hold. Àmọ́ bẹ ṣe máa ṣe back job in Nigeria. Tẹ́ bá ti live separately, which is what I believe he was working towards. Tẹ́ bá ti live separately after 2 years, the marriage will be automatically dissolved. However, he is trying to fling out all the property she could lay right to as his partner. Or try láti mú gbogbo property yẹn pé wọ́n lọ. That was not the only property he has, based on what the wife said. How come he did not use the rest of his landed property for loan? Why the one tí ó jẹ́ pé ìyàwó ẹ̀ gbé nínú ẹ̀? As far as I'm concerned, as of this day, she is still his legal wife. That is a matrimonial home. Nobody will make themselves homeless by using where they lay their head, their habitual residence, as a loan. Only for them to be thrown out. No sensible person would do that. And knowing that they have a child that has special needs. Until last week, ọmọ yẹn ò tí lọ sí school. Till bá ṣe ń sọ yìí. His uniform, ṣé ọmọ tí wọ́n try gbogbo possible wọn fún pé kó lè develop verbally gbogbo ẹ̀ kí develop kó lè progress. Ṣé òun ló yẹ kó wà out of school, locked up in one Airbnb? Is that fair? When I spoke here the last time, ọmọ yẹn ọmọ tó dáa ni mò ń sọ fún yín bíbá pé ó sọ pé ọkọ dáadáa ni Femi. Ẹ̀yin ò ṣe wojú pé bóyá èṣù kọ̀ wà rí àwọn people yìí ni. And that was what she told me. If she didn't say so, I wouldn't. Ó ní ọkọ dáadáa lọ́kọ òun. Ó ló dẹ̀ máa ń tọ́jú ọmọ òun. Ṣé fẹ́ kẹ́mi bá yín parọ́ bẹ́ẹ̀ yín ṣe máa ń parọ́ ni? Ẹ fẹ́ kẹ́mi sọ nǹkan tí ò sọ. Kì í torí pé nǹkan ṣẹlẹ̀ láàrin wọn sì kì í ṣe pé Fẹ́mi ó ní kò tọ́jú ọmọ. Èmi ò bá yín sọ sáìdì pọ́ ní kò tọ́jú ọmọ rí ẹ lọ. Ó ló tọ́jú ọmọ ẹ̀.
while they were in the marriage. The wife said he was a caring father. And I'm still saying it, I'm reiterating it based on her words. She said, and they quote me in case she tries to change this in court, that Femi is a caring father. And I have it on my phone, evidence. Onyanti, no, he was a caring father, whilst I was no marriage. That is up to 2024. I said even after 2024, Nyawanko, Oloshi man send owo Jesse Omo up till Oshutawai. Shego, owo Nyawa le mato tori unta John Shetale is like 60-40. So it means someone still has to provide either 60 or 40 to balance the equation of the needs of that boy. So if she is now out of job, either she's the one providing the 60 or the 40, where does she get it if she doesn't work? That is the need of that boy alone, of that child. So yes, she acknowledged that he is a wonderful father. He's trying his best. But uno lati shawon koko as ye lati balance of lati support oko. So kí ló dé tá fẹ́ bàjẹ́ tá fẹ́ tọwọ́ bọ̀ ṣé kemi sọ nǹkan tí ó sọ fún mi ńsìn tó bá jẹ́ ọmọ burúkú ni àparọ́ ọmọ ko ẹ̀ náà a ní pé Àǹtí Àbíkẹ́ kò tọ́jú ọmọ ó abandon kò sọ̀rọ̀ pọ̀ ó fìyà jẹ ọmọ ẹ̀ kò sọ rárá nínú ọ̀rọ̀ so ẹ gbàgbé ọ̀rọ̀ marriage ṣe rí marriage tẹ́tẹ́ ni ẹlòmíì jẹ́ díẹ̀ ẹlòmíì ò jẹ́ wọ́n ti ọlọ́mbẹ́ ṣe fún ara ẹ̀ o máa sọ pé o marry for the 40th time or the 3rd time meanwhile àwọn kan wà wọn ò marry rí mẹ́wọ̀ọ́ láká wọn ò dẹ̀ rọ́kọ́ di bá ṣe ń sọ ìwọlé ṣe wọ́n ti use wọn bí kankan àgbébọ̀ adìyẹ ọ̀ àlòkù anybody ni wọn ò sì rí bí gbà kó dẹ́ ṣe pé wọn ò mọ́ṣe jù wọ́n lọ bá a ṣe kọ́ nìyẹn ẹlòmíì bó ṣe ń kọ́ kankan ló máa rí mi ẹlòmíì ò sì lọ lé ọkọ fún títóbi Ọlọ́run nìyẹn nú ayé wa so èmi ò ń condemn èèyàn kan do you understand? I'm not going to say what she did not tell me. All she wants back is a shop, a source of livelihood, where she can be earning money to look after herself. If she sold any land, ilẹ̀ kan tó sọ pé òun ra ibẹ̀ yẹn fúnra rẹ̀. Kódà kó jẹ́ Fẹ́mi gan ló bá rà fóun. Ó lóun á tà náà nítorí gbogbo last year it was tough kò sówó oúnjẹ kò sówó kankan gbà tó gbé kinní dé kò sówó tó fẹ́ fi gba lọ́ọ̀yà kò sí. Ṣé bọ́wọ́ ló máa lo ẹni tó pèèyàn lọ́jọ́ tó dẹ̀ mọ̀ pé mi ò deserve rú ẹ̀. Tí ò dẹ̀ ṣiṣẹ́ mọ́. Ó dẹ̀ lóhun nílẹ̀ bóyá quarter land bí ilẹ̀ quarter plot dẹ̀ ni bí half a plot half yẹn náà quarter a plot. Àwọn orí nǹkan táwọn fẹ́ fi ṣe ó ti gbọ́n acquisition ẹni tó lọ kọ́ nǹkan sí punch. It's all lies. Dárúkọ àwọn kan bóyá T-Poppy àbí kí ló pe àti bàbá Déndé kan fóun kan bá fóun kan bá fóun kan bá ìgbà báyìí. Òun làwọn fi ra wọn. Kó ń ṣọmọ torí mo máa sọ pé torí tó bá parọ́. Ìjọ tí bá mọ̀ tọ́ èmi tó ń sọ fún yìí náà ni mo máa padà wá tú ẹ ní tàbí báyìí. That is who I am. And that's why I'm not bashing the husband as well. But how can you be bashing a woman that is going through mental torture as we speak? She's not just mental torture. All things go through serious mental health. Gbogbo tó bá sọ lásìkò jà yìí, ọ̀rọ̀ tó gbọ́dọ̀ máa láforíjì ni pé òun kọ́ ló ń hùwà. Because before now, ọkọ ògbé bọ́tà ń bì kankan pé ìyàwó burúkú ni. Wọ́n máa ń take it, they are always doing lovey-dovey. Wọ́n máa ń jọ wà lovey-dovey nínú fọ́tò. Ọ̀rọ̀ tó sọ pé ó wá sáìdì Fẹ́mi Adebayo yìí nígbà tó yóò wọn àtàdùkẹ́jà. Ṣé kò ń ṣe àbí kí náà porúkọ gán yẹn Dayọ̀? Ṣé kò ń ṣe pé ó fẹ́ràn ọkọ ẹ̀? Ló ṣe bọ́tà lọ́rọ̀ pé ẹ̀dàdẹ́ ò lè jà mọ́ lórí. Anybody ẹ̀ lè fault ẹ̀ fún anybody can do anything for love. I have done same here before. Yes! Anybody can do anything for love láti protect nǹkan èèyàn. There's no big deal in that. Ìjà ló dé lórí dòwe. Right now, ọmọ yẹn wà mentally drained. Ó wà psychologically drained. Ó wà emotionally drained. How can èèyàn tó ti wà nínú odidi ilé ẹ̀ gbogbo ohun tó ọmọ yẹn máa lò for his health progress? Ó ní gbogbo ẹ̀ làwọn ti install sínú ilé yẹn. They got thrown out. What is the job of a man if you cannot protect your family? I want to ask you something. Regardless of nǹkan tóbìnrin ò bá ṣe, kí ni iṣẹ́ ọkùnrin tó lè protect ọmọ ẹ̀ kó lè fi pìtàn lọ́jọ́ iwájú pé even in the face of challenges o nígbà báyìí o
I had to go and take another loan and another loan or whatever. Láti rí pé wọn gba ilé lórí ọmọ mi. How can odidi ọmọ be sleeping in the hotel? Kò sẹ́ni tí ò mọ bí Nigerian men ṣe máa ń discipline obìnrin tó bá jẹ́ pé àwọn náà fún ẹ ní nǹkan. So I'm not stupid. We are not gullible. The women watching this not to pass through nǹkan báyìí. Wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. But let's say òun ló ní nǹkan ẹ̀, òun ló fling nǹkan ẹ̀. There's nothing like òun ló ní nǹkan ẹ̀ nínú marriage, nínú court wedding. Àwọn náà ní nǹkan wọn ni. One choose to be a housewife, taking care of the home front, and one choose to be on the field. In abroad, obìnrin gbà mí náà ló máa wà on the field, while the other one takes care of the home front. And at the end of the day, the one that does not leave the house is still entitled to whatever they told on the field, the Ramuwale 50-50. That's what the law says. And I believe it is the same in Nigeria. Back job. But our Nigerian men feel quite smart. So now the court can you hold at side of Lingi property. Not because it's in need. Is it? Tell me. Fún ààrẹ ló sọ pé àwọn over make profit lórí jagun. Lórí 7 doors. Lórí oníkan tó kọ́kọ́ ṣe àjàkáyà àbí kí wọ́n pè náà agẹṣikólé or something. They made profit, whatever that profit is. Ó yẹ kán fi offset loan. The gbèsè. We are not stupid. We should ask for what. Even cut abẹ́rẹ́. But ọmọ yẹn lòun ò fẹ́ bá ṣe anything cut, anything tó bá fóun lòun fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ní ògbọ́rú ẹ̀rì. Tó bá jọmọ tó fẹ́ já dẹ́tì, á lòun fẹ́ ṣe cut. She will ask for her right. It is actually her right. She's not ripping him in any way. It is her right. She's been home 7 years, 8 years. Òun nìkan, òun tọ́jú ọmọ, òun ṣe gbogbo ẹ̀. Ohun tí òfin sọ kọ́ ni ohun tẹ́ ń sọ yìí. But má jẹ́ ká lọ dára because she doesn't want to go there herself. Mi ò gbọ́rú ẹ̀rì. Ó lóun ò bá do anything 50-50 gbogbo ohun tó bá ní kó máa kó lọ bọ̀ kó má gbàjẹ́ lẹ́nu òun kó ṣàánú òun kó jọ kó má gbàjẹ́ lẹ́nu òun. Kó má gbàjẹ́ lẹ́nu òun. Ṣé fẹ́ kó ya wèrè ni? Kó lè yánlé. Kó lè fọ́kọ mi. Ọmọ tó gbé dání ò lè gbà láàyè. Kò sẹ́ni tó bá gbérú ọmọ bẹ́ẹ̀ dání Fẹ́mi kọ́ ló gbé dání náà. Òun ló ń gbé dání ọ̀dọ̀ ẹ̀ ló wà bá ṣe ń sọ̀rọ̀ yìí. Òun àti ẹnìkan náà wà nínú hòtẹ́ẹ̀lì. Òun ló ṣe fídíò tó ṣe yẹn. Tó bá jọkùnrin náà ló ń di ọmọ mọ́ra kóun náà lọ máa faṣẹ́ ní ohun tí kóòtù máa sọ fóun náà nìyẹn náà. Whilst you are on field, the other person tó yẹ kóun náà wà on field kó máa fi wá owó fún láìfẹ́. Ó dedicate fún family. Ó ń ṣe oúnjẹ fún yín, ó ń tọ́jú ilé, ó make sure paṣọ ẹ mọ́, ó make sure kó káṣọ ẹ fún laundry, ó ń ṣe gbá, ó ń ṣàwò, ó bá ní o need advice, ẹjọ́ máa jókòó ni. Marriage goes beyond pé wọ́n make owó lásán àbí wọ́n dóra wọn. They plan everything together, the future. They support each other. One and two heads are better than one. Ọkọ mi fẹ́ ṣe project ó délé ó sọ fún mi. A lọ gbogbo costume, ó ní gbogbo costume nígbà mi tọkọ òun máa lò. Ó máa rán òun kó lọ ra àwọn mi. Òun máa tún gbé ọmọ lẹ̀, òun á tún sáré jàgbàjàgbà. All those contributions no deserve good payoff if he doesn't want her anymore. But yet ó sọ pé òun ò fẹ́. She looked after him so well. Whoever tó bá sọ pé kíní kan kò ń ṣe ìyàwó tó dáa. Wàhálà títí yín nìyẹn. Kò sẹ́ni tó perfect àwọn náà láwọn ọmọ tó bí nínú ilé ẹ̀ èyí tó jẹ́ kókò máa ń dákẹ́ onígbọ́ngbọ́ngbọ́n yìí ni kó ṣe gbọ́ngbọ́ngbọ́n nínú ilé bó bá dé yọ ọkọ̀ gbọ́ngbọ́n yẹn náà ló máa ṣe sí yọkọ̀ àti bàbá ọkọ̀ tẹ́ bá fẹ́ gbọ́. Kò dé sí tẹ́ máa ṣe sí ṣe bọ́mọ yín rí bẹ́ẹ̀ yìí kọ́kọ́ ló wá rí lọ́dà side inú ìwà ẹ̀ náà tó tún láìkẹ́. Ọmọ mi introvert ni ó lè délé àwọn ìyọkọ ẹ bàbá ọkọ ẹ àwa náà nígbà tá a kéré mo rántí àwọn àǹtí wa kan àwọn my grandma would tell my uncle's wives ṣé mi ló ń kúnlẹ̀ kí n dájì máa ṣẹ̀ṣẹ̀ wá àwọn èèyàn máa sọ kúnlẹ̀ kó kí ìyọkọ ẹ wọn ò dẹ̀ ṣe lẹ́ṣẹ̀ ìgbà tẹ́mi náà dàgbà àwọn ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ wá mú kúnlẹ̀ tán fún yàlẹ́gbà lágbájá lọ bá sí kíṣì kó sóúnjẹ ṣẹ́rí láyé jọ́hun ni. Kò sóbi kankan tó lọ ń tojú bọnú marriage ọmọ ẹ̀ mọ́. The best way tó lè fi live peacefully in harmony òun ni kó be step back. Gbogbo èyí tẹ́ ń sọ pé Femi is doing kìíní kan. We have seen Femi in the social circle a lot of times. It was this girl that does not feature a lot in social circle. Because she has a lot of pressure from that child. If not for anything, maybe we'll think about that child. Pé tí wọ́n bá gbérú ẹ̀ dání, tí wọ́n wà ní orí situation yìí. Ṣé kò tó ẹ lásán lẹ́rù?
òun ni mo ṣe bá yẹn náà wí mo lọ́lọ́run ti fún iṣẹ́ tó máa ṣe òǹṣọ́kùnrin kiri kò parọ́ gbogbo yẹn ò sínú bí ti ṣe tẹ́ bá ní kẹsẹ̀ máa bá àṣẹ fún pọ́ńṣọ́kọ ẹ̀ kàn ń go back ni àṣìṣe ò kọ́gbọ́n ẹlòmíì bó ṣe rí love àní mo fẹ́ gbà láàyè pé mo fẹ́ bìlí pé ọkọ ẹ̀ gbà láàyè ni ṣe rí ọkùnrin tí ó bá fẹ́ kán ṣóhun láti ilẹ̀ ló ti máa kọ̀ ẹ ló bó bá ń ṣọ́ kiri ọkọ gbà láàyè ni tẹ́ bá fẹ́ gbọ́ ìjọ tó o bá kọ́kọ́ wọlé ọdún tẹ́ ti ń dètì bọ̀ ó ti máa mọkùnrin tó máa sọ pé hello láti lè wá treat ẹ pẹ̀lú freedom ẹ tó fẹ́ wàá wọnú bẹ pẹ̀lú freedom ẹ mo ti léyìn ọ̀kan lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn rí ó ẹ̀ ń bá rí báyìí kó máa rún yàn kó sí ètò pè mí Àbíkẹ́ àìlókèwé ni olómi ẹ̀ ló máa rẹ̀ does not mean pé àtúnṣe ní collabo at some point if I wish ọkùnrin tó bá máa ní trait àgbèrè láti lè nìyàn ti máa mọ̀ obìnrin náà tára ẹ̀ bá máa jowú tẹ́pọ̀ ní ẹ̀ta ló ń bá sọ̀rọ̀ èmi ò ráyè ẹni láti lè rí èmi ò ṣe rí pẹ̀lú ọkùnrin kankan ẹni tó jù mí lọ dáadáa ni mo bímọ fún so kò mi ò mọ gbogbo à ń ṣọ́ fóònù èèyàn èmi ṣáà mo máa ń sọ fún yín every time why it is good to be streetwise ẹ gbàgbé gbogbo morality show tẹ máa ń ṣe tẹ máa fẹ́ make everything look perfect and finicky tí ò necessary yẹn kò need mistakes are allowed to happen in marriages shortcomings are permitted yes that is why it's called an institution where you learn and where you fail and where you redress your mistakes. That's why it's an institution we are there to learn. We're not there to exhibit our perfection. Marriage, institution, tolu eti ma face challenges ni. Àmọ́ tán mo pe èdè kan, mo ní inú marriage nìyàn ti máa adjust ìwọ̀n tí kálukú fẹ́ mọ́ra wọn. Ẹ máa rẹ́ lòmíì ń bẹ̀ mo ti sọ fún yín pé background ọ̀tọ̀ọ̀tọ̀ kálukú ti ń bọ̀ ìwọ̀n tó fi rèéṣẹ̀ lọ́dọ̀ yìí àtọ̀ sí tó fi rèéṣẹ̀ mi lọ́dọ̀ tiwa background ọ̀tọ̀ọ̀tọ̀ orientation ọ̀tọ̀ọ̀tọ̀ lájọ ni but we are coming together for a common reason based on both of us choice àjọ agree ni our agreement to come together as one so tábà tí wàá lẹ́jọ́ agree pé despite your flaws I still want you as my woman despite his flaws I still want him as my man then aláti adjust láwọn bí kan and tolerate each other. Me love it láti lọ learn. Láti lọ wà perfect. Do you understand? You make the mistake, you undo your mistakes, you do it again, you undo it again. You see, tema fi job para yimu. The fact where they don't dagbe tí wọ́n náà dẹ̀ mọ̀ pé marriage èèyàn kan wà bí kan kò ń ṣe perfection sitting o. Tolerance ni and good management of one another's behavior. Ìyàwó mi ò like kó máa ṣe breakfast mo ti try kó work then mo pick breakfast mi fún ara mi àsọkọ but kí n tó dé lọ́sàn àtàlẹ́ ó ti ṣe yálàyẹ oúnjẹ dè mí sórí tó bá kọ́kọ́ wọlé ọkùnrin tó bá gba èèyàn láàyè láti bá yín tẹnu bọ̀ ẹ obìnrin ṣe máa jókòó tó máa lóun ò lè fix breakfast irú ẹ̀ ń ṣẹlẹ̀ dáadáa ẹ gbàgbé òṣì àwọn tẹ́rù pọ́n máa ṣe breakfast fáwọn àgọ́ tún fún àwa náà a máa jẹun lórí bẹ́ẹ̀dì tán máa gbé oúnjẹ wá tán máa fi feed wa ó bá dé ta ló máa jọ yín lójú pé ó ti sọ dọdẹ ó ti sọ dìgbà ọdá ní story òun ò ṣe mí dọdẹ ní orí kó sọ mí dọdẹ mo ń ṣe róò mi àsobìnrin òun náà dẹ̀ ń ṣe róò lẹ àsọkùnrin pampering me once in a while kò sí nǹkan kan tó jẹ́ big deal káyé má tọwọ́ bọ̀ náà ní kójú ẹ̀yìn onírìkúrì má rí wáyé tó ṣe máa sọ fún ọmọ pé ihun tó ṣe ó tó kàn dẹrù ẹ̀ síta ìwọ ò ṣe nǹkan kan rí láyé tí ẹ̀mí tó ti ń bọ̀ kò sẹ́ni tí ò lè ṣe anything don't say that to her. And grow and learn and then grow nínú marriage kò sí anybody tó mọ̀ ṣe níbi kankan ìwọ̀n tó mọ̀ ṣe lẹ́ni tán bá ṣe ń correct ẹ tó bá yà wá mọ̀ ṣe thank you the rise and fall kò ní meaning the fall náà tún máa ń rise kò ní meaning wọ́n ti jọ agree nìyẹn ọmọ obìnrin ò agree ọkùnrin ló lóhun ò ṣe mọ́ obìnrin kọ́ ló lóhun ò ṣe mọ́ bẹ́ẹ̀ kò ń ṣe pọ́kùnrin ò ṣe é ọkùnrin náà ṣẹ́ kò sí nǹkan tó fẹ́ ṣe sí ẹmọye nǹkan náà tọmọ yẹn náà ò mọ̀ tẹ́lẹ̀ tí ó sọ gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé is good for her passion tá fi nà yálé ni hello she met him as a divorcee he was not married when they met Tayo was an air hostess she has a good job. She was never a lazy person. She had a shop before they started courting. So koto cut rara. And that's why she's not asking for any form of
prenup lower right now. Olo nko fe shop òun. Now the same house that Femi said the court threw them out. So we have to buy the Monday one lo be kogun ọmọ yẹn. Ọmọ yẹn has not used all his medication last week. Tí wọ́n ti dẹ́rù wọn síta. Kí ni iṣẹ́ àṣòbí? Tó bá torí iṣu jẹ́pọ̀ wá torí epo jẹ́ṣu because ọmọ tá à ń sọ mí báyìí. Ọmọ tó bá pé ọmọ tó pé nǹkan kan ò ṣe. Kẹ́pẹ́ nǹkan kan ò ṣe ọmọ yẹn ni. Femi would deal with Tayo more than this. Bọ́lá pé nǹkan ṣe ọmọ yẹn. Dada ṣe òun ló sì ṣe ń lọ. Téèyàn bá lè wo ọmọ tó ní special need tí wọ́n bá bẹ́ẹ̀ dẹ́ lówó tó nífọ̀n tó lórúkọ tó dẹ̀ jù sórí títì. Tó bá ní ọmọ ilé yẹn kó yọ̀ǹda ẹ̀ fọ́mọ tó bí nítorí bó ṣe dúró. Ṣó pọ̀ jù fọ́mọ ẹni. Má wọ tóbìnrin má jẹ́ ká anybody sọ fún ẹ pa lọ dóyàn bẹ́ẹ̀. Kò pọ̀ jù fọ́mọ ẹ. Jẹ́ ká gbà pé yẹ ẹṣẹ́ ẹ ó ṣe gbogbo aburú ayé yìí fún ẹ. Wàá sọ pé kó lè jèrè lára Ọlọ́run látara ọmọ yẹn. Wàá nítorí ọlá ọmọ mi torí ipò tọmọ mi wà. Kí yẹ kí bàbá ẹ máa tiẹ̀ káwọn àbúrò ẹ máa sọ pé bọ̀dá mi ẹ gbalé lówó. Ìyẹn ló ní lẹ́tà ń sọ yìí Fẹ́mi. Ṣó wọ́ tàwọn ilé tó wà ń kó yìí ni. I'm asking you. Kí ni value ẹ̀ nígbà tẹ́ra? Is the house up to 500 million? Is it up to 400? Ọmọ yẹn nígbà tẹ́ra lé yẹn less than 200 million. Now torí ilé less than 200 million láyé táwọn obìnrin fún ara wọn kọ́lé 1 billion. Ilé orí nǹkan táwọn obìnrin tó ń ṣe lọ́wọ́ yìí fún ara wọn láìsọkùnrin. Tó rọ́mọ yẹn ò lajú ẹ̀ jẹ́ kó fly as much as she should fly. Tó bá jẹ́ bó ṣe ń bá rìn àjò ẹ̀bọ̀ ni. Òun náà sọ pé òun fẹ́ lọ máa dá ṣe nǹkan òun ni kó máa ṣiṣẹ́ òun because ó jẹ́ ọmọ tó mọṣẹ́ ṣe. Kò ní wà níbi tó wà yìí. Ìfẹ́ ló mú so mọ́ ẹ pé wọ́n bá nǹkan tó bá fóun ló tó òun. Kò dẹ̀ deny pé òtọ́jú òun wà láì òun ni mo tún tẹnu mọ́ yìí. Torí ó jẹ́ ọmọ tẹ́ pé ó mọ̀ pé káyé tó ṣe nǹkan kan ẹjọ́ máa ní mutual agreement lórí nǹkan kan ni. Tó bá jáwọn obìnrin tó máa lọ fowó dé nǹkan mọ́lẹ̀ ṣe yàláyàlá bó ṣe wù wọ́n. Ó ní rí mú báyìí. Ọmọ 43, 44 náà kì í ṣe ọmọdé. Àwọn ẹgbẹ́ tí wọn ò tó 40 wọ́n wà ń gbòòrò ayé tán ti fa ilé lọ yàláyàlá on their own láì tọkùnrin bẹ́ẹ̀. So let's call a spade a spade. If you want to deal with her, it's different. But dealing with your son in the quest to subdue her is just totally unaccepted. Like seriously, it's unaccepted. And pé mo fẹ́ sọ̀rọ̀ yín púpọ̀, but ọ̀rọ̀ ọmọ yẹn, òun ló jẹ́ èmi pé you must provide source. Sorry, ó fún ọmọ yẹn ní iye báyìí, mi ò fẹ́ sọ figure tán ló fún wọn. Ó fún ní iye báyìí. Kò sí kí yẹ má nídìí àwọn nǹkan kan sí. Torí ó mọ̀ pé nǹkan tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ kò tó nǹkan tán, kò tó half nǹkan tán ní ó need lóṣooṣù. Ní iye tó reduce ẹ̀ sí. But now tí ìyá ò bá ní ibi tó yẹ pé ọmọ mi wúkọ́ ṣé kó pé wọn bàbá kò mọ owó oògùn kọ wá. Ọmọ mi fẹ́ change bàtà ẹsẹ̀ ẹjọ́ aṣọ ọmọ mi ti ṣá. Àwọn obìnrin kan ò fẹ́ rú ẹ̀. Ó nítorí ẹ̀ lòun ṣe ń fowó òun dí àwọn yẹn. Gbogbo bí tó ti lack tó kù díẹ̀ káàtó gbogbo bẹ̀ lòun náà ti ń dúró ló ń daṣọ àṣírí bù ẹ̀. Ẹ wá gbàgbé gbogbo ohun tí ò bá wà nílẹ̀. Ohun tẹ́ ẹ bá mọ̀ pé kò ṣe sọ sí tẹ́ ẹ lè wá play ohun tó sọ yẹn gangan tó ẹ̀yin bá fẹ́ play tó bá mọ̀ pé kò ní implicate wọ fúnra rẹ̀. Tẹ́lẹ̀ lọ́dà sí tẹ́ jẹ́ kí gbogbo ayé kúkú gbọ́. Ẹ má package kan tẹ́ ẹ package yẹn kó payan kò dẹ̀ dóyàn. Yes. Lágbájá kan lọ ṣáájú kò sẹ́ni tí ò ń ṣáájú ilé tó ti jáde wá bó bá wo gbogbo bẹ̀ lọ́tún ló sí àtọkọ àtìyàwó. Ẹ rí gbogbo àwọn tó ìbẹ́ Ọlọ́run ní ilé ayé yìí kò sẹ́ni tí ò ń ṣáájú. Èmi ń ṣáájú, èmi Àbíkẹ́, èmi ò lè sá fájò. Ihun tó dá láyé yìí fi àjò, èyí tí ò dá láyé yìí fi àjò. Má pààyàn, má bà tèèyàn jẹ́, má ṣe nǹkan burúkú. Gbogbo ẹni tó bá ra burúkú ẹ ní kò bẹ́ẹ̀ dá burú padà sórí ẹ̀. Ìyẹn ò kì í ṣe oògùn. Gbogbo ẹni tó bá sáré ẹ̀ láàbúrú ní kó kúkú òjijì dànù. Gbogbo ẹni tó bá ní káwọn ọmọ ẹ má ṣe rere láyé ní kó fojú sunkún gbogbo ohun tó jáde lára tiẹ̀. Ìyẹn ò kì í ṣe oògùn. Hello? Kò bá tiẹ̀ jẹ́ náà. Kò pààyàn sẹ́yìn ilé ẹ̀ kó ní kó gbé lọ́kọ̀ òun lórí náà. So kí wá ni what is it? Kí ni mẹ́wàá lákàn sọ bí báyìí? What is she talking about? Ohun tó ń sọ yẹn ni mo fẹ́ mọ̀. Maybe you should go to our mi ìbá ní kí n play fún yín pé how can someone say this? Nípa èèyàn tó ń jẹ̀yà lọ́wọ́lọ́wọ́ báyìí. Must state tọmọ yẹn wà right now. Ẹ fẹ́ máa bá ṣe kiri sí. Lórí kí ni? Ó ti padà gbé adé aládé. Ó ti aláwọ̀ kò bẹ̀rẹ̀ ẹ̀tì níbi tó bímọ sí. Níbi tó ti máa yàgbẹ́. Nílé ibi tó ayé kò tí tó.
Iye aládùnkẹ́ lẹ fẹ́ fi ṣẹ̀sín. A ti rí gbogbo àwọn tẹ́ ẹ bá wọn tọwọ́ bọ̀rọ̀ wọn. Ẹnu tẹ́ ẹ fi pàdé gún náà lẹ fi pàdé Ògún. Ẹ fẹ́ràn aládùnkẹ́, ẹ fẹ́ràn àwọn méjèèjì. Ẹ jẹ́ mo fẹ́ kẹ́ gbọ́ kínní yẹn díẹ̀ ni. Tilẹ̀ ń wá. Mo fẹ́ kẹ́ gbọ́. Ọ̀lẹ́ fi fẹ́ wò tọrọ jáde. Aládùnkẹ́ aya Fẹ́mi Adébáyọ̀ mo rí póòsì ẹ̀yìn rí péjì ẹ̀rí àmọ́ mo rí póòsì ẹ̀ mo ráwọn orin òwe tó jù. Sọ́ra rẹ̀ woman to woman ọ̀rọ̀ mi lè bí ọ nínú olè mú mi lọ́tà. Mẹ́wọ̀ọ́ láká nítorí o ò sí ìdènà òní. When this thing was fresh, Fẹ́mi fúnra ẹ̀ ó gbé sí orí kiri bó ṣe ń jà last year. I can never go back, oh no, cause it's too late, no, I can never do it, oh no, it's not too late, oh. Ó ṣe kọ́ nìyẹn, ìyẹn Fẹ́mi fúnra ẹ̀. Òun nìkan kọ́ bóun ṣe ń gbé tiẹ̀ sí bẹ́ẹ̀ ni tó ń gbé títí ẹ̀ sí. Ìjọ tán dẹrù Àdùkẹ́ jáde nínú ilé, alihamdulilayi with a laughing emoji tó ń ó gbé sí orí story ẹ̀. In the first place, kí ló máa mú ọkọ lé? Gbogbo ẹni tó bá wá ń pò ká bànújẹ́ fún ẹ nípa obìnrin tó ń gorí ẹ̀ tí wọ́n dẹ̀ dúró side onítọ̀hún ìka lọ́kùnrin yẹn. You see, as much as bí a ṣe jẹ́ ìyàwó yín, we are babies in your hands and we are not perfect. We are going to step on your toes. We are going to say silly things. We are going to bluff. We are going to goof behind you. Kò ibi tí ọ̀rọ̀ èèyàn méjì bá wà. Ìyàwó mi ò dẹ̀ sọ nǹkan báyìí má máa sọ bẹ́ẹ̀ mọ́ ọ̀rọ̀ tó máa sọ yóò máa lè implicate mi tán bá gbọ́n ta ibo ni mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ kinní kan má ṣe bẹ́ẹ̀ mọ́ o kí ló dé tí understanding ò lè sí tọkùnrin bá ń sọ̀rọ̀ tó bá ń bà mí jẹ́ kọ̀rọ̀ kí n wá síta kí n wá tú àṣírí ẹ̀ má lọ kó lójú pé gbogbo ohun tó ń sọ lẹ́yìn mi mò ń gbọ́ pé kò dẹ̀ da kò yẹ àgbàlagbà ni ẹ́ ọkọ mi ni ẹ́ kinní kan ní ẹ má jẹ́ kán gbọ́ pé ẹnu ẹni irú nǹkan báyìí ti ń jáde ó jẹ́ nǹkan ìtìjú á dẹ̀ bẹ̀ mí nínú ilé kò ní ọmọ pọ́kùnrin ò ní lóhùn sọ kò ní lóhùn sọ bí ìyàwó mi náà bá sọ̀rọ̀ ẹ bó bá jọkùnrin gidi ni ẹ máa lọ́ra gbọ́rọ̀ ẹ máa yára gbọ́rọ̀ ẹ máa lọ́ra láti fèsì béèyàn bá wá ń pèèyàn tó sọ kankan nípa ìyàwó ẹ ẹ̀yin ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ pé kí ni intent person yẹn what is the brain behind it what is the intention behind it ìyàwó mi lè má ṣe nǹkan tó dáa ìwọ tó wá gbé sọ fún mi kí ló fẹ́ kó ṣẹlẹ̀ sí marriage mi tóun bá become husbandless ìwọ náà become wifeless ayé jọ ń kà fún yín ni cause àwọn tó gbọ́ láti side ìyàwó ó yé wọn àwọn tó gbọ́ láti side tiẹ̀ ó yé wọn bọ̀ kí lẹ fẹ́ fààyè yẹn lẹ̀ fún ibi tí fẹ́ wà tẹ̀yàn méjì bá jọ sọ pé regardless of bí o bá ṣe gbóná tó mi mú àwọn àǹtí kan wọ́n ti pé 40-50 years in marriage wọ́n dẹ̀ ń jẹ́wọ́ mo ní mo gbọ́ interview tí màmá Èjìdé fúnra ara wọn ṣe pé nígbà tí bàbá Adébáyọ̀ wà ní Ṣàngó Òde ẹ mọ̀ bí bàbá yẹn ṣe fine ní gbogbo atagbélà àpá bàbá tó fine bàbá ẹ̀ fine tọrọ gabelo tẹ̀ra àwọn bàbá lúwẹ̀ fine man àwọn Kúyínká Quadri ògógó gbogbo àwọn yẹn náà wà ní Bọ́lá Street ní Èbúté Mẹ́ta East a tún máa lọ sọ́dọ̀ àwọn yẹn náà gbogbo wọn pátá ni mo mọ̀ wọn àwọn yẹn wà níbi ọ̀dọ̀ àwọn káká ẹ máa ráwọn pípọ̀ yìí wọ́n fine so kí ló dé báwọn lọ bóbìnrin obìnrin máa lọ bá wọn ohun tí mo sọ pé ìyàwó nìyẹn mo ní ọkọ ẹ his person is wired to the public eye whether you like it or not he will attract women if women does not attract him he will attract women àwọn ọkùnrin kan wà tí wọn bá ti fẹ́ wọn fúnra ara yín ẹ tí mo pa àwọn eléyìí ọkọ ayé ni wọn ó rí bẹ́ẹ̀ kó tó fẹ́ wọn ń ṣe me and my husband because still well ò bá dá ọ̀yàyà làwọn náà ní láti ṣe láti rówó fi ṣayé níbi irú iṣẹ́ tán lọ gbà tó ọ̀bá lọ́yàyà ta ló fẹ́ wo fíìmù wọn tó ọ̀bá lọ́yàyà kan ní fine face ta ló fẹ́ attract ìgbà mi it's not all about iṣẹ́ tán ṣe about their personality a lot of people like Funke Akindele today because tó bá ń ṣe kí náà ti ń pè fún iṣẹ́ ẹ máa wo bó ṣe máa ń ṣe kí lẹ máa ń pè ẹjọ advert yẹ PR ẹ ó lè kú agbọ̀ndì aṣe oríṣiríṣi skits some are hilarious some are nice just ó mọ̀ ṣe so wọ́n láti fẹ́ yín wá ṣọ́yẹ̀ mọ́bìnrin bó bá rọ́pọ̀ ẹ tó ń lọ́mọ́yàn bí kan actor ní gbójú kúrò ń bẹ́ẹ̀ kíyàn máa wo kókó mọ́kùnrin jò dáa bó nígbà tán bá ti mọ lẹ́lẹ́yọ̀rọ̀ lọ wọ́n níyàn máa fàbọ̀ wá bẹ́ẹ̀dì yẹn ni ẹ ti sọ títí ẹ̀ fún nìyẹn then ọ̀gá ẹ jẹ́ ká sọ ti yín náà fún
tó bá pé a fi gbé ń sìn yìí sí nǹkan ọ̀tọ̀ but ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ ti pẹ́ and she has turned a new leaf even before you left home. ilé tẹ́ ti jọ ń gbé tẹ́lẹ̀ nífẹ̀ẹ́ tó máa sọ fún kí ló dé tẹ́lẹ̀ padà sínú fẹ́yìn tí gbogbo wa bá fẹ́ máa parọ́ kaba yín lórúkọ jẹ́ ní káwa náà wá máa wá ká máa sọ pé kìíní kan I said you are mean because o ṣe kìíní yẹn fọmọ ẹ̀ kò lè jẹ́ ibi tó ń sùn sí imagine where you've been living ibi tó ń gbé láti ìgbà tó ti kúrò nílé ẹjọ́ ẹ má bù lé mẹ́wàá láká ẹjọ́ ẹ fílẹ̀ ẹjọ́ I'm trying to play up nǹkan tó sọ padà máa play tó kù tán sí tó bá jẹ́ pé ibi tí wọ́n náà ń forí ẹ̀ sí ń sìn Fẹ́mi let's turn it around pé ibi tó ń sùn sí tí ò ní any other place tó lè lọ sùn sí ẹni wájú ẹ ò ní dèrò ẹ̀yìn ó ti ní ò ní dẹni tó máa lọ máa sùn lé bàbá ẹ̀ padà tá lọ máa yálé gbé lọ́dọ̀ àbúrò ẹ̀ lágbára Ọlọ́run kó wá jẹ́ ibi tó ń sùn sí ibi tí yàn ń sùn sí ibi àṣírí bíbò èèyàn ni o ibi àṣírí bíbò ibi tó ń bọ́ àṣírí ẹ nìyẹn bó orí jẹ bí yàn bá ti ń rí ibi wọlé sùn sí bó jẹ́ gàrí ló máa tilẹ̀kùn bẹ̀ tó máa mu kò sẹ́ni tó máa mọ̀. Do you understand? bó jẹ́ ó máa jẹ pa ni kò sẹ́ni tó mọ̀ tó dẹ̀ máa tún wọṣọ bí fine man jáde ibi àṣírí bíbò nílé èèyàn kó wá gbọ́ pé let's turn it around pé ìyàwó ẹ̀ náà jẹ́ ká sọ pé wọ́n tiẹ̀ ló gbé sókè pé ó wá jẹ́bi tí wọ́n ń sùn sí yẹn gangan ló wá gbọ́ lójijì pé because the lady said some 7 months ago after pé òun ò gbọ́ rí pé ó fi either of these places ó lóun ò gbọ́ rí ó sọ létí òun rí that either of ibi méjèèjì tó gbà lọ́wọ́ òun yẹn is on loan torí gbogbo ohun tó so mọ́ wọn gbogbo báwọn ṣe ó ní everything that you have searched pẹ̀lú kíní tó jáde nínú gbogbo movie tẹ̀ ṣe pé tẹ́ bá ṣe ń ṣiṣẹ́ tó wọ́n jáde ó lè fi ń clear àwọn nǹkan kan pé nígbà táwọn ò jẹ gbèsè àgbáyé ṣe pé kí làwọn ní tó yẹn tó fẹ́ jẹ́ gbogbo ẹ̀ làwọn fẹ́ lọ máa lọ fi no ní just one house lẹ́kọ̀ọ́ àwọn tó kú outside Lagos àbí pé so òun ò jẹ́ òun ò mọ̀ that she is not privy to all this thing òun ò gbọ́ rí pé why tó jẹ́ pé lẹ́yìn tó serve òun ní divorce letter lòun gbọ́ for the first time around April last year for the first time lòun gbọ́ pé o ilé tó wà yẹn o lónìí ni òun wọ̀ pé lónìí bíi ti bá wù. But then o ti cut communication. Now if you want to talk to her you will unblock her, send your message and you block her immediately again. Because I heard that when they were bashing you on Lombaja because ó ti wà messed up tó bá fẹ́ gbọ́ anything tó bá wà lọ́pọ̀ bó ṣe wà yẹn ó máa panti ó máa pé ìgbà mi Fẹ́mi tún sọ pé kí ni ẹkún ni lójoojúmọ́ di bá ṣe ń wí yìí ẹkún ni yọ̀bọ̀ ẹkún ni kéèsì yẹn ò bò èèyàn kan wà láàrin yín gbogbo ohun tó ṣẹlẹ̀ lòun náà ń kó fáwọn èèyàn ara àwọn tó ń rán ni wọ́n lọ ń kó àwọn míì fáwọn blogger. So she said whilst táwọn ọjọ́ wà nù marriage to 2024 àwọn ò jẹ́ anybody ní loan. She's very much into your business. She knows everything. Ó lẹ́jọ́ máa ń lọ ìmí ni. Tẹ́ bá need anything ẹjọ́ máa lọ. Èyí tó bá ní láti dá lọ wà dá lọ as husband and wife ẹ ti mọ̀ pé orúùtù ni abọ́kọ́kú. So kò ń ṣerú ọmọ bẹ́ẹ̀ tó kàwé lẹ́kọ̀ọ́ lóyún tí ò bá sọ̀rọ̀ kò sọ̀rọ̀ ẹ̀kọ́ lè brainwash it just like that. What about our own human rights, our legal rights nínú marriage yẹn? What about those ones? Ó lè sọ̀rọ̀ ó lè fight here. It is actually a right because court wedding lẹ́ṣẹ̀. But kò wá fẹ́ ó lóun ò fẹ́ mi ò gbọ́ rẹ̀ ó lóun ò fẹ́ ó ní wọn bá nǹkan tóun fẹ́ ni pé kó jọ kó má gbàjẹ́ lẹ́nu òun ó ń bẹ̀bẹ̀ ni èmi gan tún bá bẹ́ẹ̀ Fẹ́mi. All she wants is a shop. Báwo làwọn èèyàn ṣe máa jẹun lọ́wọ́? It's even a slap on you. Ṣó jẹ́ sọ fún ẹ téèyàn bá bímọ fún ẹ. Tó bá torí pé ẹ jà. Táyé bá bàjẹ́ ìtìjú tiẹ̀ gan náà ni. Ìtìjú tiẹ̀ ni. Orúkọ ẹni táyé bàjẹ́ yẹn náà. Ẹ̀yin ọkùnrin ẹ̀yin máa rò pé wà rebellious ni. Kẹ́ máa sọ pé go and see her life now. Ó tọrọ jẹ ni. Ẹ̀sìn tiyín náà ni bó bá lórúkọ bẹ́ẹ̀ ni tó fẹ́ rí bá ń tọrọ jẹ́. Ìtìjú tiẹ̀ ni àbàwọ́n ẹni àbùkù ayé ara tiẹ̀ ni torí kò pààyàn sí ẹ lọ́rùn kò jalè. Nǹkan tó dá ní kan pé ṣé bàbá àwọn ọmọ mi wò nígbà tí mo máa sọ fún àyàmá ní bàbá àwọn ọmọ mi máa lóun ló hold so post níbi báyìí torí mi ò ń dárúkọ ẹ̀ inú mi máa ń dùn. Mo fẹ́ mọ́ mi ò fẹ́ mọ́ mo fẹ́ kó ṣoríire mo fẹ́ káyé ẹ̀dá mo fẹ́ kó ní lọ síwájú. And same thing ló yẹ kẹ́ máa rò sóbìnrin. Ẹ má torí ẹ ní obìnrin tẹ́ bá ti lọ́mọ lọ́wọ́ ẹ̀ àbí ọkùnrin ẹ gbàgbé ohun tí ò bá ṣẹlẹ̀ jẹ́ ká set owó aside.
ohun tó pọ́n yín lé orúkọ táwọn ọmọ yín lè rí lò ní kó dáa fún bàbá wọn kó dáa fún ìyá wọn tó bá ti dáa fún wọn àbùkù títẹ̀yìn náà ni tẹ́ bá fẹ́ gbọ́ ẹ̀yin òbí lè nìyí bẹ́ẹ̀ bá bọ́kùnrin jà tẹ́ bóbìnrin jà ẹ gba gbogbo ohun tí ò bá ṣẹlẹ̀ tọmọ bá ti wọbẹ̀ ohun tó lè pọ́n yín lé ni kó má ya wèrè kó má kú káyé ẹ̀ má bàjẹ́ oh she's the one holding so post oh really so àwọn ní mọ́mí lágbájá yes now so ẹ̀ mọ̀ nǹkan àpọ́nlé ni fún wọn náà kí ló dé tó fẹ́ sọ dẹ́dùn àárín ilẹ̀ kí ló dé tó ṣe gbọ́dọ̀ wọlé pátápátá nítorí pé ẹja gbogbo ohun tí ò bá ṣe láyé yìí ò kí n ṣe ọlọ́run náà ò perfect Fẹ́mi kò sẹ́ni tó perfect tẹ bá wà àwọn obìnrin mi náà tẹ ti filẹ̀ táwọn náà bá máa rojọ́ yín sìn àìdá kan sọ dáadáa àbí kan tún sọ dáadáa ìdàkejì yẹn ni kò sóbìnrin tí ò lè ṣe bẹ́ẹ̀ so níwọ̀n gbà tọ́lọ́ ń forí jẹ tó dẹ̀ wò pé gbogbo àṣìṣe ẹ látẹ̀yìnwá you want to start all over again and you choose this very one bó jẹ́ ká tún bẹ̀rẹ̀ ẹ dẹ̀ wá lu ọdún 8 ẹ gbọ́dọ̀ já skata mi ì mọ bí tí wọ́n wọ̀ lára ti gbọ́ gbogbo nǹkan tó ń sọ mi ì mọ ẹni tó fún ní information but we talk. àwọn aláàjì Oríyọmí ló sọ̀rọ̀ kan sí ilé gbàgbé láéláé ó ní gbogbo àwọn amákẹ́yìn sọ lódodo ńgbà bá lọ onígbọ̀n bá ń padà bọ̀ iwájú ilé olódodo náà ni wọ́n padà wá gbà kọjá. ìkíní òun kílèmù víktìmù in the actual sense of it láàrin èmi àti wọn woman to woman are you a victim? ṣé wọ́n búlí ẹni Aládùnkẹ́? àánú ẹ ṣe mí. àwọn tó ń gbé ìjẹ́ wọn tí rí ní òkodoro ọ̀rọ̀ ní láàrin èmi àti ìwọ. ṣé o mọ̀ wípé Barrister Femi Adebayo Islamically, traditionally, culturally, humanically, who are justified by sending you out of that house? Yes. Now you see, Yowolaka just told us that he deliberately sent her out of that house and not because of any loan. Excuses here and there. Shegonsi, ó wà justified. Òun ló send her out, not the court. Tí wọ́n sọ. Òun àwọn náà ló lódodo ẹnu wọn láti máa gbódodo. Òun ló confirm bí pé òun ló sorry pé òun ló lè jáde. ọmọ ọkùnrin tó bí níyàwó ẹ̀ náà ṣe ń tó ṣe yóò jókòó ni yóò lọ ni o. Kò ṣe nǹkan kan o. Èmi Àbíkẹ́ ni mo sọ kò ṣe nǹkan kan tó ju òrìrí wà láìtàláì. Kò pààyàn. Wo ayé ìjọsí láyé ìjọhùn. Àwọn orogún méjì ń gbénu ilé. Wọ́n ń bóògùn sínú oúnjẹ ọmọ ara wọn. Wọ́n ń sàsíra wọn kán ilé kò síbi tí olórogún bá wà ìkànnù àmàsà wọ́n máa ń sàsíra wọn bó bá ti kọjá ẹyọ kan èdìdí àsàsídé bí wọn bá ń ṣe láti pàkejì aṣọ́ògùn kíkejì kọ́wọ́ ẹ̀ má káwọn ilé olórogún nìyẹn for you ọgbà wèrè ni kí kálukú dorí ẹ̀ kó lórí dorí ẹ̀ mú ilé ṣògùn kọ́kọ́ fẹ́ràn òun jù yẹn lọ ilé orí dẹ̀ lè bá ṣe kó jẹ́ pé orí ló kọ̀ bá ṣe àbí wà lóde mọ́bẹ̀ tó kọ́ àsì máa fẹ́ràn ẹ̀ adẹ́kọ̀ọ́ máa gbàdúrà àti òun lè má mọ̀lé ológun àwọn tó kú lè máa sáré ológun oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílé olórogún but now o sọ sí olówó justified láti lè did you consider the fact pé lílé tó lé yẹn ó lé ọmọ ẹ̀ tó jẹ́ special need pẹ̀lú ẹ̀ ọmọ títí Fẹ́mi ó lè wọ́n ní ẹ̀fọn tó bà lé kinní ẹ̀ lé ẹlẹ́pọ̀n wọ́n ní kó fi sùúrù pa kó má bàa fọ́ ẹ̀pọ̀n Fẹ́mi ò fi sùúrù pa ẹ̀fọn tó bà lé ní ẹ̀pọ̀n by sending me ọmọ yìí Aládùnkẹ́ àti ọmọ tó jẹ́ ọmọ títí ẹ tó mọ̀ pé special ọmọ yìí ò ṣe regular ọmọ kò ṣe ọmọ tọ́pẹ́ tó bá sórí títì pẹ̀lú iye tó òru bá jọ mú wọn tí kankan bí nǹkan kan ò lè ṣe wọn àjọ rọ́ọ̀fù wẹ́dà àwọn àyè ọmọ tó jẹ́ pé anything bá go wrong kó lè dẹ́mi ẹ̀ légbodò àbí kó tún kọ́ sí wọn àṣòbí lówó láti náwó dè mọ́ irú ọmọ bẹ́ẹ̀ ó máa ń fa retrogression in his progress right in his the milestone tó ti achieve ó lè kọ́sẹ̀ láti máa retrogress in case you don't know changing of environment a sudden change of environment síbi tí kò mọ̀ rí ọmọ tó ní high spectrum tó ń ṣe spectrum 1 spectrum 3 náà ló ní irú ọmọ bẹ́ẹ̀ kọ́ lè máa dàbọ̀ ta torí pé fẹ́ náà yá ẹ̀
òun mo ṣe sọ pé stage ti Fẹ́mi wá ibi tó lọ́n ti kẹ́dí láyé yìí bó bá yọ̀ǹda ẹyọ kan yẹn tó dẹ̀ mọ̀ pé fún bóyá for 10 years tọ́mọ ẹ̀kọ́ máa fi pé 18 kó ṣe wá gbé kéèsì dìde wo jẹ́ ká mọ̀ bá ṣe máa pín léyìí. Do you understand? What at this stage ọmọ yẹn 7 years old or 8 ni now? What are you talking about? That's so unfair. Gbogbo ọmọ tó kù tí Fẹ́mi bí àwọn ṣe dáadáa àwọn ìyàwó wọn lè dá dúró wọn lè dá jẹ wọn lè dá jáde fúnra ara wọn. So báwo ló ṣe máa sọ pé wà justified láti ọmọ ẹ̀ ló lé jáde pẹ̀lú ẹ̀ yẹn. Kí ni ohun tó ṣe gangan ṣó pàyẹ́ ẹ̀ ni ó pa bàbá ẹ̀ ni ó pààyàn sí lẹ́ńkùlé oníkan yìí lé lórí ni àbò jalè kí náà ló ṣe gangan kí ni ohun tó ṣe téèyàn kò ṣe rí. Mo ti sọ fún yín bíyàn bá ṣe kó lé ọkọ kan bó bá lọ́kejì kẹta oníbẹ̀ Ọlọ́run ní àbí kó máa ṣáájú sí nǹkan kan ló fi rún rẹ̀ wọbẹ̀ náà padà o wàláì tàláì sí mọ́bí láì ẹ má package anything fún wa oníbẹ̀ Ọlọ́run ni ṣé ká sọ pé bẹ̀ Ọlọ́run náà ogun ni bí bá lọ lé aláàfáà tí wọ́n bá láwọn bàbá mi níbẹ̀ Ọlọ́run sọ̀rọ̀ mi kàn bá mi sátírà kan sa gbogbo ẹ̀ kàn fa nọ́ńkàlì pé káwọn mi rí ṣe dáadáa ṣé ogun ni èmi ò tiẹ̀ fẹ́ kàn sa èmi fẹ́ ṣe ogun yẹn gangan ni káyé mi dáa bí bá mọ bí tó tọ́ gangan wà pé ṣé lè wọ́n ló gbòótọ́ dání bàbá wọn ló wà lọ́wọ́ yín ẹ ràn mí lọ́wọ́ ẹ bá mi sà. Kálukú ló mọ ohun tó fi tẹ́lẹ̀ nínú ilé ẹ̀ tó ń ṣojú gbìnrin níta gbangba. Ó bá jẹ́ ìbí Ọlọ́run yìí náà ni ká ṣàdúrà ká ṣe àwẹ̀ 41 days ara ogun ni ara ogun náà ni ètùtù ìbẹ́ Ọlọ́run àdúrà ìbẹ́ Ọlọ́run ni ẹlòmíì kan ṣe bẹ́ẹ̀ wọ́n ní kó lọ rúbọ àwọn àgbàlagbà ó lè bẹ Ọlọ́run náà Ọlọ́run bá direct ẹ gbé omi sójú window ẹ bu kinní kan ẹ gbé omi sínú ìrì ṣé oògùn náà ni ká sọ pé ń sà àbádùrà náà ni so anything tó bá ti jẹ́ pé dáadáa ló bá dé àdúrà ni ìjọ tó bá ti ń sá fọ́kọ ẹ̀ tó jẹ́ fọ́kọ ẹ̀ tó ń lọ bí tó ń lọ sọ́hùn nítorí ọkọ ẹ̀ kọ́kọ́ mi má ṣiṣẹ́ kó máa rí títí ẹ̀ ṣe láàrin gbogbo èèyàn. How can you be saying, oh, we're justified? Are you a woman? Are you a woman? You're coming from somewhere. O ti lọ become woloso. Mi ò dẹ̀ ń dá sọ̀rọ̀ ẹ̀. Bó ló ṣe kọ́ ti ẹni ẹ̀rìn àjò ẹni ẹ̀bọ̀. Má condemn ẹlòmíì, má sọ bẹ́ẹ̀ mọ́. Ó wà justified láti lè bọ́ta pẹ̀lú ọmọ tó ní special need. Tó bá pọ̀ ọmọ yẹn para ẹ̀ nísìn wá yóò padà. Àbí kò túbọ̀ ta kẹ wá bá ṣe ẹ̀. Mi ì dẹ́ fẹ́ dá sọ̀rọ̀ yìí lórí Facebook. But don't go for my own. Because Aduke is my own. Don't go for her. Lè gbájú gbóhun tá ń sọ yìí náà lọ. Àwa kan pẹ̀lú ilé àbáwí má ṣọkọ má ṣọkùnrin. Ọkùnrin tó bá ń ṣiṣẹ́ àárín ọjà èèyàn kì í ṣọ́ wọn. Ọjà tó kún ni ó sì ń bọ̀ wá dá. Bó bá tásìkò á wálé bó bá ti yá. Á lè káàkiri. Ó ń sọ gbogbo ẹ̀mẹ́wàá ni mo ń sọ bíbá pé ẹ̀yin obìnrin ẹyẹ ṣọ́ fóònù ọkọ yín ẹyẹ ṣe ẹyẹ mọ̀ ẹyẹ fẹ́ tẹ̀lé wọn lọ síbi tán wà. Báwo ló ṣe máa sọ pé ó wà justify láti lè bọ́ta pẹ̀lú ọmọ tó ní special need irú ọ̀rọ̀ wo ló sọ yẹn. Wọ́n lọ bá fi rú ẹ̀ ṣàgbákò òun sọ́wọ́ títí ẹ̀ ṣé ìwọ fẹ́ kọkùnrin dà ẹ́ síta ni tó dẹ̀ mọ̀ pé ó tún gbàjẹ́ lẹ́nu ẹ̀ at the same time. Ìfilẹ́tọ̀ láti kọ ìyàwó ni ẹ má ṣì mí gbọ́ o kò yálé o mi ló yálé o kẹ̀má ní kí ló ṣe kò yálé o. Ẹ tiẹ̀ sọ bẹ́ẹ̀ ṣe bá wà náà wá. Ṣùgbọ́n mo kàn ní wá wọ́n ọ̀nà publicly nítorí pé Facebook àti social media backup àti kí. Ẹ gbàgbé the same thing tó ń sọ pé Facebook àti social media backup òun nìwọ náà ń ṣe yìí mẹ́wọ̀ láka. If you are truly a true sayer bẹ́ẹ̀ ṣe máa ń sọ or a peace mediator you wouldn't bring this kind of topic online on Facebook. You're throwing her under the bus apparently and alleging her at the same time. You are alleging her publicly. Oh, de ṣì ń sọ̀rọ̀ pé gbogbo kìíní kan public. But you are here now telling Aduke pé nǹkan tó ṣe. Ó deserve kan dẹrù ẹ̀ síta. That is to say wọ́n ti feed ẹ láwọn nǹkan tó fẹ́ gbọ́ tètè ẹ like. Ó dẹ̀ ń confirm ẹ̀ fún gbogbo àgbáyé. Ó dẹ̀ sọ pé ní nǹkan tó ṣe. Ṣọ́pàyàn ni. Ṣọ́fàdíyà ni. Ṣọ́fàdíyà ṣó gbégbá lọ́kọ ẹ̀ lórí ni. Gbogbo nǹkan bá sọ ní kan fún ẹ evidence pé mi Àbíkẹ́ ni mo sọ mo challenge ẹ. Kó sọ ọmọ náà sọ títí ẹ ń bẹ̀ yẹn. Gbogbo ohun ẹ̀ tó bá wà lọ́wọ́ yín ẹ play ẹ̀ síta. Kò ṣe nǹkan kan tó bò mọ́. Gbogbo nǹkan bá ní sọ pé kò kó fún ẹ pé àti ẹ̀ challenge yín pé kẹ̀dá síta. Ẹ má wulẹ̀ sọ pé ohun tó ṣe. Kò sẹ́ni tó kún lé wọn ẹ̀gbọ́n pé ọmọ kọ́kọ́ kú o. Wọn ò gbé gbá lẹ́nikẹ́ni lórí abárí nǹkan tó lọ formulate tán gbé lọ́mọ lórí. Kọ́ mú evidence wá sọ́ọ̀sì ẹ̀ tó fi send ẹ gbogbo ẹ̀.
evidence with her phone number afẹ́rí àfibóhùn yẹn gangan kò síbi tó ti sọ pé òun fẹ́ pa ọkọ òun mo sọ pé the situation ọ̀rọ̀ tó ṣe pé ẹ jẹ́ ká sọ pé nǹkan báyìí I cited an example tó wà similar sí nǹkan tó ṣẹlẹ̀ sí I did not say that is the actual thing that happened. She never said anywhere that she was going to kill his dad. She never said anywhere she was going to kill his children. Ọ̀rọ̀ lè débi ọ̀rọ̀ ọmọ tó gbé ohun ẹ̀ lọ tó rìkọ́ọ̀dù ẹ̀ tó sọ pé pásítọ̀ tó lọ fẹjọ́ ẹ̀sùn pásítọ̀ ẹ̀ pé pásítọ̀ yẹn wá sọ pé bọ̀dá Fẹ́mi wọn ní kẹ́ sá fún wọn ní kinní kan wọn ló máa pa yín lẹ́yìn ọdún mẹ́ whatever tán bá lọ́jọ́ sọ. I don't care and the girl does not even care at this point anymore. The only thing I care about is she has made a choice to leave. And that is the most paramount thing tí mo feel we need. Mo bi lẹ́ẹ̀mẹwàá pé have you made a choice to leave for your child? And she said yes. This time around, I'm not thinking suicidal anymore. Do you know what it means? Can you was suicidal? Having the thought of going suicidal, lásán tó bá jẹ́ lóyìnbó ni wọ́n máa section ẹni. For you to know that our brain is messed up. Gbogbo akọ́la ní orí láti lè gbé àwọn nǹkan kan lọ́wọ́ ọkùnrin. Gbàgbọ́ tó ń rí yìí tó ń yé yìí tó bá jẹ́rú ẹni. Ìwọ náà mọ nǹkan tí wàá ti ṣe. Gbogbo yín ẹ máa pariwo ẹ má gbọ́kọ̀ síta ẹ má gbọ́kọ̀ síta nítorí ẹ̀rí ti yín ráàpù bákan nínà. Wọ́n bá ṣe ẹ̀dà kejì ohun tí wọ́n ń ṣe fáwọn ilé fún yín bí tẹ́ ẹ wà. Ẹ̀yin náà aláwùn bọ́ta tẹ́ ẹ bá lè bí ẹ̀ mọ́. Social media akọ̀ ń pariwo ni èmi ò láì kéèyàn máa gbé kinní wá bẹ̀bọ̀. Whereby tó bá ti di pé ẹ̀mí èèyàn wọ́n ti fẹ́ dalé gbòdò. Pariwo síta inú káyé bu ẹ náà ni àbí kán gbà ẹ̀ kán ṣàánú ẹ̀ káwọn abiyamọ ayé kán dáṣọ rú ẹ̀. Ibi tí panipani wà ní gbanigbani wà. Ẹ má sọ bẹ́ẹ̀ sí mọ́. Kó pààyàn. Ẹ dá padà mo like gbogbo ohun burúkú bẹ́ẹ̀ yẹn nígbà tí mo gbọ́ pé irú kí lè are you telling the world kó ṣe nǹkan kan tó yẹ kán pa kán yìnbọn pa ni kí ni wọn òun tẹ̀ wá lè gbé bọ́ta kẹ kúkú gbẹ̀bọ̀n yín wá kẹjẹ́ ká wo ibi tó fẹ́ yọjú sí. Àwa ń lọ́ra láti sọ̀rọ̀ wá ṣe ń yára gbọ́rọ̀ tó òun làwa ṣiṣẹ́ soft pedal láti bí ẹ̀mọ̀ bọ́ yìí báyìí. Why are you throwing your fellow woman under the bus? Why? Ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ social media mo ti rí mb bá tó dá sọ̀rọ̀ sí alágbo ó fà á mọ́ra ó dẹ̀ tún ti dànù sínú kọ́tà right here ló ṣe ní òwò bẹ̀ gbogbo yín pátánì yín lórí Facebook èmi kàn máa wò báyìí àfọ̀rọ̀ tó bá kàn mí tó súnmọ́ mi gbágbá ẹni tó súnmọ́ mi ọdún wo lẹ ti rí mi kí wá dá sọ̀rọ̀ kankan lórí bíbá last ọdún wo lẹ ti rí mi kí wá ṣe any case lórí bíbá last ọdún wo lẹ ti rí mi yóò sínú ẹni tó ń post for to generate any form of revenue on my page. I'm not doing this to gather audience either. Because somebody on the alaya audience àwa iti ni rí tàbá wà lórí live show 6,000 mama wò wá 7,000 8,000 bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Gbogbo àwọn page wọn dà lẹ́ni àdẹ̀ fi gbowó rí tí n bá jáde láyé jọ̀hún 8,000 but mi ò ráyè mọ́ the more tí mo ṣe ń limit presence mi the more ló máa ma lọ́lẹ̀ because mi ò ráyè and I have other things I'm doing and not because he ever generated money for me. I have never earned a penny from Mark Zuckerberg before. Not here, not on my Instagram. So those of you tẹ́ máa sọ pé they are doing it for views. Ìyálà ya views tẹ́ bá fi àwa máa fún yín ni. Níbi táwa ti bẹ̀rẹ̀. I'm 11 years. Tí mo ti wà ní orí social media lẹ́ni àwọn èèyàn lè testify to pé tàbí kẹ́ bá bọ́ta láyé jọ̀hún 6,000 8,000 10,000 euro ó dùn gbà táwa ṣe fracas not because I gain money mo enjoy gbàsgbòs bàjẹ́ ẹ̀yin ò ṣe gbàsgbòs mọ́ and it's becoming really messy and I don't want to be there but ẹ má ṣe bẹ́ẹ̀ obìnrin lẹ́yìn náà náà àdáṣọ bu ọmọ ikú ṣe nǹkan kan tó kù díẹ̀ káàtó ká má báwí gbogbo ẹ̀ lábáwí nínú ilé. But surely, orí bíbẹ́ lògùn orí fífọ́ ni. Orí bíbẹ́ kọ́ lògùn orí fífọ́ kẹ̀. Ẹ jẹ́ kó ọmọkùnrin wọlá ọmọ yìí mọ́mọ́ yìí lára kó gbàgbé àṣìṣe ìyá ẹ̀. Kó wọlá ẹyọ kan pé àtọ̀ òun wà lára nǹkan tó òun pọ́nìṣì yìí. Òun lòun bí ara òun ló ti jáde. Gbogbo ohun tí ìyá ò bá ṣe. Kó wọlá ọmọ yẹn mọ́ lára kó ọmọ yẹn rí ilé tó ti mọ́ lára kó rí gbé. Létà ń sọ yóò sí nínú Ìkòyí. Kò ń ṣe Banana Island ló wà. Ká mà níbo yóò fẹ́ jogún ni nínú Victoria Island. Kí ni nǹkan òun kò sínú Kẹjà GRA ilé tó wà ńbẹ̀ yẹn lọ́pẹ̀ bí ẹ mọ ilé tán tà 120 100 million 150 million lọ́pẹ̀ bí lọ́dún mélòó sẹ́yìn ṣé yẹn wá ní kàrámọ̀ tẹ́ ń kàrámọ̀ tó bá ń ṣe pé nǹkan kan náà òun ló bì lítú ara ẹ̀ bí iná bá jólé láti ìsàlẹ̀ dókè kí ló fẹ́ bọ́ lọ́hùn ṣe
àwọn nǹkan kan máa tó máa ń ṣẹlẹ̀ sẹ́dá ńlẹ̀ ayé yìí kí ló fẹ́ bọ́ lọ́n ṣe so bẹ́ẹ̀ tí bá wo nǹkan tí bá bára mi situation pé nǹkan tí mo fẹ́ sọnù tí mi ò fẹ́ mọ́ tí mo fẹ́ fún wọn lágbájá yìí bọ́lọ̀ nǹkan bá fi aburú gbà lọ́wọ́ olúwẹ̀ kí ni ò fẹ́ bọ́lọ̀ ń ṣe yan lọ́lọ́ ń gbẹ̀mí wọn ló ń gbẹ̀mí wọn léraléra tí wọn ò tó yàn tọ́ dẹ̀ fi gbogbo dúkìá lé ayé yìí lẹ̀ kí náà rí mú lọ tí ọba ronú bẹ́ẹ̀ ni pé ṣé lórí nǹkan fún ọmọ mi pé kọ́mọ mi rí bá age 18 ọmọ yẹn wá lè pe 18 tọkọ wá bọ́ta àti bàbá pé wá ìyá ẹ ti jọ lọ́n lọ yín ilé ti bí yẹn ọmọ yẹn kó lè jẹ́ voluntarily fúnra rẹ̀ ló máa yọ̀ǹda I have found the balance now you can have the house mi ti ẹ fẹ́ fi kò bẹ̀rẹ̀ 50-50 gbogbo tí ọba ṣe láyé yìí as long as tí ó pààyàn kò já ló lè kókó company jẹ ó fi 50-50 ẹ sì dúró nítorí dúdú wa ìfẹ́ yìí. dùnmọ́ àtúnṣe ni kò mọ̀ wá láàárín èmi àti ó mọ̀ pé wọ́n bí ọkọ ẹ nílé rẹ̀ bàbá ọkọ rẹ̀ ìyàwó mẹ́ta ló ní ìkankan ò lọ ìyá ọkọ rẹ̀ ìyá dáadáa ni ó mọ̀. ìwọ ló máa sọ fún. ó níyàlé ilé ìbéèrè owó ọmọ àbí. balẹ̀ kò dá lérú kò kẹ̀yìn ọmọ sọ́mọ. ó dẹ̀ mọ̀ wípé Fẹ́mi láṣọ rẹ̀ lórí ìkọ́ ó gbọ́ ó ní onísìjú ó dẹ̀ gbọ́ bá wí ẹnu àwọn òbí ẹ̀ ka kì í ṣe àwọn ọkùnrin tó lówó tán dictate fún bàbá wọn ẹnu bàbá wọn ka wọ́n ti ń bá bàbá ọkọ rẹ̀ wọ́n ti ń bá ka iye ọmọ tó bí bó ṣe bí ọmọ 18 tó bó ṣe jẹ́ léré tó kò sí self sponsored nínú gbogbo ọmọ Bello ṣé òun gbogbo wọn ló tán tí wọ́n dẹ̀ gbẹ́kọ̀ọ́. ìwọ ló máa ń rán létí. ọmọ sí offline oníkọ́ bẹ́ẹ̀ bí ọkọ ẹ̀ kó tiẹ̀ wá jẹ́ báǹkì kan gan ló gba ilé ẹ̀ aládùkẹ́ kó jẹ́ wípé Fẹ́mi ló ń bínú tó fẹ́ punish ẹ̀ you know it's worth it. gẹ́gẹ́ wọ́n ṣàìtì ẹ̀ up wọ́n ṣàìtì ẹ̀ up. gbogbo ọ̀rọ̀ tan ring light ẹjọ́ torí Ọlọ́run tó fún ara ẹ̀ ló tan live chat ni so tó bá ń bá àṣẹ tẹ́yìn irú ohun tí wọ́n sọ yìí tó bá lọ kọ́ nǹkan síbẹ̀ ṣé ó tó bẹ́ẹ̀ àbí kò jù bẹ́ẹ̀ lọ ó tó bẹ́ẹ̀ ń parọ́ mọ́ ni she's alive kó má bàa kú kẹ má bàa fi irọ́ yìí define existence ọmọ ẹ̀ tọ́mọ ẹ̀ bá dàgbà torí tó bá kú tẹ bá gbérọ́ yìí lé lórí tó bá fi lè kú bẹ́ẹ̀ irọ́ yẹn lẹ máa sọ fún ọmọ ẹ̀ kẹ má bàa fi story míì lé ọmọ ẹ̀ lọ́wọ́ kẹ fọwọ́ ká lórí ìyá ẹ̀ nǹkan báyìí òun ló ṣe dúró ló ṣe ń sọ òótọ́ ẹ̀ lẹ́ni nígbà tó ṣì wà láàyè ó lè sùn lẹ́ni kó má jí mọ́ Ọlọ́run bá fẹ́ Ọlọ́run má jàre rẹ̀ òun ló ṣe ń sọ nígbà tó ojú ayé pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ ìwọ̀n tí wọ́n náà sọ pé nǹkan tó ṣe ó tó kán lẹ̀ lóko kán lé ẹ̀ dànù nílé ọkọ ó tó kó pọ̀tà ẹni kó má tán láti ẹgbẹ́rọ́ léyàn lórí ẹ̀ ń bà lámọ̀ rí ẹ̀jẹ̀ ẹ̀ ń pa orúkọ ẹ̀ ń gbé tiyín dìde tó bá yá tí wọ́n bá ti tiyàn títí kò gírí ó máa kọjú síyàn ní even though àwa ò ní fẹ́ àwa ò ní gbàgbọ́ èèyàn ni just like I told you pé ẹni tá à ń sọ yìí wọ́n ti fiddle pẹ̀lú mental state ẹ̀ ó lè jí lójú oorun kó kí fóònù mọ́lẹ̀ kó gbé ṣépè òun kọ́ ló ń sọ̀rọ̀ mọ́ Fẹ́mi mọ̀ ó mọrú ìyàwó tóun fẹ́ fún ara rẹ̀ pé ọmọ yìí èèyàn tó wà sensitive ni èèyàn máa ń mọ èèyàn tó bá fẹ́ ìyàwó kan èyí tó máa ronú tó bá jálẹ̀ ó ti mọ̀ èyí tẹ́ pé bàbá wèrè àkú èyí ó máa sọ lọ ní pé ayé ẹ̀ka kúlù fún ẹ bó bá ṣe tán padà pè mí ó ti mọ̀ nú àwọn obìnrin ẹ pé eléyìí ò jí sòrò kò ń ṣe lover girl àwọn kan wà bẹ́ẹ̀ kò dẹ̀ mí pé wọ́n nífẹ̀ẹ́ pọ̀ wọn ráyè kan máa sáré lọ́kùnrin bọ́kùnrin mi bá lóun ṣe tó obìnrin mi máa ń kẹ́rù ẹ̀ bẹ́ẹ̀ ni pé ok ẹ bá dẹ̀ ti rẹ́dí ẹ̀ tún pè mí ó ṣeré lọ bẹ́ẹ̀ ni kọ̀nà kó fi rìn lẹ́dìkì àwọn yẹn máa ń pẹ́ láyé ṣòro àwọn ètò máa ń sáré lọ́kùnrin yẹn jọ kìíní kan yẹn ó máa ń pa wọ́n ní ó máa ń pa wọ́n ó máa ń fa òjòjò àti rẹ̀wẹ̀sì ọkàn fún wọn èèyàn máa kú sínú díẹ̀díẹ̀ silence ń pààyàn èèyàn dákẹ́ odidi bí ọdún kan àtàbọ̀ ń sí láti October kò sọ̀rọ̀ ẹ̀ mọ ohun tó ṣẹlẹ̀ ìgbà yẹn ẹ gbọ́ kó fẹ́ parẹ́ lẹ́ẹ̀mẹ́ta nínú silence yẹn ni o ọmọ yìí wàrà ẹ̀ pa Fẹ́mi náà wà wí ẹ̀ pé ó lọ wàrà ẹ̀ pa wọnú gbó subconsciously níbi tó ti ń ronú ọmọ tó máa lọ ra sniper ọmọ tá máa rò pé àbí kóun para òun ọmọ tó máa rò pé kí lóun dúró ṣe ń lé ayé kan ràn kó fi irú nǹkan báyìí kó fi bà orúkọ òun jẹ́ kí ló tún kù self torture ó fún ara ẹ̀ nítorí pé kò rí ẹni bá òun her voice is not heard so níwọ̀n ìgbà tó fi dákẹ́ gbogbo bí ọdún kan àtàbọ̀ yẹn kò dákẹ́ tó ẹjọ́ kí ni time frame téèyàn máa fi ń ya wèrè ẹ sọ fún mi mo fẹ́ mọ time frame téèyàn máa fi ń wọjà níwòwò gangan àbí tó máa fi ń kú ṣẹ́yìn mọ̀ ẹlòmíì láàrin oṣù mẹ́ta tí kìíní yẹn bá yíwọ́ tó bá ṣe pírín sínú brain yẹn ikú dé tẹ́jẹ̀ bá tà sí lọ́pọlọ àbí kó ní high blood pressure kó fẹsẹ̀ kọ bẹ́ẹ̀
èèyàn tó high blood pressure tó ń tọ́jú ọmọ tó ní special need tó bá fẹsẹ̀ kọ tó bá kú nígbà yẹn ẹ̀ ní sọ pé ó quiet kú o, you died in silence. Ẹ mọ iye àwọn tá ti lo phrase yẹn fún, and she was quiet till she died. Kódà kó jẹ́ òun ló ṣẹ̀, she still has right to her voice because it is her voice, the only weapon she has to exonerate herself. Àbí láti expose her either pé ẹjọ́ ẹ bá mi bẹ̀ èmi ni mo ṣẹ̀. She has the power of her voice. That's the only thing she has right now. To talk, to express herself, either in a bad way or in a good way. Ó dá mo ṣẹ̀ ẹ bá mi bẹ̀. Voice ẹ̀ náà ni. Ó dá mi ò ṣẹ̀ ẹ ṣàánú mi ẹ bá mi bẹ̀. Voice ẹ̀ náà ló nídìí. Èèyàn tó bá ti rí pé òun ò lára òun ò léèyàn mọ́. Gbogbo ẹni tó dára dé ti dà. Òun àtòun ẹnìkan ló kù, my dear. Maybe you don't know. Why are you telling that pé ò bẹ́ sínú ilé kan máa bẹ̀? Ṣé ìtaná ló ti ń bẹ̀bẹ̀ tẹ́lẹ̀? Ẹ gbóhùn ẹ wá gbọ́ ní January 2026 ẹ wá ní kó tún bọ́ sínú ilé. Kí ló ṣẹlẹ̀, kí ló wà nínú ilé tó kó bọ́ sí yẹn, torí kò sí ilé mọ́, kò sí kankan tó wà nínú ilé mọ́. Ẹni tó bá dákẹ́ ti àbá dákẹ́. Kò wá sórí bíbá ìwo torí ẹ mọ̀ pé mi gan wà against kan máa gbé ọkọ àbíyàwó wá. Ìhun tó ń pariwo fún ni ohun tí Fẹ́mi fún ara ẹ̀ jẹ́ kí gbogbo ayé rí. Recordings were going on. Báwo ni gbogbo bó ṣe ń dẹrù ẹ̀ síta ṣe dórí social media? She was not even in the shop. Hello? She was not in the shop. She was not at home. Láàárọ̀ yẹn, tó bá ti bẹ̀rẹ̀ tó bá ti lọ ra àwọn nǹkan kan fún ara ẹ̀ tó wọ́n dà ohun tó máa lò, ó máa kọ́ sáré ba lọ, ọmọ ti wà ní school. Kí ni mo lè sáré fàárọ̀ ṣe? Kò sí bẹ́ẹ̀ gángbà tán dé ṣọ́ọ̀pù nǹkan bíi 12 kọ́ ló náà dé ni. Àwọn tó ń jẹun lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò knowing pé ṣọ́ọ̀pù ìyàwó Fẹ́mi Adébáyọ̀ lélẹ̀. Gbogbo wọn ń gbé fún blogger. Báwo ló ṣe déta ìjọba? Ó wá déta tán ìṣẹ̀ṣẹ̀ wá gbóhùn, ó ṣẹ̀ wá ń sọ story ẹ̀. Ẹ wá fẹ́ wá máa sọ pé kó padà sínú ilé. She should go inside. What is left inside and where is inside? Kò sí home mọ́. Home is meant to be a place where one can find solace and succor. And now that there's no more home, kò sẹ́ni tó fẹ́ embrace ẹ̀ pòtítọ́. The silent night, the night of regret. Yeah, mi bá má ṣe gbà. Òun nìkan ni láìrẹ́ ní sọ pé it is okay. People do make mistakes. Àwọn ọmọ wa ń lọ lé ọkọ wọn gbà mí á pè wá mọ́ mi lágbájá is doing this, ẹ bá mi bá sọ̀rọ̀ o, àbí kíyàwó wọn pè wá ọmọ yín ṣe báyìí mọ́ mi, ẹ bá mi bá sọ̀rọ̀. Bó ṣe yẹ kó rí nìyẹn. Tó bá ṣàṣemáṣe, ìwọ bìlí pé tó bá yẹ pé àwọn àgbààgbà nú ilé dúró tán bí àgbààgbà, ẹ̀yin rò pọ̀rọ̀ ìyá déta. Àmọ́ tí kú àgbàlagbà ọba ti ṣí, òun ni irú nǹkan yìí máa ń ṣẹlẹ̀. So there's no need for any cry from any hand anymore. Tó bá jẹ́ lóòótọ́ làwọn àgbààgbà bẹ̀ dúró bí àgbà, kò yẹ ká wà níbi tá a wà lénìí. Torí inú ilé ẹni náà ti ń jẹkùtì onídòdó. Tí ọmọ èèyàn bá máa lé ìyàwó pàápàá, bí bàbá àti ìyá ọkọ àbí ìyàwó ni, either of them tó bá ṣẹ̀, tó bá ti pè wọ́n sínú ilé, ọkọ mi, ó mọ̀ pé a fẹ́ràn ẹ̀. Ọkọ mi, mo mọ̀ pé àṣìṣe ò kọ́gbọ́n. Ọkọ mi, mo mọ̀ pé nǹkan tó ṣe ìwọ náà kọ́ ló ṣe, bóyá wọ́n ti àbò tí ló ń kẹ́gbẹ́ ó ti láwọn ọ̀rẹ́ tuntun. Ó iṣẹ́ ìyàwó bẹ́ẹ̀ lọ́wọ́ ọmọ mi. Ó wá rí báyìí. Àti bákan ní sọ̀rọ̀ o, àti bá sọ gbogbo ẹ̀bọ̀. Sórí ibì kan náà ló ń fi lélẹ̀. I feel loved pé ìyá ọkọ mi àti bàbá ọkọ mi gan wọ́n dáríjì mí. Àmọ́ ọkọ mi ò gbọ́. Kò ṣe pé wọn attempt ẹ̀, wọ́n pè mí, wọ́n fà mí mọ́ra bí ọmọ, wọ́n dẹ̀ bá mi wí pé kí n má ṣe irú ẹ̀ mọ́. Àmọ́ ọkọ mi sọ pé kọ́ dẹ̀ máa pè lóòrèkóòrè fúnra ara wọn nú ìpọ́nmọ́ yìí ló ṣẹ̀. Tán bá jọ dúró bí àgbàlagbà gidi pé tó bá já wà lábí obìnrin ọmọ táwa bí ló lọ ṣe irú eléyìí ilé ọkọ títí ẹ̀ ń kọ́. Nítorí pé mi ò defend whatever tẹ́ bá ló ṣe náà. Bó mo ń sọ pé tolerance, ká dúró nípò àgbàlagbà fẹ́ni tó ṣe àṣìṣe. Torí kò pààyàn. Sórí tí ò bá ti pààyàn, gbogbo ohun tẹ́ ń sọ yìí, mo mọ̀ ni, mo pè ni, mo tẹ̀ nínú fún ara mi. Èmi nìkan kọ́ atọ́ mẹ́rin tá a dẹ̀ mọ́ nú ara wa pé wọ́n rí ọmọ yìí jẹ ni. Torí àárọ̀ wọn lọ sọ́dá side náà, òun ìwọ̀n tán sọ lọ́dá side náà, wọ́n gbé padà wá bá wa. Pé ṣó tán? Kò jù bẹ́ẹ̀ lọ. No. Ó dàbí nǹkan tán ti premeditate ni. There's no point. Bọ́bí tí àgbálẹ̀ bá dúró gidi, òun ni mò ń sọ yẹ̀yí tẹ́ wọ online. Ẹjọ́ ẹ jẹ́ mi ní ìwò tó bá jẹ́ bẹ́ẹ̀ ni. Tágbálẹ̀ dúró gidi. Tí ẹ mọ̀ pé ọmọ yìí ló orúkọ, ẹ dẹ̀ fẹ́ kí nǹkan bàjẹ́ pé tí kíní bá bọ́ta o.
affect family name wa. Ìwọ kọ́ ló yẹ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ eléyìí. Àwọn àgbààgbà bẹ̀ òun ló yẹ kán ti rán fìlà gbà orí wọn níṣẹ́ kó tó dibi tá a dé yìí. Tó bá jẹ́ pé wọ́n fọwọ́ sí ìtúká yìí kó ṣe yamayama. Call me àṣẹlẹ́mápá àtìyàwó àtọkọ ọ̀rọ̀ tó wà láàrin yìí kò gbọdọ̀ kọjá ibi bá. Wọ́ ọmọ mi ohun tó ṣe yìí àrírò ẹ̀rí àfíndẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Bye. Kí ló dé tẹ́ rò pé àwọn ọba àjọ sí gbà mí wọ́n máa ń rán àwọn ìyàwó wọn lọ sí kí náà máa ń pè náà ìyàwó bóyá ó fẹ́ try láti fún ọba ní poison àbí ó ṣe ìwà burúkú kan àbí míì wọ́n kọ̀ ká mọ́. Wọ́n máa wà within the palace there but wọ́n lé wọn sẹ́yìn gbẹ̀tì. Wọ́n máa dá gbébẹ̀ wọ́n lé wọn jáde. Ó máa ń láwọn míì mọ́ báyìí máa ń sọ pé kí ni ẹ̀ wọ́n wà ní ẹ̀yìn nínú within the palace. But wọ́n wà lẹ́yìn wọn kàn ní wọ́n ní máa serve more as a queen. Inú ìlú tá a wà yìí náà ó ń ṣẹlẹ̀. Wọ́n á relieve wọn of their post. But they will be within palace yẹn. Wọ́n máa láwọn bí tán ti kọ́ sáwọn èèyàn àwọn èèyàn ni tó bá ṣe bóyá queen nìkan ló mess up ní o. Wọ́n ní kàn lọ jù wọ́n sínú bẹ̀. Àbí kan rán wọn lọ exile máa wọn lọ sílùú mi. Kó lọ máa queen níbẹ̀ ex-queen. Wọ́n ní kàn lọ padà. Àwọn ọmọ inú wọn máa fún wọn lówó fún wọn gbogbo nǹkan tán máa lò wọ́n á tún kọ́rọ̀ tẹ̀lé wọn torí wọn gbọ́dọ̀ ọ̀rọ̀ ọmọọba wọn kọ́ máa rí dànsákì lára ẹ̀ náà síbẹ̀ torí ẹ̀sìn tiwọn ní anything tó bá máa bring ìdọ̀tí bá royals wọn ò ní ṣe ìka nìkan ló máa sọ pé òun máa gba gbogbo nǹkan lọ́wọ́ ẹ̀ kó rí ní wòwò kí ni ìwòwò ẹ fẹ́ dà fún ẹ lágbájá ṣẹ̀mí mi ò fẹ́ gbẹ́bẹ̀ nìyẹn ṣé dandan ni kí n gbàjà lẹ́nu ẹ̀ ni ẹ̀mí ò ṣe mọ́ torí nǹkan tó ṣe mi ò lè forgive ẹ ṣé dandan ni kí n gba ohun tó fi ń daṣọ àṣírí bu rẹ ni ohun wọn sí wòwò nìyẹn ó bá dẹ̀ rìn wòwò there's likelihood kọ́ ọmọ ẹ náà rìn wòwò tẹ̀lé torí gbogbo ohun tó máa ṣe fọ́mọ kọ́ lójú ẹ̀ máa ká nítorí kò fún wọn ní owó kan òun máa nídìí láti fowó kún ó máa nídìí láti tọ́jú ara ẹ̀ òun gangan ọmọ tá à ń sọ yìí fún ara ẹ̀ ó nídìí mentoring ó nídìí counseling and that's why tí n bá rí pé quiet lọ my message pé are you okay are you sure tí n bá gbọ́ response máa pé àǹtí ẹ wo ọmọ yìí ń ṣe báyìí àǹtí ẹ lọ wò èyí tó ṣe ní October tó ti rẹ̀ mọ́lé pé òun máa para òun ṣe bó ní ohun tó lè dì sí bẹ́ẹ̀ bá lé ẹ fẹ́ báyàn bí ó ṣe kinní kan tóun fún ara ẹ̀ self torture ara ẹ̀ kí lẹ tún fẹ́ ẹ fẹ́ kó dúnbó ara ẹ̀ ní kínú yín lè dùn kí gbogbo àgbẹ̀fẹ́ kẹ́ lè padà sọ pé tẹ bá gbọ́ nǹkan ẹ̀yin náà lẹ máa padà wá pé tẹ bá gbọ́ nǹkan tó ṣe o kí ló ṣe ṣódókó mọ́ Fẹ́mi lára ni kó yan lè kó dókó mọ́ lára kó pààyàn sí lẹ́ńkùlé kó ní kán gbélé lórí so kí wá ní kí ni tá à ń sọ gangan kí ni big deal ọkùnrin tó ń fara ta létí láti sọ ọ̀rọ̀ bàjẹ́ sọ́kọ ẹ̀. tí àṣírí ò bá tú ṣó máa lọ́sẹ̀ tẹ́ wọn kò ní ẹni tó kọ́ kà tó hùwà ìkà ìkà máa wà nínú ẹ̀ tẹ́lẹ̀. ṣe gbọ́ mẹ́wọ̀ láka táṣírí ò bá tú tán ọba ká ẹ̀ wọ́n ní sàkárà pàtà là ń sítọ́ ojú àfọwọ́fọ́tọ́ ìdá ìlọ́rọ̀ máa ń dálẹ̀ ẹ̀sìn bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sin jáde kẹ́jẹ́ ká gbọ́ ká lè dá yín lóhùn ní sáìsì yín ìwọ̀n tó o bá sọ yẹn gangan ohun tó ka yẹn tán ló ka fún kò sí ọmọ kan lára yín bẹ́ẹ̀ bá lè gbé jáde èmi Àbíkẹ́ dí àyín ẹgbẹ́ jáde ẹgbẹ́ ohun tẹ́ ẹ ká yẹn jáde òun náà ti rẹ́dì pé kẹ́ ẹ gbé jáde ó fẹ́ kẹ́ ẹ gbé jáde bẹ́ẹ̀ bá ní lọ́wọ́ ó ti rẹ́dì láti fèsì pé enough of the torture enough of tormenting her with what does not exist bring it out gbogbo ń tẹ́ ẹ bá rò pé ó wà lọ́wọ́ yìí tí wọ́n wá jẹ́ ìwọ náà wá rán is the same ìwọ tó ń sọ̀rọ̀ pé gbọ́rọ̀ ẹ̀ kúrò lórí social media ìwọ ló ń sọ ohun tó sọ yìí sí pé táṣìírí ẹ ò bá tútàn bá ká ẹ ṣọ́ọ̀bẹ náà lọ ká mọ lọ́wọ́ mẹ́wọ̀ọ́ láká ẹ jọjọ yunifásitì bẹ́ẹ̀ mo fẹ́ kẹ́ gbọ́ pípí gangan. wọ́n ṣe ti ẹ̀ ọ̀pù tá ò bá ká ẹ tí àṣírí ò bá tú ṣó máa lọ́sẹ̀ tí ẹ̀ ọ̀pù ni ẹni bá kọ́ńkà tó hùwà ìkà ìkà máa wà nínú ẹ̀ tẹ́lẹ̀ àṣírí ò bá tú tó bá succeed nínú tó fẹ́ ṣe wàá máa wá pity party kiri. gbé akọ ẹ kó gbé àwọn òbí ẹ kó wí ní. wọ́n gbé wọn lákàjọ ọgbẹ́nu sọ̀hún jàre kó jẹ́ ká gbọ́ràn ní like àwọn èèyàn tó máa fẹ́ ṣe bí moralistic bí rubbish báyìí what do you mean kí ni ohun tó mí ìpè tán bá ká kí ni ohun tó ń sọ fún ẹ pé wọ́n ká mọ lọ́wọ́ mẹ́wàá láká holier than thou the perfectionist kí ni ohun tó ká mọ lọ́wọ́
tí wọn gbé lọ sọ́dọ̀ ọlọ́pàá bóyá béèyàn bá dáná ọlọ́pàá ló yẹ kán gbé fún bó bá rọ́pò ẹ tó ríyàn mọ́lẹ̀ àbí ìyàwó ẹ ló bẹ́yàn lórí ni ó yẹ kó gbé kí ni ohun tó ká mọ́ lọ́wọ́ morality kí ni ohun tó ká mọ́ lọ́wọ́ kí ni ohun tẹ́ ẹ rí lọ́wọ́ ẹ̀ kí ni ohun tó ká mọ́ lọ́wọ́ tẹ́ pé ṣé tán bá ká kò tí ní ṣe kí ni ohun tó fẹ́ ṣe ṣóògùn ló bù sóúnjẹ fún ni ààrẹ ọmọ ẹ̀ tó wálé àwọn ọmọ tó ti ní síwájú tó poison ni ààrẹ ni tó lọ sàtì tó ní kàn ya wèrè ni ìwọ̀n tó bá dìlé lórí ni kẹjẹ kó lórí wá fẹnu ara ẹ̀ ṣàlàyé ẹ̀yin ẹgbẹ́ bọ́tà stop gbogbo sentiment to shall stop throwing her under the bus kí náà ka bí wọ́n ṣe wà lé ọkọ kan ìkan wá sọ pé ibi tó ti bá àwọn ibi tó ti ṣí kiri tó fi débi tó wà ìkan wá sọ fún ẹ pé pẹ́pẹ́ sí owó pààyàn síbi òṣèkìní kan ṣé ò ní fẹnu ara ẹ̀ wá dìfẹ́ǹdì ara ẹ̀ ni tó bá gbérú ẹ̀ lé ẹ lórí láwọn ibi tó ti ń bọ̀ pé ẹ máa ṣeré ẹ̀ kíní kan la ṣé ò ní wá dìfẹ́ǹdì ara ẹ̀ kí ni wọ́n tán ká mọ́ lọ́wọ́ táàrí irú ẹ̀ rí ṣógbórí èèyàn sínú gbá ni torí agbọ́pọ́n lọ sọ pé àwọn tó rí gbá funfun ó dẹ̀ ti ní pé ẹ fún wọn ní fọ́tò gbá ẹ fún wọn fọ́tò gbá ara àwọn ìdìkudì tán dì ó sọ fọ́mọ yẹn pé at this stage lọ́wọ́ ìgbéyàn kan you see ẹ má jẹ́ sọ àárín yìí because àwọn ìdòmí wà téèyàn bá gbélé tẹ́ pé apààyàn ni wọ́n sọtàn bá wá rojọ́ kan fún wọ́ kí ló dé tẹ́mi ò máa sọ fún Fẹ́mi pé tán bá ká ẹ̀ tán bá ṣe kinní kan ká sọ pé torí agbóró láti one side kí ló dé tẹ́mi ò máa sọ fún Fẹ́mi pé kinní kan ìwọ̀n tó ṣe tí gbogbo ojú rí nìkan ni mo sọ̀rọ̀ sí pé they threw the wife out and is in the public's eye they did it publicly it's nothing hidden people were there there were clients there they had customers eating once on their food tán jẹun bẹ́ẹ̀ ni wọ́n ti ní gbogbo wọn ẹ drop spoon ẹ gbábọ̀ yín lẹ̀ ẹ ṣe gbá ẹ ṣàwo mo ń bọ̀ àǹtí màá pè yín sí tó wá ń sọ pé tí wọn ò bá kà kí ló mí pé tí wọn ò bá kà torí Ọlọ́run mo fẹ́ mọ̀ kí ni wọ́n ń ká ṣe rò pé kò léèyàn bẹ́ẹ̀ ni kò lọ ẹbí nítorí wọn ló ń describe àwọn ẹbí ọkọ ẹ̀ fún they are from noble background àwọn tán bí ire ni wọ́n none of his children ṣé òun ló ọ̀gá bẹ́ẹ̀ ló já ìmọ̀fọ́ olóko táwọn kò mọ iye ọmọ tán bí àbíyẹ ìyàwó tán fẹ́ abábà wọn jẹ́ ń bíbà bẹ́ẹ̀ ni mò ń tẹnu mọ́ pé bàbá dáadáa ni wọ́n tó bá jẹ́ bí gbogbo èèyàn ṣe ń sọ̀rọ̀ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí ni gbogbo èèyàn ṣe ń sọ̀rọ̀ ṣé nǹkan èmi ò mọ̀ bóyá àwọn míì wá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ o èmi Àbíkẹ́ ẹnu mi ò gbà láti bú bàbá Bello àgbàlagbà ni wọ́n moreover ẹni tí mo ti fẹnu tún ṣe ń bíbà eré ni wọ́n nígbà tí ò séyàn kankan tó dìde fún wọn tó ń bá ṣe wọn lórí social media mi ò mọ wọ́n rí mi sí ń gbowó lọ́wọ́ èèyàn tí bá ní mo defend èèyàn pé ẹ má báyàn lórúkọ jẹ́ mo ṣe nítorí mo mọ̀ pé kò dáa kó máa fún ba orúkọ èèyàn jẹ́ online ni so ṣẹ́nu yẹn làwa wá fẹ́ wá síta ń sìn pé ẹ bàbá èèyàn burúkú nìyí ṣógbẹnu wa ni bàbá nírú ẹ̀gbọ́n agbọ́dọ̀ sọ ní àgbọ́dọ̀ sọ àmọ́ táwọn bá dúró bó ṣe yẹ kán dúró tán mi ò lè kàn yín dúró bàbá ẹ má bínú o please ẹ jọ̀ọ́ sà with all due respect lásìkò tẹ́ bá ti paná kínní nínú ilé àní wà bí tàwa yìí gbogbo ìgbà tó ń pè yín lọ́tún lósì bàbá kọ́lọ́ ń jẹ́ kẹ̀mí yín gùn ẹ mọ̀ wọ́n ní tágbàlagbà bá jókòó ẹni tọmọdé bá ń bẹ́gi ẹlẹ́yìn àgbàlẹ̀ mọ bí tígi yẹn máa rí sí òwe ẹ̀yìn àgbà ni tó ṣe bí òwe foríjì mi tẹ́ ẹ bá ti mọ àṣà àgbàlagbà níbi tẹ́ ẹ wà pé ihun táwọn ọmọdé yìí ń gé níwájú yín yìí ẹni táwọn náà lára máa ta o tẹ́ ẹ dẹ̀ ti mọ̀ bàbá ẹ̀yin gan mọ̀ kó máa débi tó wà yìí ẹ̀yin lẹ́dẹ̀ ń ṣe fíìmù lẹ́lẹ́ẹ̀fí ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ẹ̀yin lẹ́ wá fún wa ní eléyìí báyìí rírí ayé ó wá jẹ́ reality kò ṣe pé ẹ fi ṣe 7 doors reality lóhun tá a wá ń wò yìí ẹ̀yin tẹ́ ẹ ṣe fíìmù fún wa lẹ ṣe òkú tó wà gangan fún wa pé ká tún wò as a role model as àgbàlagbà as èèyàn tí àwọn èèyàn ń rí bí ẹni wájú ẹni àwòkọ́ṣe mi ò rò pé yẹ kí irú nǹkan báyìí kẹ́ jẹ́ kó bọ́ta tán ọwọ́ yín káwọn méjèèjì ọmọ yín ni wọ́n àṣẹ lẹ máa pa ẹ̀ ní dábàá lé wọn lórí àtàdùkẹ́ àti Fẹ́mi kódà kọ́ ọmọ yín lòun ò ṣe mọ́ you are the patriarch of that family ó yẹ kẹ́ ẹ sọ fún wọn ni pé mo pa ní àṣẹ fún wọn ẹ ó bá jẹ́ ọmọ mi ló lọ ọmọ owó ẹ bí n bá gbọ́ fínkín lẹ́yìn ilé gbogbo ń wọrọ òṣì tó kù tẹ́sán ẹ lọ́dà tí gbọ́ mi ò fẹ́ gbọ́ nígbà tẹ́yìn mọ̀ pé kò sí nǹkan kan tó máa mì yín nǹkan kò ní mí àwọn ọmọ yín ẹ mọ bí tẹ́ ẹ rìn dé ẹ mọ bí tẹ́ ẹ ṣiṣẹ́ dé lórí àwọn ọmọ yín pa burúkú kan ní wọ́n ṣe so kí wá lóde tẹ́ fẹ́lẹ́fẹ́lẹ́ kìíní kankan fẹ́ wá pa yìí ẹ jẹ́ ká sọ pé ló máa ṣe báyìí ibi tẹ́ ẹ kídé tẹ́ wúwo dénú ayé ó yẹ kẹ́ fi sọ̀rọ̀ rẹ́rìn ni pé yẹn kẹ́ ó ń ṣẹ̀fẹ̀
gbẹ́nu ẹ̀sán kan lọ́wọ́ àbí jókòó sí tí bá tún gbọ́rọ̀ ẹ̀ lẹ́nu ẹ̀ tí bá tún gbọ́ kinní kan bó jẹ́ pé tiẹ̀ máa wá jáde lẹ́yìn pé lágbájá ọ̀rọ̀ tọ́mọlọ́mọ yẹn sọ bóyá omi ní ẹ o gbogbo aburú tó bá àbí tó bá rò àbí tó bá kọ kó má rí fi ṣọmọ mi o àmọ́ wájọ wà nù bẹ́ẹ̀ bàbá wọn láwò mọ́jú báyìí lẹ́dí yẹn máa ń wọ àgbàdo nùgò ọwọ́ ẹ̀yin àgbà ní gbogbo ẹ̀ tán sí ẹ̀yin lẹ́mọ̀ ọ̀rìn tó yẹ kẹrin bí abiyamọ náwó níbi tọ́mọ yín ti ń bọ̀ pé tí kinní bá délẹ̀ orí Fẹ́mi náà máa pariwo kiri torí kì í ṣàkọfẹ́ kò ṣe ẹlẹ́ẹ̀kejì náà lélẹ̀ òun náà ṣàṣe láwọn obìnrin kan kọ́kọ́ kó sì bí wọn àmọ́ bó tọ́ ni àwọn kan sọ lórí line àlẹ́jì lórí bonimotu wọn ló lọ́mọ 2 years tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wá fún wọn ló gbalé fónítọ̀hún èèyàn kan ló sọ bẹ́ẹ̀ àlẹ́jì ni lórí àjọkẹ́ṣọ wọn ló gbalé fẹ́yàn kan wọn ló gbalé ọdẹ lọ́mọ 2 years wọn ló tẹ̀sùn lọ́mọ 10 years kan náà lọ́tọ̀ ṣé báwọn obìnrin ló bí wọn bí ò tiẹ̀ fẹ́ wọn síta kò dẹ̀ ń ṣe ìyá ọmọ ẹ̀ à ń sọ bẹ́ẹ̀ ohun tá a gbóhùn lèèyàn kọ́kọ́ wọn ní kọ̀ǹfàmù ó yẹ kí ẹ lè paná àárín yẹn èèyàn kí ń dábàá níbi iṣẹ́ èèyàn àṣẹ nìyàn máa ń pa bí ọba torí bí ọba lẹ ṣe rí nínú ilé yín olórí ni yín táwọn ọmọ yín ò gbọ́dọ̀ jà yín níyàn ìyàwó tí ò bá fẹ́ gbóhùn yín kó máa lọ máa dáfà wàhálà ẹ ti pa láṣẹ fáwọn méjèèjì kó má bàa débi tá a dé yìí which is òun èmi ń sọ fún ọmọ yẹn láti last year àǹtí ewúro tó tún pọ̀ mọ́ ewu nǹkan tẹ́ni yìí kọ́ mo ní sealed lips mo ń tẹ̀ níkùn pé sealed lips ọ̀rọ̀ ìbalẹ̀ níyànjú tó bá jọjọ́ mọ aṣá ni ọ̀pọ̀ lè fèsì màá ní kó sọ̀rọ̀ bọ́ṣẹ́ rí mo ti wí ẹ̀ ó jọ ọmọ tí ò lẹ́mìí kò lè win tó bá sọ̀rọ̀ tẹ́ bá fẹ́ gbọ́ torí kò mọ̀ọ́rọ̀ sọ ṣé àpá àwọn kan àwa kan lọ́n fọ̀rọ̀ jíǹkì wa alẹ́ rojọ́ wọn yàn lẹ́sẹ̀ kéèyàn yẹn ṣubú dànù àwọn kan wà wọ́n dẹ̀ jàre wọn ò dẹ̀ mẹjọ́ rò wọ́n wá dẹ̀lẹ́bì mẹ́lẹ́bí bá mẹjọ́ rò dáadáa bó bá rojọ́ tán wà láyà jàre torí a fi ẹ̀bùn ọ̀rọ̀ a fi fún a fi àgbékalẹ̀ ọ̀rọ̀ a fi fún wọ́n lo politics wọn á yí wọn lálùmọ̀kọ́rọ́ yìí wọ́n wí ní kéèsì yẹn báwọn kan wà wọ́n jàre wọn ò dẹ̀ lè rojọ́ wọ́n dẹ̀ ṣùtù ara wọn lẹ́sẹ̀ ibi tó ti rojọ́ nítorí wọn ò mọ bó ṣe máa fèrè sọ̀rọ̀ wọn tó bá yẹ pé ẹ ti mú ọmọ yìí ni mo mọ̀ pé tọmọ yìí bá bọ́ta wá rojọ́ kò lè wí ní Fẹ́mi mẹjọ rò jùlọ mo ń bọ̀ cha. So ó kù díẹ̀ káàtó gbogbo ẹni tó bá ń dá sọ̀rọ̀ yìí ní dá sí pé kí gbogbo ẹ̀ bàjẹ́ tán kó fọ́tọ́ wọ́n ń ṣọ̀rẹ́ Ọlọ́run òun làwa ṣe ń bẹ tẹ́gbẹ́ bó ṣe ń bẹ Fẹ́mi mo bẹ̀ last time you know the truth you know it ó mọ fúnra rẹ̀ Fẹ́mi ó mọ èyí tó jẹ́ òótọ́ ń bẹ tó bá jẹ́ bó ṣe bọ́mọ iṣẹ́ ọ̀tá ní ojú ayé tó ń ṣe gbogbo tó wọ̀n ẹ̀ kó yẹ kó máa unblock ẹ̀ just 4 days ago àbíjẹta ó ṣe unblock ẹ̀ ó send message sí mo dẹ̀ bá wí mo rí nǹkan kan lórí Yèyé Kúdí mo ní I hope kò ṣe pé message ọkọ ẹ̀ ó lọ send ẹ̀ sáwọn èèyàn a máa gbọ́ mi bí mo ṣe sọ mo dẹ̀ tún já wọ́n ní pé nílé ayé ẹ̀ wọ́n sẹ́fà tó bá unblock ẹ̀ láti sọ o gbọ́dọ̀ trust ẹnikẹ́ni láti screenshot ẹ̀ I'm talking from experience pé pé mo mọ̀ pé o fẹ́ justify o fẹ́ exonerate ara ẹni do not for any reason at this stage níbi tí Táyọ̀ ò ní liver wọn ò bí Fẹ́mi máa outsmart Táyọ̀ dànù Táyọ̀ ò smart lẹ́gbẹ̀ẹ́ Fẹ́mi maybe you guys don't know ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ Táyọ̀ lẹ́ ń sọ̀rọ̀ Táyọ̀ mẹjọ́rò number 1 number 2 Táyọ̀ ò smart èèyàn máa ń fẹ́ obìnrin tóbìnrin máa smart ẹ̀ ní mu lọ́rùn owó Táyọ̀ kì í ṣe èèyàn tó smart níbi ẹlẹ́jọ́ dé ó lè smart síṣẹ́ ó lè smart sáwọn nǹkan mi but I'm telling you pé tó bá di ká rojọ́ Táyọ̀ ò mọ́ lẹ́sẹ̀ ohun tó bá ṣe yẹn ó máa sọ pé òun ṣe ìhun tí mo ṣe gbé wò pé à ń sọ̀rọ̀ èmi rò bóyá wọ́n dẹ́ni yóò dá ni ó sì ń dá mi lóhùn pé ọkọ dáadáa ni so for yín blogger tẹ́ ẹ sọ pé ọkọ dáadáa kọ́ èmi Àbíkẹ́ ni mo sọ ẹ kóòtù mi pé mo sọ pé ìyàwó ẹ̀ sọ fún mi pé ọkọ dáadáa ni o àǹtí wọ́n ní mo rò pé ó ní nǹkan bá ó ní no ó ní before 2024 ó ní gbogbo nǹkan tí n bá fẹ́ lọ́kọ mi máa ń ṣe fún mi ó léyàn dáadáa ni so ẹ̀yin ò ṣe wò pé bóyá aríbì kan tọrọ yìí kú díẹ̀ tí rádàdà kẹ́ máa tú ọmọ yẹn under divorce kẹ́ máa bá tiẹ̀ jẹ́ kẹ́ máa ní nǹkan tó ká mọ́ lọ́wọ́ yẹn ó yẹ kán pa ni ṣó pààyàn ni àbódọ́kọ ni ṣó pààyàn ni àbí ó dún ọkọ àbó ẹgbẹ́ ọkọ ẹ̀ sọ pé ó jí owó òun
kí ló tó ṣe tójú òrírí kò sí nǹkan kan tó ṣe tójú òrírí ẹ mẹ́nu kúrò bẹ́ẹ̀ jábọ́ bẹ́ẹ̀ what do you mean kí ló ṣẹlẹ̀ gangan ẹ lọ àǹtí mo wà lórí line a ṣì wà lórí line ṣe fẹ́ sọ̀rọ̀ ni ẹ̀yìn ẹ jẹ́ ká sọ̀rọ̀ létà tí má ṣe tán ẹ jẹ́ ká ṣe tán yes ma so ọ̀rọ̀ tí mẹ́wàá lọ́kàsọ ọ̀rọ̀ tẹ́ pé wọ́n máa sọ̀yàn lóko ní tíyàn bá lọ gbọ́ láì wádìí òótọ́ torí èmi máa tẹ ọmọ yẹn nú mo tẹ̀nú pa pé ó ṣọ́ ọgbọ́n nǹkan tán gbogbo ohun tó ṣe náà ló sọ pé òun ò ṣe anything ojú òrìrì obìnrin àtọkùnrin tán bá ti jọ ń gbé gbogbo ẹ̀yin gbogbo wa yìí ohun tá a wá ń gbọ́ lẹ́nu tó bá jẹ́ kó ń dùn lọ bẹ́ẹ̀ ni kọjọ máa sa whatever nínú ilé kó lè dá fún lọ síwájú fúngbà kò sẹ́nibọ́dì tó máa gbọ́ èèyàn máa ń torí ọkùnrin tíyàn fẹ́ gbàjẹ́ ọkọ èèyàn máa ń ṣe àwọn iṣẹ́ kan gbọ́ngbà mi tẹ́ pé wàá tún wàá wọ́ gbogbo ẹ̀ torí títí ẹ̀ ó fẹ́ kó ṣubú ni ó ti di ìyá ẹ̀ níbẹ̀ yẹn ò sínú ìyàwó ẹ̀ mọ́ gbogbo ibi tó bá lè rìn dé wàá rìn torí títí ẹ̀ béèyàn bá fẹ́ràn ọkùnrin tó bá ń ṣe dáadáa síyàn wàá ṣe anything fún padà ọkọ mi gbogbo ibi tó bá wọn ẹ kó fòdé láyé I'm right behind you ó ti di ìyá ẹ̀ nìyẹn ó ti pọ̀ gan-an ayé ó bá dẹ̀ jẹ́ obìnrin náà ló wà nípò tó mọ̀ pé ó mú nǹkan wálé tó múnú yín dùn tó ń help family ọkọ náà lè dúró sí ayé tá a wà yìí ọkùnrin ń ṣáájò fóbìnrin tó bá nífẹ̀ẹ́ ó lọ síbi báyìí tó bá jẹ́nu dáadáa ni kò ṣáà tó máa ní ká máa ní kán gbé funfun lé wa lọ́wọ́ tó máa ti pè wọ́n lẹ́yìn pé pupa ní kẹgbélé lọ́wọ́ tó bá débẹ̀ ọkùnrin nífẹ̀ẹ́ èèyàn débẹ̀ a ní kán ṣe cleansing fún ẹ ìyàwó mi ní àwọn àdójúkọ ẹ bá mi ṣe nǹkan báyìí káyé rọ̀ lọ́rùn ó lè ṣe ọ̀run máa tọ́jú àwọn ọmọ mi bẹ́ẹ̀ ni obìnrin náà ń ṣe fọ́kọ alọ́dọ̀ aláwọ̀ alọ́dọ̀ àfa alọ́dọ̀ pásítọ̀ pé dáàdì iṣẹ́ yìí ìjẹ́ nítorí dáàdì tó lúwa ni ẹjọ́ sà pé iṣẹ́ tó fẹ́ ṣe yìí ẹjọ́ mo bẹ̀ yín dáàdì ẹ jẹ́ kí gbogbo àgbáyé wò kí gbogbo kinní kan anybody lè ṣe anything nígbà tó ń dùn wọn sọ fún yín ibi tó ń rìn dì èwo ń ti yín lọ́sùn gangan èwo ń ti yín nígbà tó ń dùn tó ń jẹ́ bó ṣe ń ṣe tó ń jẹ́ kí lámọ̀ tẹ́ ẹ̀ ń sọ ń bíbá ẹ̀ sí but mi ń cite example pé anything lè ṣẹlẹ̀ nínú wedding nínú marriage téèyàn bá fẹ́ràn ọkùnrin àbí téèyàn bá fẹ́ràn obìnrin àwọn kan wà nù ẹbí ẹ̀ ń sin wá ní pé bóyá ó yọ̀dẹ̀ bóyá Fẹ́mi yọ̀dẹ̀ Fẹ́mi ò yọ̀dẹ̀ sharpshooter ni ṣe bó ó déètì Fúnkẹ́ Akíndélé ń bíbá for so long gbogbo ayé ló mọ̀ pé Fẹ́mi déètì Fúnkẹ́ Akíndélé marriage wọn work for some reason marriage work láàrin wọn ò fẹ́ra wọn dé orí marriage but they dated openly somewhere along the line things did not work out fine ó make a choice later in life so kí ni big deal ó ṣe ta ìmọ̀ṣẹ́ àwọn méjèèjì at some point tí wọn bá bá rẹ̀ yàn lórí àwọn pedestal kan ẹ rí i pé bí tá a wà yóò jọ pé wa ẹ jẹ́ ká change the route láti lè get better balance ṣóye yín kò ṣe pé wọn ò jọ mọ̀ ṣàbí wọn love ara wọn sórí ìwọ celebrity ayé ni èmi náà celebrity ayé kógo kan má bàa dógo kan lọ́wọ́ ẹ jẹ́ kí kálukú mo fẹ́ lọ fà in life ìwọ náà fẹ́ lọ fà kò ní wọ́ kó má má takora wọn ó dàbí kí wọn mú two life wáyà kẹfì kọ́ra wọn kò lè dàbí neutral àti life ṣoṣo àwa àgbàlawa kan àfojúwo deep gbogbo tẹ bá wo ìgbésí ayé èèyàn ìrìn àjò ẹ̀dá láyé yìí ẹ ní blame either of the party bí a torí nǹkan báyìí some point is better you know wọn make a choice yẹn kò yẹ kẹ́ ṣerú ní gbogbo ọ̀nà mo ṣe ń tẹnu mọ́ as long as ẹ bá òkú orí èèyàn nínú wardrobe ẹ kò pa èèyàn síbẹ̀ ẹ bá nǹkan kan lọ́wọ́ ẹ rí nǹkan aburú kankan tó ṣe tí ojú òrìrì ni wọ́n kọ ẹ ní ká tó wù àká tó ń tẹ wọn sẹtì wọn ṣe ẹnu ló fi love ẹ ohun tá a bá ṣe lójú olólùfẹ́ ẹni kan gan ni ó fi hàn pé yàn nífẹ̀ẹ́ ohun tá a bá ṣe lẹ́yìn ẹ̀ ni woman to woman ni mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìkókó ní nọ́mbà ẹ̀yìn sì mọ́lé yín ń bá wọ́ ọ lọ òjókòó ara ẹ jẹ́ ṣé ó rí victim card tó fẹ́ wá pẹ́ẹ́bẹ́ tó fẹ́ máa fi wá pìtì ọmọ ọlọ́mọ tó wà autistic ṣe èyí lẹ ti bí ọmọ yẹn láti ìgbà tó o ti bí ọmọ yẹn bá bó o ṣe ń wò yẹn àbí ṣọmọ yẹn jọmọ ọdún mẹ́ta àbójọmọ ọdún mẹ́rin àbójọmọ ọdún márùn-ún àbójọmọ ọdún mẹ́fà àbójọmọ ọdún méje ṣé Fẹ́mi complain pé ọmọ yẹn wà autistic rẹ̀ ṣé gbogbo ṣé ayé tí ẹ mọ̀ wípé o bí ọmọ tó wà autistic
ó fẹ́ máa fi ọmọ tó autistic gba donation ọmọ tó. Now let me pause you there. Olufema from Otowo autistic gba donation. We are coming back there. Now you are talking about your tone play PT card. Can you play PT card inú ẹni tó dákẹ́ tó dáná sí nǹkan ní Wow, people don't know how to talk. Tí wọ́n koríṣiríṣi nípa ìyàwó ẹ̀ fòdìdí ọdún kan gbáko. Tí ò dé bọ́ta. Tí ò bọ́ta lọ kọ́ síta pé please. A rí àwọn Bọ́lá kí lórúkọ bàbá kan báyìí nínà lówó. Nígbà tó wọn àti ìyàwó ẹ̀ jà. Ó lọ bọ́ síta. Ó ní kójọ. Ó ní family àwọn need the privacy at this moment. Òun fẹ́ kọ́ káwọn èèyàn kan respect privacy àwọn. Òun do not want any form of bashing on either him or his wife. They should give them private moment to settle their scores. That is a real man. Because anybody can assume pé nǹkan ti ṣẹlẹ̀. Come a bash here based on assumption. Come a bash be based on assumption. Why did Femi not come out to do the same if he doesn't want his name smeared in the mud? Asọmọ Yorùbá tó dẹ̀ yẹ pé ọmọbìnrin yìí kò rí bẹ́ẹ̀ ẹnìkejì mi mo fẹ́ ó understand mi language mi kí ló wá lè ṣẹlẹ̀ mo ní kẹ́kẹ́ lọ́rùn ọwọ́ báyìí ó yẹ kí o bọ́ta kẹ́kẹ́ jọ at this point ẹ má dá sí marriage mi okay we are cool like that bóyá kò bá má rí báyìí and then he started peddling all sorts of false narratives against Aduke last year. She was mad when she saw it. This auntie that called me now, auntie's like, no, Abike, wọn lè má borúkọ ọmọ yìí jẹ́, ọmọ mi ni àbúrò mi ni, mi ò lè gbà kí nǹkan báyìí ṣe. Mo ní auntie ẹ calm down, mo lọ́rọ̀ social media ò rí bẹ́ẹ̀, tó bá ti dọ̀rọ̀ gbéyàwó. Mo ní ẹ jẹ́ ká máa bẹ Aduke, gbogbo rọ́tọ̀ bá pa, mo ní mo mọ́ra. I'm talking of early last year, be around March àbí April náà ni mo ń sọ March. Mo ní gbogbo ohun tí wọ́n bá kọ. Wọ́n kọ́. Àwọn èèyàn mọ̀ pé wọ́n ti fall apart. Ibì kan lọ̀rọ̀ ti jáde. Àwọn kan ní Fẹ́mi gbéṣẹ́ fún. Àwọn kan ló sọ fún pé kó lọ máa sọ fún pé òun ò ṣe mọ́. Àwọn kan ló lọ as intermediary kó máa pass message òun sí ìyàwó ẹ̀. Kì í sọ̀rọ̀ verbally. They only exchange kini by chat. Ọmọ yẹn fẹ́ bínú pé ẹ̀ka nǹkan tó kọ sí mi mo ní ẹni tán ọ̀parọ́ mọ́ kò lè gbélé ayé ẹni máa gbélé ayé ṣe rere náà ni wọ́n máa ń kọ́kọ́ fẹ́ dọwọ́ gbogbo ẹ̀ parọ́ mọ́ ọmọ èyí tó ṣe ọmọ èyí tí ò ń ṣe tí àmọ́ gbogbo èyí tí ò bá jẹ mo ní keep sealed lips. Auntie, if you're online you bear me witness I stopped every move láti wá lọ debunk nǹkan tó wọ́n ń kọ kiri nípa ọmọ yẹn gbogbo ẹ̀ ló gbà sára pátápátá. Wọ́n pè lólówó wọ́n pè lálára gbígbóná kò sí nǹkan tí wọ́n sọ mo ládùkẹ́ dákẹ́ mo lọ́rọ̀ ìṣí lè níyànjú tó bá lè ní faradà díẹ̀ mo ní gbogbo nǹkan tó ṣókùnkùn mo ló ṣe máa hàn kedere but má lọ jàjà social media torí wọ́n bá ṣe ìwọ wọ́n bá ṣe fẹ́ ó dẹ̀ lóhun ti gbé àìlè sọ̀rọ̀ níbi tán ti parọ́ mọ́yàn ó máa ń fàrẹ̀wẹ̀sì ọkàn ni ó máa ń pààyàn sínú. I just could feel less of yourself. I feel like nobody. I feel like oh exist more. Pé kí ni mo ṣe tó kí náà ń gbélé mi lórí knowing pé rọ́ ni. Tóró méjì tó ṣe ń bẹ̀. So definitely èèyàn kan láti dìde fúnràn lọ́wọ́ ọmọdé yìí. Mi wọ̀ láká. Irú obìnrin wo ni wọ́n yà? Tó jẹ́ pé bí kẹ́ pààyàn silence èèyàn. Gbogbo èèyàn kan ló máa dákẹ́ and come kò ṣe silence ló máa ń sort gbogbo issue kan ní silence and solve. There are some tó jẹ́ pé lasting resolution ẹ̀ òun ni pé kẹ́ sọ̀rọ̀ síta ká mọ bí tí irọ́ yẹn ti wá ká sì yanjú ẹ̀ marriage tó wọ́n sì Fani Káyọ̀dé òun àti ìyàwó ẹ̀ Precious wọ́n ṣe back and forth jù bẹ́ẹ̀ lọ láyé yìí lórí bíbá iná láti wò Precious pariwo ẹ̀ síta pé gbọmọ òun Fani náà sọ títí ẹ̀ pé òun ò ní dọ́mọ ẹ̀ padà àbí bí kọ́ láti wò ẹ̀yin èèyàn à ń fọ́lò wọn ohun tọkọ síta ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ at the end of the day wọ́n parí ìjà yẹn àbí kò parí bọ́n ṣe bá ṣe ara wọn tó online ẹ gbàgbé gbogbo òṣì ṣẹ́rí online tẹ́wà yẹrẹ orí ìtàgé gangan ní íńtánẹ́ẹ̀tì lọ́wọ́ yìí àwọn Fẹ́mi di Nollywood wù ní ṣe fẹ́ gbọ́ íńtánẹ́ẹ̀tì wood lélẹ́yìí ibi táwọn kan náà ti ń ṣe tiwọn lélẹ́yìí wọ́n sì ń parí ẹ̀ bẹ́ẹ̀ ọ̀fẹ́ lẹ́wọ̀ ẹ̀ fowó wo fíìmù wọn ní kẹ́lẹ́wọ̀ lórí Netflix bó ṣe mọ tí wọ́n ṣe náà nìyẹn a lè kọ́ ẹni tó lọ́rọ̀ ẹni tára ń ta bó ṣe máa jọra ẹ̀ mọ́lẹ̀ tẹ́ bá fẹ́ gbọ́
it's easy for me láti sọ wà easier fún mi láti sọ as a blogger pé má sọ̀rọ̀ má ṣe kinní kan but tó bá feel pé kó òun sọ̀rọ̀ public cry ló máa help òun ló máa suit pain òun ló máa fún òun ní help then that's her choice. A lè ní kò ní wọ́ọ̀kì kó dẹ̀ wọ́ọ̀kì lóòótọ́ àwọn kan ti ṣe ń gbà tí Precious pariwo mi bá gbọmọ lọ́wọ́ òun àwọn kankan tán súnmọ́ bọ̀bọ̀ Fani Káyọ̀dé yìí wọ́n lọ bá àwọn àgbàlagbà á dìde òun náà sọ pàtì títí ẹ̀ wọ́n pàpà yanjú àbí wọn yanjú ẹ̀ despite all the mess today Fani will post picture of Precious and the triplet àbí twins làwọn ọmọ yẹn àtọmọ tó bí tẹ́lẹ̀ ó post wọn as of today and that is someone tó ní noble background kò ṣáà ṣe stark illiterate ṣé sáà nìkan ni wọ́n máa ṣì wà ń bẹ̀ lẹ́yìn àwọn kàwé máa wà ń bẹ̀ Túndé Ayẹni ṣé Fẹ́mi ó pọ̀ sí kárí ẹ̀ tó àwọn Túndé Ayẹni in the legal world àwọn tó wà ní lọ́ọ̀ kínní ṣé lẹ́ni Túndé Ayẹni àti kínní tó bá ṣe bá ṣìn pàpàpàpà ọmọgẹ́ Adáòbí àbí kí lórúkọ ọmọ tó lóyún fún yẹn ìyẹn náà akọ títí ẹ̀ gbàsígbòs wọn ò ṣe nítorí àwọn jẹ́ sáà àwọn jẹ́ kínní kan àwa la ní tìjọ àwọn ẹlòmíì tẹrù pọn ní noble background yẹn gan àwọn gan gbádùn mọ́ lọ́wọ́ yìí wọn ni mo ti sọ pé tó bá fídùn pẹ̀lú brain èèyàn tó mess pẹ̀lú mental state yẹn there's high tendency you become what you are not overnight. You become beastly because you want your voice heard. You want help. You need help. Hence, you decided to go to social media for public cry. It does not mean pé Oma Jari Abiko Oma Jebi. But then, we never can tell. You might just come across a solution that will be lasting. So, kò sí nǹkan tá a lè ṣe sí. Bọ́ sínú ilé. Ṣé kó wá sun kúkú ni àbí kó kúkú para ẹ̀? Kọ́kàn yín balẹ̀. Kẹ́ ló ti kú. Aṣọ́bìnrin. Ibo ni empathy yín wà? Aṣọ́bìnrin ẹgbẹ́ ẹ̀. Bó bá dókó lé ní kó dó ẹlòmíì náà a máa pè sínú ilé náà ní my dear. Wo hello kó bá jágbèrè yìí náà níbi táyé ti wá dé yìí. Ẹnu la máa fi sọ ìdí la máa fi jókòó. Wo àbúrò ó ti ṣe nìyẹn o kò sí nǹkan tó jó òrìrí o. Ó máa gbójú kúrò bẹ́ẹ̀ ni wọ́n máa sọ díẹ̀ ní tó bá yá wọ́n máa dákẹ́. Ìgbà tẹ́ gbú ọmọge Saida tó lọ ju ìwòwò tó ṣe kí ló ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta ìpọ́nù ọmọge Saida kọ́ ló ń lọ gbogbo pátí bó ṣe wù yẹn àwọn èèyàn tún wà ń rẹ́sì ẹ̀wọ̀n bá ya fọ́tò because it's not the end of the world woman it's not the end of the world bí wọn bá ṣe nǹkan tìjú náà after ìwà ìwà gbọ́n dànù ní jàre my dear wọ́n tún ṣe kí ni life goes on Olúwa ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà kí ni ohun tán ló ṣe yẹn gangan tí wọ́n ń sọ ìwọ̀n tí wọ́n sọ tó fi ń tọ́ ẹ̀ under the bus yẹn òun làwa fẹ́ gbọ́ ẹ̀sán tán yẹn tán sàpárákàtà ẹ má wulẹ̀ má pẹ́ ẹ má sọ pé ohun tó ṣe yẹn ṣé kò yẹ kó kúrò ní ẹ̀kọ́ ṣé kò yẹ kán lé ẹ dànù ẹ má sọ bẹ́ẹ̀ ní sùúrù ẹ tún pílẹ̀ díẹ̀ kí n tún dẹ ẹ lóhùn. tí àṣírí ò bá tún ṣe máa lọ́sẹ̀ tí ẹ wọ̀n pè ní ẹni tó kọ́ńkà tó hùwà ìkà ìkà máa wà nínú ẹ̀ tẹ́lẹ̀ táṣírí ò bá tú tó bá succeed nínú tó fẹ́ ṣé wàá máa wá pìtì láti kiri. ó gbé akẹ́rẹ́ kó gbé àwọn òbí ẹ̀ kó níbi tí wọ́n tọkùnrin ti ń gbọ́ kó dáríjì ẹ̀ onífẹ̀ẹ́ ni wọ́n kọ ẹ níkà tó wù àkà tó ń claim percent wọ́n ṣe ẹnu lọ́ fi love. ohun tá a bá ṣe lójú olólùfẹ́ ẹni kan gan ni ó fi hàn pé yàn nífẹ̀ẹ́. Tá a bá ṣe lẹ́yìn ẹ̀ ni woman to woman ni mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìkúkú ní nọ́mbà ẹ̀yìn sì mọ́ lé yín ń bá wọ́ ọ lọ ó jókòó ara ẹ jẹ́ sórí. ẹ náà kò sọ̀rọ̀ fún ẹ wàhálà ẹ̀wọ̀n fún ẹ tó bá jẹ́ pé Àdùkẹ́ pàmìtì mi àbí kí àǹtí tó pè sí pàmìtì mi ni tí n bá da mẹ́sẹ̀gì sí orí social media fire more than 1,000 messages from my phone to Femi mo ń ka ní Ìṣọ̀lá mi jọ Ìṣọ̀lá àjùkọ tó ń ṣe fún mi yóò dáa Ìṣọ̀lá ro tọmọ ẹ Ìṣọ̀lá ro bí tá ti bẹ̀rẹ̀ Ìṣọ̀lá ṣe kinní kan tí bá ní ọlọ́bẹ̀ á screenshot pa tí mo ti bẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ ti tán níbi ẹlẹ́bẹ̀ and I requested to see evidence of the ẹ̀bẹ̀ and she sent it to me. He blocked her. She used another sim and she used another sim. That's an extra effort, my dear. Tó bá di kọkùnrin block èèyàn tó lọ ra símù bẹ̀bẹ̀ kí ló tún fẹ́ ṣe bẹ́yìn náà bímọ obìnrin àṣìṣe ò kọ́gbọ́n ọ̀rọ̀ yẹn ṣe parí náà sì jẹjọ́ ń sọ̀rọ̀ tó bá jẹ́ èèyàn tó ṣe nǹkan tó dẹ́rù bàyàn rárá ni ṣé bó yẹ kó block ẹ̀ kò yẹ kí Fẹ́mi message ẹ̀ ń jẹta pé go and put my picture of my son down
ó dẹ̀ send ẹ̀ sẹ́gbọ́n àtàbúrò ẹ̀ and someone mi mọ bó ṣe dọ́wọ́ kú dí mo dẹ̀ bá wí mo ní ṣorí anytime tó o bá ti send anything say keep it within yourself má jẹ́ kó rò pé bóyá ìwọ ló lọ ń fún ẹ lè because o mọ̀ pé but don't trust anybody lọ́wọ́ yìí táwa bá yà ká ní ẹ ti ríru mẹ́sẹ̀gì yẹn ń ta ní ká fi kí n fi dá ẹ lẹ́kùn irú irọ́ tó ń pa yìí pé kó lọ bẹ̀bẹ̀ ọmọ ìyá jí láàárọ̀ pẹ̀lú omijé voice note ò ló ń kà ẹ bẹ́ẹ̀ àwọn èèyàn tó pẹ́ honorable Fẹ́mi wọn ò ní òǹkà lórí ọ̀rọ̀ yìí náà ni bí mélòó la mú wá sílé ayé ṣe bí kó ń pojú gbá ẹni ó ń pọmọ tí ó tó ni mélòó la fẹ́ lò nílé ayé yìí tá fẹ́ wọ ẹ̀bùjà ṣe bí wọ́n bímọ fúnra wọn tán bá wọlá nǹkan kan wo tọmọ ẹyọ kan tó wà láàrin wọn ó ti wà subservient sí abẹ́ Fẹ́mi it was Fẹ́mi ló lóun ò gbọ́ Fẹ́mi ló ń lo agídí ọmọ yẹn ti wà subservient bí ẹrú bí òpònú enough she cries morning day and night day and night ó máa máa bẹ kó dájọ́ ọkọ mi ló máa ń kọ sí pé mi ò ṣe nǹkan kan ọkọ mi inú mẹ́sẹ̀jì wọn ẹ máa ti mọ̀ pé ṣó wá fẹ́ bìlíìvù ara àta against mi ohun tí mi ò ṣe ó dẹ̀ lájú ó dẹ̀ jẹ́ kán gbélé mi lórí ó dẹ̀ mọ̀ pé mi ò lè ṣe bí àwọn ọ̀rọ̀ last year lélẹ́yìí èèyàn ò lè tọ́jú ẹni tó mú òótọ́ tún máa parọ́ mọ́kẹ́ nínú mẹ́sẹ̀jì wọn ni mo ti rí kò fẹ́ gbọ́ kò fẹ́ gbà ó dẹ̀ block ẹ̀ ṣé àwọn kẹ́ máa ní kí n lọ sórí Instagram tí bá lọ sórí Instagram àwọn colleagues ẹ̀ pọ̀ gan bẹ́ẹ̀ kí n lọ sórí TikTok ọ̀rọ̀ yìí máa wà messy mò ń mọ̀ọ́mọ̀ fi ọ̀rọ̀ yìí lẹ̀ torí mo mọ̀ pé Facebook máa ń delete gbogbo nǹkan tí n bá ṣe after 30 days ẹ wá lè kọ́ ọ̀tẹ̀ ẹ̀yìn tó wù ìtẹ̀fín generate revenue lórí kìnìyàn I don't care mi ò generate kankan lórí Facebook as much as bí views mi ṣe máa ń pọ̀ kò sí ohun tí mo fi ń ṣe láti day one àti ṣe sórí tó ti wọ millions wọ́n ti gbé péjì mi lọ tó 5 bí tí mo ti ń sọ òótọ́ àwọn péjì mi gidi tí millions wà bẹ́ẹ̀ kò sí èyí tó kàn mí sàárà ni wọ́n tún gbélé lọ ìyẹn ò ní má yóò tọ́ so mo ní péjì more than 10 nígbà táwa tí Facebook ń jẹ́ Facebook not because of monetization I keep retreating because afẹ́ kó jẹ́ avenue tá ti máa sọ òótọ́ wa àwọn ọ̀ka ò láìkí kan máa expose wọn so ẹ jẹ́ ká sọ òótọ́ ẹni tó ń sọ fún ẹ ò sọ̀rọ̀ fún ẹ because tó o bá mọ òótọ́ ò ní wá máa sọ kó máa throw ẹ under the bus pé kó lọ bẹ̀bẹ̀ torí pé ó ti choose pé ó ti tó gẹ́ tó bá tó gẹ́ ó ti tó gẹ́ ni dátì ẹ mọ̀ ẹ́ra aláwà lọ́wọ́ yìí kí kálukú dátì ẹ mọ̀ bọ́bá bí ọlọ́run fún ara ẹ̀ ó máa ń gbọ́ bob kò sí ní bó nǹkan náà ṣe lè tóbi tó ẹni pààyàn tó ṣe gbogbo ẹ̀ àwọn kan wà tó pera wọn pásítọ̀ wọ́n ti pààyàn wọ́n ti ṣe kọ́ọ̀tì wọ́n ti ṣe oríṣiríṣi ní skúlù wọ́n dẹ̀ níbẹ̀ ọlọ́run lóòótọ́ wọ́n tọrọ àforíjì ọlọ́run máa ń dáríjì wọ́n máa wà náà orí púpìtì tán láwọn pásítọ̀ àwọn kinní kan àìmọye ọba tó ti kọ̀mítì kíráìmù burúkú wọ́n máa níbi ọlọ́run pé ìjọba bá lè ṣe yọkọ̀ ìfóhùn àwọn ayíṣẹ́ padà nínú ìwà burúkú wọ́n máa ń jọba lọ lénìí àwọn politician tó ti hùwà tí ò dá bọ́ bá tún ṣì níbi ọlọ́run kan bẹ́ẹ̀ kó dáríjà wọn á máa tún ṣì gbàdúrà wọn so táwa léèyàn tán bẹ́ẹ̀ tó ló gbọ́ Fẹ́mi ló lóun ò gbọ́ àwọn ẹbí Fẹ́mi lọ ní kó ti tó wọn ò gbọ́ so kí la fẹ́ ṣe ọmọ èèyàn tá máa débẹ̀ tá bá ti débẹ̀ bá máa ní bàbá ti sọ pé kò sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ yìí ká tó rányàn tí wọ́n máa ní bàbá ní pé ìyẹn bàbá dádì pé wo àwọn ò lè dá sọ̀rọ̀ yìí bàbá ò fẹ́ kàn dá sí so kí ló tún fẹ́ irú information wo lẹ ní òun lèmi ń sọ yìí jáde ohun tó ṣẹlẹ̀ ó bá dẹ̀ tí wá sí wọn lóòótọ́ tán ni kó máa lọ á lè fọ́ọ̀sì wọn ó ti bẹ̀rẹ̀ ibi téèyàn bẹ̀bẹ̀ dé ìyá ẹ̀ ti bẹ̀bẹ̀ ẹbí ẹ̀ ti bẹ̀bẹ̀ gbogbo èèyàn tó mọ̀ ló ti bá bẹ̀bẹ̀ ṣé bẹ́ẹ̀ ni tó bẹ̀bẹ̀ ẹni tó admit pé òun ṣẹ̀yàn ni but in this case kódà kó má ṣe ó ń láti bẹ̀bẹ̀ àwa torí a rí pé ohun tó fẹ́ ni pé kó ṣì wà pẹ̀lú ọkọ ẹ̀ ó fẹ́ràn ọkọ ẹ̀ débẹ̀ tó má fi dídá ẹ̀ kó gba gbogbo ohun tó ní kí marriage ẹ̀ ṣáà má dàrú kọ́sẹ́ lómi ohun tó bẹ́lẹ̀ dẹ́ ẹ̀ sọ ni pé ilé ọkọ tí mò ń lọ yọ lọ́njọ́ mi ìfẹ́ máa ṣí kiri so nítorí ká má bàa ṣe kiri káyé má bàa kà wọ́n rẹ́dì láti take any shit àwọn obìnrin mi bọ́ bá ní faradà gbogbo ẹ̀ wọ́n á jókòó ní ọkọ kan náà bó bá ti ń do ní 2 mẹ́ta nǹkan kan náà làwọn náà lè gbà bẹ́ẹ̀ tó fi ń ṣí kiri kẹ́
kọ́ lè gbà náà nìyẹn òun dẹ̀ kọ́ ló fẹ́ ṣí báyìí tí ọkọ ló lóun ò ṣe mọ́ pé tẹ́sí ohun tó lè ṣe sí like seriously I keep telling you at this point kò sẹ́bẹ̀ mọ́ ẹ̀bẹ̀ tá à ń bẹ̀ kọ́ ni pé kọ́ má gbà source of livelihood ẹ̀ lọ́wọ́ ẹ̀. So whatever that might have transpired between them in the past is now in the past. What we are looking forward to is a better future fún òun àti ọmọ ẹ̀, not fún òun àti Fẹ́mi mọ́. Bí future yẹn bá máa wá o, àwa jẹ́ látọwọ́ Fẹ́mi fúnra rẹ̀. Ó lè jẹ́ gbà tán àti ẹ̀bẹ̀ mọ́lákọ̀ jíjọ́ kan lásọ pé I'm going back home. Tá bàjẹ́ kó bàjẹ́. Ṣé rí pé báwọn ẹlòmíì ṣe ń fààyè lẹ̀ kán kọlù wọlé tán bá ṣe Fẹ́mi. Ṣé rí pé mo block line mi ní níjẹta níjọ́ tí mo ṣe ṣù mo ní mi ìfẹ́ kan kọ́ because tán bá kọ́ọ̀lì mú ma àwọn obìnrin anything tó bá ní ṣe pẹ̀lú obìnrin especially where a child that is physically challenged is involved. I'm sure a lot of them would have want to send some passive insults to him. Tí mo dẹ̀ mọ ohun tá à ń bẹ̀bẹ̀ fún lẹ́yìn ilẹ̀kùn tí mo mọ̀ pé ẹ máa fẹ́ sọ̀rọ̀ sí mi ò jẹ́ kẹ́ pé wọlé náà. Mo mọ̀ block ẹ̀ náà kàn kọ́ síbẹ̀ pé go to Instagram ìfẹ́ dá wọn lóhùn pé tí bá lọ Instagram èrò pọ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní pera wọn pé ó ṣe gbá ó ṣàwò bẹ́ẹ̀ sọ pé ó ṣe nǹkan kan bọ́ ẹyọ kan tó sọ lè ní correct ń sìn pé ẹni tó rojọ́ fún ẹ ò rojọ́ fún ẹ dára pé èmi Àbíkẹ́ sọ pé kán béèrè lọ́wọ́ dáàdì wọn ti bẹ̀bẹ̀ pa àwọn àfáà wọn ti bẹ̀bẹ̀ àwọn Ṣèyíkì wọn ti bẹ̀bẹ̀ àti rán àwọn èèyàn láti Ìlọrin látọ̀dọ̀ Emir gbogbo èèyàn náà ti bẹ̀bẹ̀. Wọ́n sì bẹ̀yàn títí bó bá lóun ò gbọ́ kò gbọ́ náà ni ẹ kò sí ohun tá a lè ṣe sí bó ṣe wù wọ́n ní àwọn náà lọ́mọ wọn ọmọ wọn ló ní wọn. Tó alihamudulilayi Kádùkẹ́ palẹ̀ mọ́ ẹrù ẹ̀ kó tún aṣọ ẹ̀ so bó ṣe máa tọ́jú ọmọ ẹ̀ tó máa ṣe ìyá ẹ̀ single parent kó pìkẹ́ láti bẹ̀ kò ní mí ní kò kí n ṣe stigma. Yes kó bẹ̀rẹ̀ sí ní tọ́jú ọmọ ẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní fún ní life tí ó rò pé òun lè fún gan tó bá wà pẹ̀lú ọkọ. Pé nísìn tí mo ti wá dá ṣe òbí ẹ̀ àìmọye gọ́vnà ex-gọ́vnà ohun tá à ń sọ ya dọ́dọ̀ sínétọ̀ o mo mọ̀ ń pa ẹ̀ ní mo mọ̀ ń pa ẹ̀ mo tọwọ́ bọ̀ nígbà tá à ń lọ even though I don't live in Nigeria máa wà lórí fóònù a máa lọ sọ́dọ̀ sínétọ̀ báyìí a máa lọ́dọ̀ ex-gọ́vnà báyìí a máa lọ́dọ̀ ex-gọ́vnà Ìlọrin ìyàwó ẹ̀ Uncle Fatai àti first lady òun kò sẹ́ni tó ìgbọ̀n pa ọ̀rọ̀ yìí so ìwọ lẹ́nu ẹ gbọ́rọ̀ ìwọ ló mọ̀ pé kò bẹ̀bẹ̀ Fẹ́mi ń gbọ́ àwọn èèyàn ẹ̀ wà ń bí bó bẹ̀bẹ̀ bí ó bẹ̀bẹ̀ kó máa yé Fẹ́mi bàbá ẹ mọ̀ pé mi ò tó láti wojú yín dáàdì ẹ mọ̀ pé ó bẹ̀bẹ̀ bàbá Adébáyọ̀ Sàlámì ẹ mọ̀ pé ó bẹ̀yìn ó bẹ̀ Alájà àmọ́ ṣe rí ẹ jẹ́ ká gbà pé ìtẹ̀síwájú ọmọ tí yín ló jẹ yín lógún gbogbo ohun tí ò bá jẹ́ pọ̀ ọmọ yín lè máa support which fault it's okay. Ọlọ́mọ yín ti dánmọ́ ọmọ yín yà sọ́tọ̀ ẹ ti jẹ́ kó yẹ pé wá àṣìṣe ẹ jẹ́ kó máa tiẹ̀ kiri ọwọ́ tẹ̀bà ọmọ wa la fẹ́ dì mọ́ it is okay but daddy ẹ̀rọ tó ọmọ yín sì wà lọ́wọ́ ẹ̀ ẹ̀yin tẹ́ ẹ bí òun náà lẹ́bí àrídùn náà ara òun tẹ́ ẹ bí lẹ̀ làrídùn náà ti jáde ẹyọkan yẹn la wá ń bẹ̀ yín fún pé bàbá ẹ wọlá ẹyọkan yẹn sá daddy ẹ wọlá ẹyọkan yẹn ẹ wọlá jọtàgbà máa dé tẹ máa wẹ̀yìn tójú yóò ní tẹ̀yìn mọ́ tẹ pé àdúrà kíbi tíwájú tẹ dojú kọ kó dá lọ́dọ̀ náà máa gbà fún yín lọ́jọ́ tọ́jọ́ náà bá dé ẹ wọlá àjọ yẹn kẹ jẹ́ kí Fẹ́mi jọ kó má gbàjẹ́ ibi Tádùkẹ́ ti ń rí jẹ dáàdì ẹ̀bẹ̀ èmi Àbíkẹ́ èmi ń bẹ̀ yín ni èmi ò tó wojú yín bó bá ṣe nǹkan kan bẹ́ẹ̀ bá bínú ó tó bẹ ojú bẹ́ẹ̀ lèmi ò mọ̀ ó ti yẹ yín àmọ́ bí tá a mọ̀ dé a mọ̀ pé kò yẹ kó ìṣèjà tí ò lè parí àmọ́ tẹ bá wá ní kó má parí bóyá ara ẹni tó sọ nǹkan kan fún yín pé má jẹ́ padà ọ kìnnìkan o àwọn afẹ́ èké kan ti pọ̀ lọ́wọ́ yìí kálukú fẹ́ jẹun ni àwọn aláwọ̀ èké náà pọ̀ àmúdá ẹ jẹ́ ká filẹ̀ bó ṣe wà ẹ má gbàjẹ́ lẹ́nu ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ jẹ́ kó rí nǹkan tó máa fi tọ́jú ọmọ yóò ń ṣe ọmọ lásán alájì kó ń ṣe ọmọ lásán ẹ fi gbogbo àṣìṣe ìyá ẹ fi yá ọmọ yẹn pé kò gbọ́dọ̀ gbàjẹ́ lẹ́nu gbogbo nǹkan ló dáa kó pọ́n láṣọ káìrí jẹ
kó wá bá ọmọ yín tó wà lọ́wọ́ ẹ̀ kò ṣe nǹkan tó buyì kọ́ yẹn náà níta gbangba. Bó bá tún fẹ́ lòmíì náà ń sìn ṣe mọ ibi tó tún máa bá dé ni bàbá mi. Ṣé tó bá tún lọ́dún 2 mẹ́ta pẹ̀lú yẹn bó bá tún níyẹn náà tún ní problem ẹ̀ tún fọwọ́ sí náà ni bàbá. Àwọn èyí tó máa yàn tẹ́ bá sí mọ́ ń kọ́. Gbogbo ọjọ́ tá à ní sí mọ́ ló yẹ kí gbogbo wa máa rò pé ń ṣèjọ́ tá a wà. Alórí ọ̀fẹ́ la ṣe lè sọ léni, alórí ọ̀fẹ́ la ṣe lè dá sí, àánú Ọlọ́run ni gbogbo wa ń lò. Bàbá ti wà nù kòtò. Gbogbo ìgbésí ayé tọmọ wa bá gbé àlẹ́nu bẹ̀ mọ́. Ọ̀bẹ yìí tá a bá lè túnṣe ńgbà tá a wà láyé náà ní kẹjẹ́ ká túnṣe bàbá. Mo bẹ̀ yín ni kó lọ ń jọ kó túbọ̀ fún yín lẹ́mìí gígùn àtàlàáfíà. Èní lẹ́nu yín ká ọ̀la mọ ọ̀la ilẹ̀ tó máa mọ́ bọ́ wa lọ́la dẹ̀ mọ̀ bóyá ẹnu yín máa kà mọ́. Tẹnu yín ò bá wa ka àwọn ẹnu tí ó yẹ kó tọwọ́ bọ̀ àmọ́ tẹ bá ti pàṣẹlẹ̀ léni tẹ láṣẹ léni tá a ṣe wà láyé tá a béèrè mímí lọ́wọ́ Ọlọ́run tó ń fún wa. Èní lẹ mọ̀ ọ̀la tá ìgbé dání ẹ̀ mọ́ bàbá. Èní tẹ ẹni lọ́wọ́ yẹn ni kẹ́ fi tún ṣe kọ́la tó dé. Èní tẹ ẹni lọ́wọ́ tó ń lé ọwọ́ yín àṣẹ wà ń bẹ̀ ọ̀hún ọmọ mẹ́wọ̀ láká náà sọ ń sìn. Ó sọ pé bẹ́ẹ̀ bá pàṣẹ bẹ́ẹ̀ bá sọ pé kinní kan ẹ wo tọ́lọ́run mọ́ ọmọ yìí lára gbogbo àṣìṣe ẹ̀ mo ń bẹ̀ yín ni èmi ò fẹ́ torí ẹnu wa ò gbá láti sọ̀rọ̀ sí yín ẹ̀bẹ̀ láre má bẹ̀ yín àtẹ̀yìn àtàlájẹ̀ ìjìdé ìyọkọ ẹ̀ ó pe alájà níjọ́ tán dẹrù ẹ̀ síta ó ń sunkún yọ̀bọ̀ lórí fóònù ó ní mọ́mì kí ni mo ṣe ó ní mọ́mì ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi ó náà ti dá ọgbẹ́ ẹrù òun síta mọ́mì ẹ jọ̀ọ́ ẹ má fòun ṣe sìn. Ìyá ní kó kúrò lórí fóònù alájà láwọn ò gbọ́ alájà ní bá rẹ̀ dà sọ́hùn pé kò síjọ́ tí mo rántí nǹkan tó ṣe lọ́kàn mi ò ṣàdúrà fún ẹ èmi ni mo sọ wọ́n sọ bẹ́ẹ̀. Inú bọ́ọ̀sì ló ti ń ké bọ́ọ̀sì ló wọ̀ pàápàá gbogbo èèyàn wo bó ṣe ń jó omi lójú yọ̀bọ̀ tó bẹ́ bọ́lẹ̀ tó ní kí bọ́ọ̀sì dúró òun fẹ́ padà pọ́nà tí ń dẹrù òun síta. Ṣe fẹ́ ìyá ń wèrè bó ṣe sáré bọ́lẹ̀ yẹn tó bá níbi tó ti ronú tí ò rọ nǹkan tí mọ́tò bá tẹ̀ tó bá kú ńkọ́ wọ́n fi kú ẹ̀kọ́ yín lọ́rùn alájà àtàlájì wọ́n lẹ́ẹ̀ ti ṣọmọ ìbáṣabàṣa àwa tó sọ̀rọ̀ fún débì kan wọ́n fi kú ẹ̀kọ́ yín lọ́rùn wọ́n dẹ̀ tọ́jú ọmọ yìí dójú kú. Kò sẹ́ni tó máa gbọ́ yín mọ́ gbà yẹn tó bá jẹ́ gbogbo bó ṣe lọ́n wá rẹ̀ pa tó fẹ́ parẹ́ yẹn tọ́lọ́run bá gbà fún un toró sì ní nǹkan tó fẹ́ dúró ṣe láyé ni bóyá àtúnṣe ni bóyá àtúnṣe rí sàmì rẹ kan tó sì máa ṣe ní ayé ọmọ yín ni gbogbo kú tó attempt yẹn Ọlọ́run ò jẹ́ kó kú ó láti nídìí tó Ládùkẹ́ fẹ́ parẹ́ mi ò lè parọ́ ó jẹ́ ọmọ tó wà susceptible sí suicidal yes she's weak. Mo gbé wò dáadáa ni mo rí pọ́mọ yìí kò dé ń ṣe ọmọ tí mo ti ń bá sọ̀rọ̀ látọjọ́ tó ti pẹ́ o mi ì mọ̀ láti kékeré mi ò mọ̀ bẹ̀rẹ̀ wedding wọn mo fúngbà díẹ̀ tó bá dẹ̀ ń sọ̀rọ̀ pé Ọlọ́run fún yàn ní òye níwọ̀n tèmi àwọn èèyàn sọ fún yín pé Ọlọ́run gbé òye fún Àbíkẹ́ níwọ̀n tèmi ó dúpẹ́ fọlọ́ àwọn èèyàn wá sọ fún yín pé àgbàlagbà ní tó bá bá yín dá sọ̀rọ̀ mo gbé wò mo rí pójọ́ ọmọ tí ò lẹ́mìí lágbájá ò lẹ́mìí náà mí pé kò lè ṣàṣìṣe èmi ò mọ ohun tẹ́yìn mú láṣìṣe àmọ́ àtẹnu mú gbogbo àṣìṣe tí ò bá jẹ́ bàbá ẹ lè forí jì gbogbo ọjọ́ tẹ́yìn náà bá ti mọ́ ọmọ tẹ́ jù sílé ọkọ ó ti wà nínú ilé ẹbí ẹlẹ́bí ẹ má sọ pé ohun tẹ́ ẹ kọ́ ọmọ yín láti lé yín lọmọ yín máa ń gbé lọ lé ọkọ o bàbá ẹ̀yin ìyá ẹ má jẹ́ ká pèdè yẹn mọ́ ìhun tọ́mọ bá pàdé nílé ọkọ nígbà míì òun ló máa direct wà ìhun tó bá ń lẹ̀ ó lè sọ di beast ó sì lè sọ di angel tábàárọ̀ ọmọ tó jẹ́ beast níbi tó ti ń bọ̀ èyí tá a máa lò ní ọkọ lè yàwó kò tó èyí tá a lò lè yàwó ò lè tóun tá a máa lò ní ọkọ bá a ṣe kọ́ nìyẹn pé tásìkò gbéyàwó bá ti dé tọ́mọ bá ti kúrò nílé ẹni gbogbo ètò kù láyé ẹ̀ àwọn òbí ti mọ̀ pé lé ọkọ àbí lé ìyàwó ẹ̀ ló ti máa lò bẹ́ẹ̀ bá bímọ ọkùnrin tó bá ti yí ti 30-35 èyí tọ́lọ́ bá ní kẹ́mi ẹ̀ wọ 90 inú ẹ̀yin ọmọkùnrin wa ọ̀dẹ̀ ìyàwó yín ni ó ti kúrò lọ́dọ̀ ìyá àti bàbá ẹ̀ bó bá jẹ́ ọmọbìnrin náà ló kúrò lọ́dọ̀ ẹ̀yin láti 25 tó bá jẹ́ 50-60 years ló máa lò láyé lẹ́yìn yẹn àbí 70 ọ̀dẹ̀ ọkọ ẹ̀ ni àti gbàdúrà kó ti lò ṣó ti yé yín
bá ṣe dálé ayé nìyẹn ṣe tí mo pé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni ìwà tá a fi kọ́ ọmọ tó tutù jẹ́jẹ́jẹ́jẹ́ tó bá pàdé ìyá ọkọ tó burú á dẹ wọn lọ sí wọn lọ́rùn ilé ọkọ ló ní ìwà téèyàn bá ń wù èyí tó burú bí jogbo tó bá pàdé àwọn ẹni rẹ̀ ilé ọkọ tọkọ tán dá lẹ́kùn pé calm down ó máa ń change á lọlé àwọn òbí ẹ̀ padà á ní tutù ó máa ti calm down wọ́n tó bá ń sọ̀rọ̀ sí ẹ máa rí i pé ẹ wo alájà ẹ ṣé bàbá ẹ ti bá mi yóò kú dáa fún yín àwọn òbí àwọn máa dúpẹ́ lọ́wọ́ yín ìmí tó bá wá lọ́mọ tútù láti lé wọn tó bá wá yẹ wọn náà lé yín ó pàdé àwọn nǹkan kan ni tó mú yẹ wọn lọ bẹ́ẹ̀ ni mo sọ fún yín ẹ bá fìfẹ́ kẹ́ fi gbogbo ẹ̀ famọ́ra ọkọ tó fẹ́ ń bẹ̀ tó bá hùwà tó dáa sí kò ní yẹ wọn náà kò ní burú wá lójijì nǹkan kan ló change ìwà ẹ̀ nítumọ̀ ẹ̀ bàbá ò ń sọ nǹkan fún yín. àti wọn máa rá àwọn instances mi tó jẹ́ pé ayọ̀ wọn fàyọ̀ fò ìyẹn náà tún wà mo fi Ọlọ́run bẹ̀ yín mo ń bẹ̀ yín bàbá gbogbo abiyamọ ayé ń bẹ̀ yín ẹ̀bẹ̀ lèmi Àbíkẹ́ ń bẹ̀ yín èmi ò lówó tí mo fẹ́ rèsì fóyàn ń bí èmi ò lówó tí mo fẹ́ rèsì fádùkẹ́ torí mo mọ̀ pé kò ń ṣe ọmọ tó ń gbọ́dọ̀ gbé wá síbi ìbàpọ̀ fẹ́rẹ́ kò sì tọrọ owó nǹkan tí mẹ́wọ̀ọ́ lákàsọ yẹn pé ó fẹ́ fọmọ ẹ̀ gba public donation tó bá jẹ́ àti last year Àdùkẹ́ fẹ́ fọmọ gba public donation Àdùkẹ́ àti wà ń bí mo fà á lé ọ̀rẹ́ mi kan lọ́wọ́ lẹ́kọ̀ọ́ ó ní gbogbo ohun tọ́mọ ìbá nídìí níṣẹ́ ẹ jọ̀ọ́ ẹ máa bá mi wá fún a fún níṣẹ́ ní last year ó dẹ̀ deliver aṣẹ́ yẹn dáadáa I'm sure pé ó rówó ń bẹ̀ kọ̀nà kó tọrọ jẹ kọ̀nà kébi pa igbó ohun tó bá máa yọ owó tó máa fi ṣiṣẹ́ bí obìnrin ó yá gbàgbàgbà lọ deliver catering yẹn lọ gbàgbàgbà eléyìí lọ deliver ẹ̀ á lé fún un irú yín kọ́ ló gbọ́dọ̀ gbéyàwó yín wà bọ́mọ yín wà ìjọ tó bá ti gbé wá pé wọ́n á dáwó fún un Fẹ́mi náà wá dáwó fún lórí social media nítumọ̀ ìdílé Sàlámì náà wá dáwó fún lórí social media ẹ gbọ́dọ̀ wo bẹ́ẹ̀ kò ní tán lára yín títí láéláé ara wájú yín bàbá Sàlámì ẹ ní dèrò ẹ̀yìn gbogbo ọjọ́ tẹ́ bá ti ń lanu báyìí Ọlọ́run á máa gbà fún yín lórí gbogbo ohun tẹ́ bá béèrè lọ́wọ́ ẹ̀ ẹ má jẹ́ kán gbádùn kẹ́ wá tọrọ owó fún un kò béèrè owó lọ́wọ́ yín o ó ní kí Fẹ́mi fi ṣọ́ọ̀bù òun lẹ̀ ṣọ́ọ̀bù ẹ̀ ló fẹ́ padà ṣé kóòtù ló máa ní kán ti gbogbo léèyàn kán ti gbogbo nǹkan tó fi ń dáná kóòtù àwa give order ta ni jọ́ọ̀jì tó pass verdict irú ìdájọ́ bẹ́ẹ̀ ṣe fún láyè láti kántà nǹkan tẹ́ sọ yẹn because mo sọ tó bá jẹ́ ọmọ tó fẹ́ bá yín fa wàhálà ni gbogbo ohun tẹ́ ẹ bá fa yẹn wọ́n ti ráìtì ẹ̀yìn náà wàláì kò gbégbèsè yẹn ó fẹ́ kí Fẹ́mi láti inú ẹ̀ fún ara ẹ̀yàn ṣé rò pé kò mọ ráìtì ẹ̀ ni because ráìtì ẹ̀ ni láti kántà decision court yẹn láti appeal kọ́ reopen ẹ̀ based on ibi tán ti jọ ń bọ̀ she has a legal right ó choose láti má jà kó jà bàbá ó ṣì ń bẹ̀bẹ̀ wọn kò bá òun bẹ̀ Fẹ́mi ni kó fi ṣọ́ọ̀bù òun lẹ̀ pé kẹjọ kẹ fi ṣọ́ọ̀bù òun lẹ̀ kó nǹkan máa rówó jẹun kó lóun ò ṣẹ̀yìn kó lóun ò ṣe ọkọ òun ó ní ẹ jẹ́ kóun máa rí nǹkan ẹ ti ní kóun máa lọ́dà òun ti gbọ́ ẹ̀gbẹ́ bẹ̀ but ẹ jẹ́ kóun máa rí nǹkan jẹ ó ti bẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ ẹ̀gán ṣe níláàánú pé bẹ̀bẹ̀ tó yẹn ọmọ tí ò mọ̀rọ̀ sọ bá jẹ́mi máa ní ìgbàgbọ́ anybody mi fẹ́ mọ́ mi wo bàbá ẹ mọ̀ ká dáwà ò dẹ̀ ṣe níwà yìí náà a sì máa ráwọn tó fẹ́ràn wà bẹ́ẹ̀ tẹ́tà bá sọ̀rọ̀ sí wọn tán báyìí wọ́n á tún gbà wá tọwọ́ tẹsẹ̀ pé wọ́n á wo ibi tá a tún dà sí pé ẹnu ẹ̀ ò dá bọ̀ tó ọmọ dáadáa ni wọ́n máa ń sọ bẹ́ẹ̀ Fẹ́mi náà wọ́n á lọ́rọ̀ ẹnu mi ò dá pé bọ̀ ọmọ dáadáa ni mí ṣẹlẹ̀ pé kò sẹ́ni tó mọ̀ ṣe tán àwọn ọmọ yín tẹ̀yìn náà tọ́ lọ́dọ̀ yín èyàn ń tọ́ gbogbo ọmọ kórí bákan náà gbogbo àwọn tó sọ pé ọmọ tẹ́bí ọmọ jẹ́jẹ́ ni wọ́n ọmọ kinní kan ni wọ́n ẹ̀yin ló bí wẹ́ mọ̀ pé gbogbo ọmọ òkè ń rí bákan náà gbogbo wa ò lè jẹ́ ẹ má lè anybody tó bá ń sọ yẹn lóhùn ẹ tọwọ́ ẹ̀yin lẹ́rù wá dàgbà ẹ mọ̀nú pé gbogbo ọmọ ìkan àtútù sẹ̀ àwọn kan á gbóná bí ìjogbo inú ojú ara yín kan náà ni gbogbo wọn ti jáde àtẹ tó gbóná àtẹ tó tutù bá a ṣe dẹ́lá ìbádùnkẹ́ náà ṣe rí ibi tó ti wá nìyẹn ó lè burú àbúrò ẹ̀ lè tutù òun lè tutù káàbúrò ẹ̀ burú àwa náà ń tà ń sọ̀rọ̀ yìí náà nínú ẹbí rẹ̀ alẹ́ náà bí ẹ mú o kẹsì rẹ ẹ̀gbọ́n mi kóhun sì tutù kó yọ̀dẹ̀ ẹ̀gbọ́n mi ẹnu ẹ̀ sì lè mú ó lè dá wa tá ẹnu wa mú àwa nínú wa dájú ẹni tó dákẹ́ lọ ìyẹn tún kọ́ ó tún máa ń wà bẹ́ẹ̀ bàbá ọba ti wá gbé ọmọ yín wá tọrọ owó torí ó ń láti survive some way somehow ó ní àrídùnnú òrókùnrin látijọ́ tẹ́ ti dẹ́rù wọn síta Fẹ́mi ò ṣe bọ́ ṣe máa lọ kó oògùn nínú ilé yẹn
kò sí court tó máa gbọ́ pé an autistic child is involved in their decision, in their rash decision. Tí wọ́n ní soft pedal lẹ́sẹ̀kẹsẹ̀ tó máa tender justice with mercy. She has every right to use her lawyer and legal team láti file fún lẹ́sẹ̀kẹsẹ̀ pé my autistic child is involved in this rash decision of the court. His medication is there. His life is at risk. If I cannot get this, I cannot get that, I cannot get so out of that building. Of course, let's say empathy ọmọ kékeré court ní lọ́wọ́. They have priority. Nílùú òyìnbó tá a wà yìí àti káàkiri àgbáyé. Law to look after welfare children ìkankan náà ní all over the world. Do you understand? They have no right to lock up his medication in that building. And the patient saw here ní Tuesday gbogbo weekend lọ. Femi ò mọ bó ṣe máa lọ kó oògùn àrídùnnú fún, knowing that he is on medication daily. Mẹ́wọ̀ láká ò sọ̀rọ̀ lọ síbẹ̀. Ó ń sọ̀rọ̀ ṣe kíní kan lọ bọ́kọ ẹ̀. At this point, ọkọ ò mátà mọ́. Ọmọ ló mátà sí àti survival òun àti ọmọ ẹ̀. Yes, kò sí nǹkan kan tó lè ṣe mọ́. Kò lágbára àti mú padà. Èèyàn máa ń gbà fọlọ́ọ̀ ní bọ́. Ihun tọ́lọ́run bá kọjú ẹ̀ sẹ́yìn nìyàn máa ń gbà. Alhamdulillah. I have given it my all. I have tried all I should as a woman. Tó mẹ́ṣẹ́ ẹlẹ́ṣẹ̀. Kò ń ṣerú nǹkan tí wọ́n sọ pọ́n ló ṣe yẹn o. Tẹ bá ní kẹ́ ẹ tú gbogbo ohun tó wà lẹ́wọ̀n máa fẹ́ ti Fẹ́mi fún ara ẹ̀ náà tó bá gbé gbogbo voice yẹn wá. So èmi ò sí nínú irú gbogbo nǹkan játijàti bẹ́ẹ̀ yẹn. Gbogbo ohun tó wọ́n bá sọ. Bó bá sọ ti òun náà tún sọ tiẹ̀. Bó bá sọ ti òun náà tún sọ tiẹ̀. But ọmọ yẹn nìkan ni kẹ́ ọmọ yẹn máa relapse. Ó máa retrogress milestone tó ti dé tẹ́lẹ̀. Ó máa lose gbogbo ẹ̀. Ọmọ ológun láti last week no ìpè máa fún lógun. Ọmọ yẹn nìkan náà dẹ̀ ló jẹ́ ìmìlẹ́gùn tí mo ṣe ń tẹnu mọ́ láti jọjọ́ ẹ̀. Tábù tó bá gbèrú ọmọ yẹn dání tọ́kọ bá ní kó máa lọ ní bọ́kọ bá fẹ́ ní mi là bọ́kọ bá kọ́ ní mi là ń fẹ́. Bẹ́ẹ̀ ni bí Àdùkẹ́ ò bá ṣe kíní kó máa lọ ní tó bá ti ní kó máa lọ tó kọ́kọ́ gbèrú ọmọ yẹn dání máa sọ fún pé so ṣé wọ́n là kọ́kọ́ gba èyí tó ń ṣe tiẹ̀ kí o sì máa dúpẹ́ lọ tẹpá mọ́ṣẹ́ owó ẹ̀ bí àtẹ́lẹwọ́ ẹ̀ ni ò bá ti tán ní jẹ ọkọ kékeré ni ọwọ́ ẹ̀ bá irú nǹkan yìí ní ìpèníjà tó ní kò sí nǹkan kan tó lè ṣe bó wà ń lo òyìnbó kò lè ṣiṣẹ́ kó wà lẹ́níwẹ̀ kò lè ṣiṣẹ́ fúlì tó bá ṣiṣẹ́ akọ́sìjọba àná jẹ́ni tó fẹ́ràn ọmọ she's family oriented so definitely ó máa fẹ́ look after ọmọ ẹ̀ tó bá dẹ̀ look after ọmọ ẹ̀ ó di dandan kí ìjọba máa fún láwọn kankan tọ́jú àwọn ọmọ yẹn náà kò ní lè lọ́bì kankan tó yẹn ni kẹ́ ẹ gbé wo òun ló ń tọ́jú ẹ̀ òun ló ń spend more time pẹ̀lú ẹ̀ ẹ fún ní ṣọ́ọ̀bù ẹ̀ padà kò bá yín dulé ó ti gbà pé bó jẹ́ kó òun máa gbélé mi rẹ́ǹtì tẹ́lẹ̀ fẹ́ rẹ́ǹtì fóun ni kó òun ṣàtẹpamọ́ ṣe òun torí ohun táwa ń bá aṣọ náà nìyẹn obìnrin tí ò bá níṣẹ́ náà rárá alábọ̀dọ́ ni mo rántí lẹ́nujọ́ mẹ́ta mò ń béèyàn kan sọ̀rọ̀ mo ní mò ń lọ bí iṣẹ́ o ó níṣẹ́ mo níṣẹ́ ni mo níṣẹ́ wọ ló ń bọ́ mi ni wọ ló ń bá mi sanwó ilé o mo báwọn ọmọ mi ṣe ń jẹun ó bọ́ṣọ sí mi lọ́rùn rí ẹ̀dá tí ò dáṣọ ró ni kì í pe ní lárugún kò lè pe ní lọ́lẹ̀ iṣẹ́ ẹni òun lògùn ṣẹ́ bóyá mò ń tawó róbo ní o bóyá kinní kan ni mò ń ṣe o tí mo ṣáà ní ìkọ̀kọ̀ mo fi ń bọ́ra mi mo fi ń bá wọn mu ẹ rí pé tẹ bá fún níṣẹ́ kò ní wo sáìdì yín kò ní dọ́jọ́ wájú ó bá jẹ́ àwọn ará bí ni àwọn aráàlú òyìnbó ní ẹ lè try irú nǹkan tẹ try yìí ó jọmọ tí ò lajú mo rí pé kò lajú kò gbọ́n kò dẹ̀ wá streetwise she was an air hostess but kò wá streetwise tó bá jọmọ tó wà streetwise Fẹ́mi wàláhì ò ní lè ṣe ọmọ yìí wà streetwise rárá kò lẹ́exposure mo gbé wò débẹ̀ ni àwọn ọmọ tó wà streetwise tó ní exposure wọ́n mọ ibi tó ti máa counter tó ti máa mú ẹ street wà bow to the law bó ṣe ló ka kìíní kan tó ó máa bow to the law eventually because orí social media yìí ti dá yọ̀ làjò tó bá pariwo fún public crime nísìn kò ń ṣe pé wá gbé yín wá torí ibi mẹ́wàá lákàṣe sọ pé ó fẹ́ fi raise public fund she did not ask for public fund from anybody tẹ bá fún lówó fún ara yín voluntarily kẹ lọ bá pé a kò fẹ́ fún ẹ she has not asked anyone to bring her online táwọn èèyàn bá feel pé story ẹ ó touch àwọn fẹ́ fún kankan it is from their own impulse not Aduke asking for it this is me saying it
kò sọ pé àǹtí Àbíkẹ́ ẹjọ́ máa ẹ wá ṣí láìní fún mi kò ní kinní kan àǹtí Ìyábọ̀ ẹ lọ bá mi bá alágbájá no gbogbo ohun tó sọ pé ẹjọ́ máa ẹ bá mi bẹ̀ wọ́n kọ́ fún mi ṣọ́ọ̀pù mi padà kí n má tajà mi kí n má lose gbogbo customer base mi ìwọ náà wò náà iṣẹ́ tó bá lọ́wọ́ ẹ̀ kó tó fẹ́ ìyẹn aládùúkẹ́ tó ti ń tà kí ìwọ tó pàdé ẹ̀ irú ìjà wo lẹ bájà tó fẹ́ pa brand ẹ̀ mọ́lẹ̀ nígbà tó bá wá tibẹ̀ yẹn pa ṣé kó ṣe lọ máa build ibòmí àbí kó lọ rẹ́ǹtì ṣọ́ọ̀bù padà ìwà ìka nìyẹn kò dáa gbogbo ohun tó bá máa fún ọmọ ẹ ní convenience ìfọkànbalẹ̀ comfortability gbogbo ẹ ló yẹ kó support tọmọ ẹ bá jẹ́ ọmọ just regular child it's okay bó ṣórí gbogbo ohun tá à ń sunkún fún àmọ́ bó ṣe máa ń pamper àwọn ọmọ special need ń bíbá ohun tádùn kẹ́ ṣe tó wọ́ sí jó fọ́ tẹlifíṣàn ló tẹ̀lé ẹjọ́ jà lórí ọ̀rọ̀ fóun kọlù mo fẹ́ mẹni tó ń pè mo bá wí dànù Fẹ́mi gbọ́ mi dáadáa èmi bá wí dànù pé aláṣejù ni ẹ́ aláṣejù obìnrin lọ́kọ ẹ̀ ń ṣe kọlù ló ń nọjú ló fẹ́ mẹni tó ń bá sọ̀rọ̀ ló fẹ́ mọ ní bó ṣe mọ̀ pé yẹn ti lọ let all things pass away òun náà ṣe ojú ẹja kó lóun ò ṣe ẹ ṣé òun nìkan ló wá kọ́kọ́ ṣe ni àwọn kan náà ti ṣe irú ẹ̀ rí wọ́n tún sì ṣe lọ́wọ́lọ́wọ́ wọ́n tún sì máa ṣe lọ́la inú fùfù kò ní size mo sọ fún mo ní tó bá ká ọkùnrin mọ́ obìnrin tọkùnrin bá ti wojú ẹ tó bá ti sọ fún ẹ pé I did not do it that response is enough for you. It's not taking you for a fool, it's respecting you because he doesn't want to hurt you, and that is the point a woman should back off. Stop asking him any further. Bó bá ṣe ó bẹ̀rù ó respect ẹ ló ṣe lóhun ò ṣe ó mọ̀ pé ó ti káwọn nínú ààrẹ ẹ̀yin obìnrin wo nǹkan tí ò tó nǹkan ẹ lè máa fi fa wàhálà àìmọye ọkùnrin táwa náà máa bí pé ẹ tún ti mú yẹn tún ti wo jẹ olúwayé cross worker ó ti yá wa èmi ò ń bá yàn fà but à ń ṣọdẹ tá a bá sọ̀rọ̀ ó tí o bá dẹ̀ ti sọ nǹkan fọkùnrin tó bá ní I did not do it that is enough respect for you. You back off. Ẹyẹ fún wọn lọ fún ẹyẹ tẹ̀ wọ́n lórí òun láti jẹ́wọ́ fún mi àṣejù nìyẹn mo bá wí gidi gan ó mọ̀ pé kò ń ṣe ọmọ tó máa parọ́ kò ní parọ́ mo wá tẹ̀lé mọ́mì ó wá fẹ́ parọ́ fún mi pé kò ń ṣe òun mo wá sọ pé mo mọ̀ nǹkan tí mo rí mo láláṣejù nìyẹn aláṣejù nìyẹn ó bá lóhun ò ṣe kò ṣe náà wà yìí ṣọṣọ fojú ẹ̀rí ayẹyẹ kìíní ṣó tán so kí wàá ní gbogbo nǹkan tá à ń pọ́nlé kí ni gbìgbìgbìgbìgbì kí ni ara àwọn tó ń súnmọ́ yín ó ti ṣe èmi rí tọ́mọ kan máa wà ráǹdì mi ó máa pè mí láì mọ́mì ẹ lọ bèrè lọ́ládì èèyàn kan wá wọ́n ń wírí wúmà kan lénìí ṣe mọ wúmà kan báyìí màá sẹ́ni fọ́tò wọ́n sì wọ́n ń fẹ́ wúmà yẹn mo ṣẹ̀ ń gbọ́ náà ni owó yìí kan náà ló máa lọ sọ mọ́mì tiẹ̀ ti burú jù torí ihun tíyàn tó bá ti ṣẹlẹ̀ síyàn rí ó wàá lè relate tó bá ń gbọ́ sórí ẹlòmíì àwọn ọmọ kan wà wọn ọ̀dà àráùndì èèyàn yálà olómú wọn àṣàbúrò wèrè ni o olómú wọn àṣàǹtì wèrè kan ni o wọn máa bàyàn nírìn àjò jẹ ni àwọn náà máa ládégún àwọn náà máa ládé ògùn mọ àwọn náà ń tú ọkùnrin fún ibi tó ń rìn sí ẹni tó ń dó àwọn náà lọ sọ fún ìyàwó ẹ àwọn náà máa padà wá sọ ìyáṣọ ìyàwó sọ pé wọn ò bí ẹ dá àbígbà tó ní fẹ́ kú ńgbà táyé ẹ ò fẹ́ bàjẹ́ àwọn náà tún máa gbé tíyàwó wá sọ fún ẹ bó ṣe rí ibi tí ìfẹ́ bá wà tẹ́ bá lè jọ lo wisdom ẹ̀kan kú àìṣù tó fẹ́ bá àárín yín jẹ́ the same thing tó sọ fún ẹ ló ń sọ fún at some point nígbà tẹnu ìyàwó bá dẹ̀ ti bò ẹ̀ẹ́dẹ̀ lè dá lẹ́bi iṣẹ́ nígbà mi tóbìnrin bá wà bored nínú ilé ẹ lè rò péjọ ń gbé but yet kó wà bored ó lè find the solace happiness or fun in ẹlòmíì mi sọ ọkùnrin o eléyìí ó wá lémi lénìí èní mary ọlá mary ọ̀túnla mary tó bá yá tí n ṣe ń rí mary máa believe kó nífẹ̀ẹ́ mi ni máa bẹ̀rẹ̀ sí ní lanu fún tí mary bá ní kí n ká lọ fún solution bí kan máa dá mary lóhùn tẹ́ bá fẹ́ gbọ́ mo fẹ́ kẹ́ fi làákàyè kẹfọ yé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pé àríró ẹ̀rí afíndẹ́rùbọ lọ́rọ̀ ni wàláì ọ̀rọ̀ fẹ́ bí àdánwò ni ẹgbà pọ́nmọ yẹn ò bá nífẹ̀ẹ́ yín ìfẹ́ dẹ̀ kó sí lórí ó dẹ̀ ṣàwọn àṣìṣe kan kò sọ pé òun wọ̀dọ̀ gbogbo ohun tẹ́ ẹ gbélé lórí kò ṣe é ó dẹ̀ sọ pé jọ́ tẹ́ bá rẹ́dí ẹ pé mítìn ẹ wá fi òótọ́ yẹn kò ń lójú kó òun náà gbóòótọ́ tó bá wáyé tẹ̀ ẹ́ avoid ẹ̀ bí bá ṣe ń wúyẹ ẹ̀ sọ pé òkè ẹ máa pe big meeting kan kó wà mẹ́ kọ́mọ ti bí wà mẹ́ torí mo fẹ́ kọ́ yọ̀rọ̀ yìí yanjú lẹ́nìí agbájá má dá sọ̀rọ̀ àwọn ọmọ mi mọ́ wọ́n ti yanjú ẹ̀ gbogbo yẹn ti bẹ̀ yìí
ṣó dìgbà tọ́lọ́run bá sọ̀kalẹ̀ látòkè kò ló ń bẹ̀ yín ni ẹ wá ń sọ tí n bá rí nǹkan tó máa eléyìí ó máa pọ̀ ọmọ mi bí abáfílẹ̀ ó lè gbẹ̀mí ọmọ mi ara ẹ ti gbóná ju èyí tó ṣe yìí òun gan tó rí páṣírí òun tú ó lọ bínú sọkọ títí tí olóhùn bínú fọ́ tẹlifíṣàn orí ẹ̀ yìí ni láyé ẹ má jẹ́ kí rẹ̀ tún ṣọmọ lọ́wọ́ ẹ mọ́ tó bá ṣàgbèrè á wálé yóò sì wálé gbọ́mọ ẹ kó lọ sùn kó fún lóúnjẹ kó bí ọlọ́run kó bẹ́ẹ̀ ṣọ́ wálé gbà tó ń ṣe nǹkan tó ń ṣe ní gbogbo ìgbà tó ń ka mọ́ lọ́rùn ní ọmọ torí ẹ̀ nǹkan àìméjì kìíní kan so ayé àwọn ọkùnrin ní it's their own world it's their world kò sí ohun tá a fẹ́ ṣe sí àwa náà bí ọmọ ọkùnrin infidelity táyé máa fi parẹ́ ló máa exist it is part of why a marriage exists without a marriage and union somewhere the word infidelity will not come into existence. Do you understand? So tẹ́ bá lè pàṣẹ kẹyanjú ẹ tẹ́ bá fi ohun tó lè manage tó bá dẹ̀ fi ohun lè manage ẹ fine but infidelity pẹ̀lú African men and even women ọmọ na regular na norm that's just what me I discover. Do you understand? So kò tó nǹkan tí wọn torí ẹ for marriage wàláì ẹ bínú díẹ̀ ẹ bá wọn wí ohun tó ń ṣe yìí mi ò fẹ́ ó ń lòdì sí kinní kan ẹ dẹ̀ jẹ́ kó tán dágbájá kinní kan láti lọ ní dandan mo bá wí mo sọ èyí tó jẹ́ ti tiẹ̀ fún ó dẹ̀ sọ pé ẹ̀yìn yẹn àwọn ṣáà ti parí ó dẹ̀ ti dáríjì òun dẹ̀ sọ pé wíwẹ̀ ò ní ṣe ọmọ lọ́wọ́ òun mọ́ ẹ̀yìn yẹn ló tán ló sọ pé kó travel ẹ̀yìn yẹn ló fún lówó ló ní kó travel ó ń ṣe iye tán kọ sínú newspaper yẹn ló fún o kò sún mọ́ kọ́kọ́ tó jọ bẹ́ẹ̀ rárá ọ̀párọ̀ ọmọ ni ó tún fowó tiẹ̀ kún ó dẹ̀ gbọ́ràn sí ẹlẹ́nu kò ní kóun travel bí o ti gbọ́ lẹ́yìn tẹ́ ti parí nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ ti jàjà yín gbogbo kíní ti parí o ó ní kó máa lọ́bì kan ó dẹ̀ tó délé láti ibi tó travel lọ gbogbo nǹkan dẹ̀ bàjẹ́ ó dẹ̀ fọ́ láúráú lẹ́ni tẹ́ fẹ́ rìn lọ tí mo bí débẹ̀ ni anti evidence rẹ̀ àti parí ẹ̀ ó ti dá àti ẹ̀ ti yanjú ẹ̀ mo tẹ̀ tí ní mi ní ṣe irú ẹ̀ mọ́ mi ní ṣọmọ́ kí ló wá dé tó wá dé láti ibi tó ní kó gbọ́mọ travel lọ tí gbogbo ẹ̀ kúkú wá dojúrú pátápátá àwọn ọgbà tí ò sí ń lé yẹn ọmọ tí bí yẹn wá ráyè ẹńtà tiẹ̀ dáadáa pé màdámù òkú sí ń lé tó ń wá ṣe bẹ̀bẹ̀ ó wá fìdí yín lóríṣiríṣi nítorí tó ń sọ pé òun àtọkọ òun já o àdùkẹ́ pọpọ ẹjọ́ ìgbò mo ti fẹjọ́ ọmọ báyìí ìgbò mo ti ṣe nǹkan báyìí rí so you see ẹgbẹ́ èṣù láyè kò sí ohun tó ṣẹlẹ̀ tí ò sọ kankan bẹ fáwọn àtàjẹgbọn ẹ lórí fún tó jẹ́wọ́ rẹ̀ torí káwa tó lọ sọ̀rọ̀ ká má bàa dẹ lẹ́bi àwọn kọ́kọ́ fẹ́ wá ara ẹ̀ jẹ́wọ́ ara ẹ̀ sọ ó sì sọ gbogbo ẹ̀ láìṣẹ́ kùkù mo ṣe bẹ́ẹ̀ mà mo ṣe mí ní parọ́ ara mi kàn gbóná ni but anything pé wọ́n fẹ́ bá tẹ̀yàn jẹ́ wọ́n fẹ́ pààyàn mi ò mọ bí tí wọ́n ti kọ́ mọ̀ pẹ̀lú irú sítórì ọlọ́run ò ní jẹ́ kóun rí nǹkan ṣéyàn máa ń pa ẹni tíyàn ó nífẹ̀ẹ́ kọjá bẹ́ẹ̀ ẹ jẹ́ ká gbàgbé gbogbo kínní ó nífẹ̀ẹ́ jù wọ̀ bẹ́ẹ̀ ni but ẹ má jẹ́ ká pẹ́ jù lórí ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tí mẹ́wọ̀ọ́ láká sọ ó tú ọmọ yẹn under the bus irú nǹkan báyìí máa ń dùnyàn sínú depression ayérayé pé ọlọ́run ló mọ̀ kọ́kọ́ tó sọ pé ó ló play victim card láago mélòó lẹ́yìn gbọ́ sọ̀rọ̀ ìgbà wo náà ṣẹ̀ṣẹ̀ pè yín sí tó ṣe ń play victim card ó lo victim card kan kò lè work mọ́ bọ̀ torí Nigerians ò dàrú if not for anything ayé àṣàánú ẹ̀ torí ọmọ ọwọ́ ẹ̀ bẹ́ẹ̀ ni torí a mọ nǹkan tó mìnì nílò òyìnbó kí wọn gbèrú ọmọ bẹ́ẹ̀ yẹn dání wàhálà ni ọkùn òbí tó ń gbé wọn dání gan náà kò ń balẹ̀ ẹ̀dẹ̀ máa tọ́ wọn dàgbà bẹ́ẹ̀ títí tíjọba máa fi gbà wọ́n lọ́wọ́ yín finally wọn ṣàlè àbí kẹ́ wọn máa bá yín gbé finally but ẹ bá fẹ́ kọ́ marry kẹ́ bá fẹ́ kọ́ develop mọ́ ẹ máa tró wọn máa matchmake wọn pẹ̀lú partner irú partner tí wọn lọ́jọ́ wájú wọn dẹ̀ máa ń ṣe rere láyé àmọ́ yọmọ special need kò sí ṣe rí tán bá manage àrídùnnú dáadáa kò ń ṣọmọ tí kò ń ṣọmọ tí situation ẹ ò lè change it looks well fed fresh ó fresh ẹ máa rí pé ọmọ tán fún lóúnjẹ gidi tí wọ́n ń tọ́jú àwọ̀ ẹ̀ ó fi wọ̀n pé yes chubby baby clean all they have to work on is àwọn therapy ẹ̀ ó tán speech therapy that's all gbogbo ètò kó máa calm after a while tó bá ti dé certain age àwọn ìyá tó ní irú wọn lọ́wọ́ wọn wà lórí line bí mo ṣe ń sọ̀rọ̀ yìí pé kò sí big deal kankan bẹ́ẹ̀ àmọ́ kó tó dìgbà yẹn ń kọ́
wọ́n láti care fún wọn dáadáa àwọn òbí ẹ̀ láti present separation gan lè trigger nǹkan torí ẹ̀yin ò gbọ́ lẹ ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn separation lè trigger ọmọ yẹn láti worse sí because he is used to both his mom and his dad ṣé ọmọ yẹn lẹ́kọ̀ọ́ máa ṣé Fẹ́mi ò láròjinlẹ̀ ni tábà torí ṣùjẹ́ kó a má torí epo jẹ́ ṣúnìkẹ́ àwọn ẹlòmíà wà nínú ilé bẹ́ẹ̀ kò ní dó yẹ mọ́ torí pé yẹ ẹ̀ṣẹ̀ ó lè lóun ò ní dó mọ́ fúngbà díẹ̀ ó lè lóun ò ní fọwọ́ kan mọ́ story wọ́n bá jọ wà nílé ó bá yẹ wọn tó lóun òdo náà ládó nǹkan ẹ̀ but àwọn ọmọ máa co-parent under the àwọn òbí kan co-parent under the same roof kí nǹkan má bàa bàjẹ́ a ní àwọn nǹkan kan àstéèkì kankan gbọ́dọ̀ ṣe àwọn ọmọ wa o jẹ́ ká yà má dá mọ́dà all is well wọ́n dẹ̀ wà bẹ́ẹ̀ under the same roof wọ́n sì ń dóra wọn wọ́n fọwọ́ kanra wọn bọ̀kọ̀rọ̀ kan pín yàtọ̀ lé àwọn ọmọ tán nífẹ̀ẹ́ wọ́n jọ take sacrifice yẹn ọkọ bá fẹ́ dóbà lọ́dún tiẹ̀ tàbí ìyàwó náà tó bá wọn yóò sì máa pòbó ẹ̀dí bẹ́ẹ̀ síbẹ̀ nínú ilé torí ó máa ń yọ ọkùnrin láti sáré lọ dóbò ń tajà obìnrin lọ bí nǹkan bá ti fọ́ bẹ́ẹ̀ yẹn obìnrin lè ṣọdún 5 6 10 ó má dòkó tó bá àyè tọ́pọ̀ ẹ̀ bá bí tàgídí apá dìde finally tó kò sí big deal kọ́kọ́ nu gbogbo nǹkan tó ń sọ ìmí wà láka mí ìmọ̀ bí ó ti ń rìn wà láìtàlẹ́ ó bí ìgbà tó kò fẹ́ ba situation fẹ́ bá nǹkan jẹ́ wá gaslight ọmọ yẹn ni ohun tó ń ṣiṣẹ́ kòtò kan lé ẹ̀ dànù ọmọ owó ẹ̀ ń kọ́ ibo ní empathy ẹ̀ wà mi mọ èmi rò bóyá nílùú òyìnbó kò sẹ́ni tó bá gbé nílùú òyìnbó ẹ̀yin kan tẹ má lẹ́ ń blog mo máa ń wọ ẹ̀yin sẹ́ẹ̀tì ọ̀ blogger kan pé mi ìmọ̀ bí tẹ́ ẹ ti wá o torí ẹ̀mí ṣe ń dá sọ̀rọ̀ yín o pé ilé ọ̀rọ̀ mi tí mò ń bẹ̀bẹ̀ kọ́ lọ́n bá wa yanjú ẹ̀ ó sì wá dá tó fẹ́ fọ́ gbogbo ẹ̀ lójú ó fẹ́ bà nǹkan jẹ́ ó sì ń gbé ọ̀rọ̀ lọ́mọlọ́mọ lórí stop it bọ́ọ̀lẹ̀ ń bẹ̀ tó bá bọ́ọ̀lẹ̀ ń dájọ́ máa wà náà ọkọ̀ yẹn nǹkan ọ̀dẹ̀ ń sún èmi nǹkan tẹ́mi láìkì nìyẹn bá gbà ń déjú bẹ́ẹ̀ lọ kò lè gbà lọ́wọ́ mi jọ tó bá wùn mí ẹ jọ̀ọ́ ẹ ṣe kéèsì yín ní kéèsì yín ẹ má wà tẹnubọ kéèsì yín pẹ̀lú rọmbí báyìí ẹ jẹ́ kán yanjú ẹ̀ mo fi Ọlọ́run bẹ̀ yín gbogbo yín tẹ́ ẹ gbọ́ mi láàárọ̀ yìí ẹ ṣé mo dúpẹ́ mo sọ fún yín ẹ má bọ ọkọ ẹ má bùyàwó àdúrà ni kẹ́ máa fi ràn wọ́n lọ́wọ́ nínú pé kọ́lọ̀ ń ṣàánú wọn ọ̀run tí mẹ́wàá alákànṣọ pé gbọ́mọ wá fi gbogbo ẹ̀yin tẹ́ bá sọ bẹ́ẹ̀ onírọ́ ni yín ẹ ló fi sọ public donation aláwọ̀ tẹ́ pé kọ́ tó sọ̀rọ̀ wọ́n á bẹ̀rẹ̀ sí nígbà kiri ni àwọn kan wà tẹ́ pé separation báyìí wọ́n wá fi kò sí ohun tó jọ ó wà òkè ó lóun wà òkè ó ní kọ́kọ́ fóun ṣọ́ọ̀pù òun ni that is go believe nínú àtẹ́lẹwọ́ iṣẹ́ ọwọ́ ẹ̀ àtẹ́lẹwọ́ òun ò ní tẹ́ òun jẹ tó bá ti fóun níbi tóun ti máa ṣiṣẹ́ mọ́mí máa struggle àǹtí máa struggle máa gbaṣẹ́ máa ṣe gbogbo ẹ̀ ó lè relieve wọ ọkọ gan ó ti gbalé náà kò ní kó gbélé wá padà ní bó bá ṣe wọ̀n ẹ̀ àmọ́ ọ̀rọ̀ pé kóòtù sọ pé yẹn tó bá tún díẹ̀ dílẹ̀ ìyàwó ẹ̀ ló ti mọ̀ pé ó rí ẹ tó mú ẹ ó mọ gbogbo ohun tó ṣẹlẹ̀ yẹn ju anybody lọ gbogbo ohun tí ẹ̀ṣẹ̀ wa ń palantia yìí ó ṣe jẹ́ pé bàtẹ́ sẹ́ndì lẹ́tà sódà tẹ́ bá máa fi ní next kìíní ẹ̀ sọ pé wọ́n ti gba gbogbo ilé o lónìí wọ́n ti dálé padà ẹ̀ sókè òun kọ́ lóní torí ẹ̀ ní kò ṣe béèrè ẹ̀ ó ní kẹ́kọ̀ọ́ jọ ẹ má gbàjẹ́ lẹ́nu òun ṣé wọn náà ló wá búrókù débi kí wọn wá gbalé wọn gba ṣọ́ọ̀bù wá jẹta aládùkẹ ní irú bí tí wọn ń sùn tó ń forí ẹ létí ò sáré ìdùnnú lọ́wọ́ ẹ tí ò sọmọ tó ń bá ẹ gbé ó lọ́mọ kankan tó ń tọ́jú àwọn tó bí síta àwọn ìyá wọn ló ń tọ́ kí ló dé tó ò jẹ́ kán gba bí tí wọn nìkan wà sọkùnrin sí tí wọn lè fẹ́ ṣe fúnra ẹ ṣòrí báyìí kò dáa lọ ṣàtúnṣe Fẹ́mi lọ ṣàtúnṣe wọn lá ọmọ ẹ mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ bí n bá tún rẹ́ lómi bẹ́ẹ̀ bó bá ti jó ní pé kẹ́ máa parọ́ mọ́ kò dáa àwa náà bímọ àbí ti wà kò sẹ́ni tó pàfẹ́tì láyé yìí mo fi Ọlọ́run bẹ̀ yín ẹ jẹ́ kọ́mọ yẹn heal ó wà mentally down right now right and we cannot keep bashing her èèyàn tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀kẹ́ tó wà máa tẹ pa kẹ́ máa rí mọ́lẹ̀ mi wọ̀ láka dẹ́ẹ̀dẹ́ mẹ́à ọ́ lọ ṣe sùúrù ẹ máa ṣe ṣáàtì yín bẹ́ẹ̀ ṣe jọ ń ṣe ẹ máa ṣe fúrákàsì yín bẹ́ẹ̀ ṣe jọ ń ṣe mi ò sí nínú yín mọ́ lọ́ngẹ̀gùn àmọ́ ẹ máa gbé ọ̀rọ̀ tí ò ń ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ bá ti gbé wádẹ̀ láti gbé evidence wá lórí aládùkẹ́ yìí kóun náà lè kó tiẹ̀ jáde bàbá jọ dójú ẹ bó bá ti lè gbé evidence wá kọ́ ìwọ̀n wọn tán sọ nǹkan yẹn fún ẹ kọ́ kó lé ẹ lọ́wọ́ bóyá tó wù ní bẹ́yàn kan ní báwọn bàbá ní o ẹ jẹ́ kọ́mọ yìí náà kú títí ẹ wá sísì tẹ́ ti rìn nírìn tó rìn yẹn ó lè má níyà ó lè má ní bàbá títí ẹ o àmọ́ ó lọ́lọ́hún ó dẹ̀ láwọn tó lọ́ọ́ máa yàn fún lábí àwọn ayé tó máa dúró lẹ́yìn ó ti rí kò jù bẹ́ẹ̀ lọ ẹ
Thank you so much, everyone. God bless you. I appreciate your time and support. And I'm sure Paduke fún ààrẹ ẹlẹ́dàá ẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Ó ti dákẹ́ tó. Dákẹ́ jù ń pààyàn, ó máa ń yàyàn wèrè. Bí ròrùn bá pọ̀jù, ó máa ń tẹ̀jẹ̀ sínú ọpọlọ finally ni. Kò lọ attempt suicide láti wá ojú rere ọkọ. Ó ní bó ṣe ń gbé òun nú, bó ṣe ń ṣe òun nìyẹn ni. Bó bá jẹ́ lóyìnbó gan ni tó bá try irú ẹ̀ wọ́n á gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀ tẹ́ bá fẹ́ gbọ́. But see, don't keep her together, won't heal. Òun ò fẹ́ anything tó máa separate òun àtọmọ òun. Kò lè lose ọkọ kó tún lose ọmọ. Ọkọ decide láti lọ nìyẹn. Ọmọ tó wá ń torí ẹ̀jẹ̀ ìyá tó bá rẹ̀ ibi tó ti bá rẹ̀ yìí. Ẹ tún wá ní pé ẹ tún ní pé kó má dúró tọ́jú ẹ̀. Ẹ jẹ́ kó dúró ṣe yẹ ẹ̀dọ́jọ́ alẹ́. Kò lóun mọ̀ ṣe tán. Ó ní kẹ́ ẹ foríjì òun, bẹ́ẹ̀ bá sì lè foríjì òun pẹ̀lú ewé oríjì tó já wá fún yín. Ó ní kẹjọ kẹyànda òun, kẹjẹ́ kóun wà láàyè òun. Ayé ẹ̀ ní ṣọ́ọ̀bù ẹbí tó ti máa jẹ. Ẹ má ṣèkà yẹn fún bẹ́ẹ̀ yẹn ṣe ti gbọ́. Ẹ má lọ́wọ́ agbára lé lórí. Ọba ohun tó ní náà nìyẹn tẹ́lẹ̀ ẹ tún gbà lọ́wọ́. It is well. Ẹ ṣé gan ni everybody. God bless you. Kenny, nice day. I'll come back out again if I have to. Let's hope I will not have to. I'm trying my best not to get pushed or anybody to upset me. Ẹ jẹ́ ká hope mi ní padà wá ṣóyè yín. Tó bá jẹ́ ìjọba náà ló ṣì máa bá wọn yanjú gbogbo ẹ̀ last. Ẹ jẹ́ àwọn amọ̀bọ̀ díẹ̀ ń bẹ̀ yín. Èmi ò fẹ́ jà. Tẹ̀bẹ̀tẹ̀bẹ̀ làwa ń bẹ̀. Àmọ́ tó bá débi tó bá sọ pé jà náà ni. Òkúkú lárọ́ ọ̀tá ń lé gbogbo ẹ̀ náà lè máa bá wa ń lé. Ẹ ṣé gan ni. All right then. You all should enjoy the rest of your day and the rest of your week. Bye-bye. My people, I don't hear. When I do well, I don't well look. I go take care of myself. Make I go see doctor. I get appointment around man, it's still far. Around 3. So guys, later. Thank you so much. Leave your comments, guys.